ṣì kúrò bẹ́ẹ̀ ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ̀ Odùduwà. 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 Yorùbá nation ti dé o. Ó ti dé. Odùduwà. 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 Òmìnira fún tẹrú tọmọ. Odùduwà. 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 Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Obìnrin gbé tọkùnrin jẹ o. Onílé gbé tẹ àlejò. Ọmọdé gbé kágbàlagbà gbé. Ìtura bá lè dé bá wa o. Òmìnira tó ń bọ̀ lọ́nà yìí. Ó máa ṣojú ẹ̀mí ìmọ̀ o. Gbogbo Yorùbá lápapọ̀. Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Láti London ní Amẹ́ríkà. Canada títí dé Germany. Ọlọ́mọdé wọ gbogbo ọmọ Yorùbá o. Kẹ́sàn wọ́pọ̀ ká gbé lárugẹ. Odùduwà. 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 Yorùbá nation ti dé o. Odùduwà. Odùduwà. Òmìnira fún tẹrú tọmọ. Àwọn ọmọ Odùduwà. Ayé ayé wa òye. Àwọn ọmọ Yorùbá. Ayé ayé wa òye. Àmọ́ ṣá, Ẹ jẹ́ ká fura, ká fìmọ̀ ṣọ̀kan, ayé bára wa jà. Pánsá ò fura, pánsá fi já síná. Ajá ò fura, ajá fi jì. Odùduwà á gbé wa o. àwọn ọmọ Odùduwà. Ayé ayé wa òye. Àwọn ọmọ Yorùbá. Ayé ayé wa òye. Àmọ́ ṣá, Ẹ jẹ́ ká fura, ká fìmọ̀ ṣọ̀kan, ayé bára wa jà. Pánsá ò fura, pánsá fi já síná. Ajá ò fura, lájá fi jì. Odùduwà á gbé wa o. tán bá ń sọ̀rọ̀ nípa ọ̀làjú. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ nípa ọ̀mọ̀wé. Àwọn ọmọ Yorùbá ni. Wàláì, tán bá ń sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ níbi kágbáfẹ́. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ níbi kájayé. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ nípa kátẹ́pá. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira
òmìnira adé. Òmìnira adé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira adé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira adé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira adé. Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ọ̀pọ̀ ọmọ ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira adé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni, Olódù tó mọ àrè á dì yín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ sí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, a dọ̀bálẹ̀ gbalaja, a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀, a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó mọ àrè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀,
Ṣàngó ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí orí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ. Àṣẹ. Kí orí ti Ọbàtálá ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ.
mo ní alágbẹ̀dẹ akẹyìn àròyìn lónìí, ẹ̀yin àgbẹ̀ àròkò bọ́dúndé akọ̀pẹ́ ìgbà àárọ̀, ẹ̀yin awakọ̀ lónìí láṣẹ lọ́wọ́ ọlọ́run ọba, wọn ní bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà àfàbọ̀fẹ́ lẹ́bùté o, ẹ lọ láyọ̀ ẹ bọ̀ láyọ̀. Akí ọba aládé tí ẹ̀yin ti adé lórí lónìí, akí ẹ̀yin ìjòyè tí ẹ̀yin ti ìlẹ̀kẹ̀ lọ́rùn, akí gbogbo ẹ̀yin màjẹ̀sílẹ̀ èdè, akí abarapá, ẹ wí fún àdánrò fún òbẹ̀ lónìí o, ọjọ́ tòní máa yàtọ̀, gbogbo máa kàn sí. Ẹ wí fún wọn nílé alára, kẹrò fún wọn nílé ajérò, ẹ má ṣàláì wí fún wọn nílé ọwọ́ àrùn ògùn àga, ẹ rò fún wọn nífẹ̀ẹ́ òòyè níbi tójúmọ́ ire ti mú wá sílẹ̀ ayé. Ẹ máa fọ́lọ̀ gbogbo pages wa, ìlànà ọmọ Oòduà International lórí Facebook, ìlànà ọmọ Oòduà lórí YouTube, bẹ́ẹ̀ náà ló wà lórí Twitter o. Ẹ máa lọ sórí Instagram, ẹ máa subscribe, ẹ máa follow ẹ lóní yàjóyàjó tiwantiwa lélẹ́yìí. Eléyìí ò kì í ṣe àdàlù bó tiẹ̀ jẹ́ pé èdè tá a máa pè lónìí èdè àdàlù ni. Ẹ mọ̀ wípé olóúnjẹ kan tó sòótọ́ jù ní orígun mẹ́rin àgbáńlá ayé òun làdá aládàlú o. Ó ní mo gbé dé o, àdàlú èrè àdàlú. Ẹ máa rí òkúta ń bẹ̀, ẹ rẹ̀ wà, ẹ rí rẹsì, ẹ rí àgbàdo. Àwọn àdàlú làdàlú ń jẹ́. Bẹ́ẹ̀ ni àdàlú ni gbogbo ẹ̀ náà ni. Àwọn bàbá wa ti wà ń kalẹ̀ pátápátá, a kí gbogbo wọn pé wọ́n káàbọ̀ sórí ètò lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa gbádùn wa bí òyìnbó ṣe gbádùn sìgá o. Ọmọlúàbí ni kẹ́ ẹ jẹ́ ká fi sí i lónìí, nítorí wípé àwọn ọmọ ìyá wa wà l'Amẹ́ríkà, wọ́n wà ní Cuba, wọ́n wà ní orígun mẹ́rin àgbáńlá ayé tí wọn ò gbédè Yorùbá, ṣùgbọ́n ó wù wọ́n kí wọ́n gbédè Yorùbá. Nítorí náà àwọn òyìnbó náà wà ń bẹ̀ o, àwọn ìkejì wa náà tá a fẹjọ́ jọ ń ja ìjàgbara, àwọn ilẹ̀ Ìgbò, àwọn náà wà ń bẹ̀, wọn ò gbọ́ Yorùbá. A máa fún wọn láǹfààní láti jẹ mùdùnmúdùn ètò tòní, láti jẹ ìgbádùn ẹ̀. Nítorí náà la ṣe máa fún àwọn bàbá àtàwọn ìyá wa láǹfààní láti ṣe kíni, láti sọ èdè kan tí wọ́n pè ní èdè àdàlù. Èdè àyálò máa wọlé lónìí. Ẹ̀yẹn ni wípé àwọn olóyìnbó ń pè ní code mixing. Bọ́n ṣe ń sọ Yorùbá, wọ́n máa sọ Gẹ̀ẹ́sì, wọ́n máa sọ, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu àbí kó jọ yín lójú. Ó ṣeé ṣe kẹ́ ẹ gbédè Faransé lónìí o. Bẹ́ẹ̀ bá sì gbédè Faransé náà, ẹ lè gbọ́ India. Àwọn ti ilẹ̀ Àsíá nìyẹn tẹ́ ń pè ní Asia, àwọn náà ni wọ́n máa sọ gbogbo ẹ̀ mọ́ra lénìí. Bí a ṣe ń bá ètò yìí lọ, ẹ máa gbádùn ẹ̀ bí òyìnbó ṣe gbádùn sìgá, àní dá yín lágara. Ẹ jẹ́ ká pe ìyá wa Olúṣọlá láti ilẹ̀ Gẹ̀ẹ́sì kí wọ́n bá ṣe kíni, kọ́ńtẹ̀kọ̀n gọ́bọ̀lù. Ẹ já wò ó bí ó ṣe ń dùn o. Bóyá onion ni wọ́n fẹ́ jẹ ni o, èyí tẹ́ ń pè ní àlùbọ́sà, bóyá garlic ni wọ́n fẹ́ fẹnu ara wọn jẹ. Wọ́n ní ẹnu oníkànlá àti gbọ́ pòun, oníkan báyìí ló sọ pé tòun wàrà ọ̀tọ̀, oníkànlá jẹ́ ó ṣe é. Ẹ jẹ́ kí wọ́n pa kí wọ́n tọ̀, nítorí pé tá a bá tọ̀ àbẹ̀wọ̀n nídìí. Ẹ káàbọ̀ sórí ètò lónìí, ìyá wa Olúṣọlá, ẹ gbóhùn sókè mà. Ẹ ṣé púpọ̀. Thank you all for coming this evening. I'm so happy, so happy to see all of us. Now, I have prepared, and thank you, Baba, for your time and your presence with us this evening. Thank you, Architect Akinola, our General Secretary from YorubaLand. Thank you, the members of the thank you anyway. So I'm just swiftly going to move to a short prepared speech. It's 5 minutes and I've timed myself. So I'm just going to again, ekaro, ekaso, ekurole, ekale, depending on where you are in the world. My speech is going to be anchored on why we are where we are and the future. In 1884, there was the Berlin Conference, where a group of people sat in Berlin and broke Africa into pieces. They broke YorubaLand into 3 pieces. The Germans took what is named Togo, the French took what is called Benin Republic, and the English or the British took what they called Nigeria. In 1914, at the behest of the authorities in England, Frederick Lugard decided he would join the wealthy South with a poor North. Why? Because the North was the drain on the English exchequer. Without consulting the Yoruba or any of the nations involved, in an act of state-sponsored piracy, a so-called amalgamation took place. In the 1950s, the Yorubas, the Igbos, and others in the South started agitating for independence. Eventually, they were successful, and the colonial overseers left, and Nigeria was born.
In the 1960s, a series of events began which culminated in the Civil War. After the Civil War, Nigeria linked on with a rotation of military dictators masquerading as leaders. After the June 12, 1993 elections were annulled by Babangida, the Yoruba started to fight for a return to democracy. This culminated in the elections of 1999, where Obasanjo, who had played no part in the struggle for democracy, was handed the presidency by his fellow generals, together with a Sharia-infested military decree they called a constitution. Where are we today? Thanks to the constitutional force majeure, we are on our way out of the Royal Niger Company, colonial plantation, whatever name you want to call it. Thanks to NINAS, chaired by Professor Akintoye, there is a peaceful and legal exit. Wherever you're listening to me from, whether in the villages of Oyo, the slums of Isaleko, the bushes of Ogun, the beaches of Badagry, Ondo, Jeba, Kwara, or even the old diaspora in Bahia, Brazil, you are a part of us. The new diaspora living in Europe, USA, Muted. Are you back? We've lost a voice a minute. Are you back? Did you know that outside of Yoruba is the most spoken African language? Did you know your state generates revenue which is greater than that of Gambia? Or that if Lagos was a country, it would be the 5th largest economy in Africa? My point is we will build a Yoruba nation, a home for the children of Odudua. Wherever you are, you will have somewhere to call your own. A Yoruba nation that will revitalize our language, make it center stage, where every Yoruba man or woman will be equal in the eyes of the state, where we will use our nation, our resources for our people alone. Our borders from those at Ogun to Jeba will be secured by Yoruba armed forces. Our ports mined by Yoruba men and women. Our forests preserved for future generations. Our farmers treated like the custodians of the land that they are. Ilana sought and received recognition for the Yoruba nation as a separate and distinct from Nigeria, through NPO, then membership of CONIFA. Diaspora to finesse our engagement with the international community. Ilana is simply the vehicle. The recognition is for the Yoruba nation. We are a golden generation. We have been given the opportunity to make history. We have been given the opportunity to right the wrongs of history. We will succeed because it is what we want. Our ancestors are with us. Olodumare is with us. I welcome you all as we continue on the journey to Odua Republic. Now, thank you. Before I hand over to the other speakers, I just want to quickly run through our diaspora coordinators who are helping us in the various countries that they are to set up structures for Ilana. In the Ivory Coast, Adetayo Olowoporoko. In Madam Shola, can you hear me? Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá láti ilé, abala tí wọ́n bọ́ sí nísìnyí ni pé wọ́n fẹ́ fi ṣe àfihàn àti ìkéde gbogbo àwọn aṣojú tó jẹ́ títí ìlànà tí wọ́n ń darí ọkọ̀ orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Wọ́n fẹ́ máa fi wọ́n hàn báyìí. Jẹ́ kí gbogbo wa tẹ́tí sílẹ̀ dáadáa bí wọ́n ṣe ń pe orúkọ wọn yẹn ká bàa lè dá àwọn èèyàn wa tí wọ́n ń ṣojú wa káàkiri gbogbo orílẹ̀-èdè. You can go ahead, ma. Thank you. In the Ivory Coast, Adetayo Olowoporoko. In Germany, ẹ̀yin èèyàn wa ń lé ẹ má bínú, wọ́n ní ojú òpó ló fẹ́ ṣe mọ̀nàmọ́ná, ṣùgbọ́n láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba
wọ́n máa tún padà sí orí atẹ́gùn láìpẹ́. Kí a má bá òpó lọlé olóró, ká má bá da yín lágara, ká má fi ọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò. Ní báyìí ńgbà tí à ń dúró de ìyá wa Olúṣọlá kí wọ́n bọ́ sí orí agbágbé lórí atẹ́gùn kó tó di wípé wọ́n padà wá sí orí ètò yìí lónìí. Ẹ jẹ́ kí a fún ọmọ ọba láàyè kí ó bá wa ṣe àfihàn àwọn bàbá wa, pàápàá jùlọ àwọn bàbá wa tí wọ́n fẹ́ bá wa gbóhùn sí afẹ́fẹ́ lónìí, torí pé lónìí mo ti sọ òun ní alárè àjàgbá nǹkan bọ̀ wá gbé nǹkan hànú lọ́jọ́ tòní, gbogbo máa kàn sí o, ó máa yàtọ̀ sí ti àtẹ̀yìnwá. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀ lónírúurú ọ̀nà tí ó fi jẹ́ wípé ìjọba ilẹ̀ Odùduwà wípé ọmọ ilẹ̀ Odùduwà ló wà o. Torí náà ẹ jẹ́ ká fún ìyá wa ọmọ ọbabìnrin Adéjọkẹ́ kí wọ́n bá wa gbé ohùn sókè nígbà tí wọ́n pe àwọn bàbá wa tí wọ́n fẹ́ bá wa gbọ́n sáfẹ́fẹ́ lónìí àti ohun tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí, bẹ̀rẹ̀ láti ọmọọba ẹ bá wa gbọ́n sókè náà. Ẹ ṣeun bàbá mi ìjìnlẹ̀ bámbám. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ yẹn, a ní àwọn bàbá wa nínú ilé tí wọ́n ti gbáradì láti bá wa sọ̀rọ̀ nípa àwọn àkọlé ètò títí òní àti ìpolongo fún gbogbo àgbáyé. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá wa torí tá a fẹ́ ṣàfihàn wọn ni pé kí gbogbo aká má bàa wò ó pé àtàlẹ́ni yìí nígbà tá a bá máa tún máa pàdé wọn tá a máa gbọ́ orúkọ wọn káàkiri. Àwọn èèyàn máa láwọn ògbóhùn wa ọlọ́wọ́ bọ́tì wa ẹ jọ̀ọ́ ẹ bá wa yẹ nǹkan tẹ́ bá ń gbọ́ wa ẹ máa tẹ 1 ẹ máa tẹ 1 o. Tẹ́ ẹ bá ti gbọ́ wa mọ́ èèyàn ṣáà máa tẹ òdo. Tẹ́ bá ti ń gbọ́ wa ẹ máa tẹ 1 láti lé torí kẹ́ ẹ lè gbọ́ wa la ṣe gbọ́ sórí atẹ́gùn lónìí. Tá a bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ wa gbogbo ohun tá a wá ṣe a jẹ́ wípé kò tíì ní ojútùú nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọn làwọn ń gbọ́. A bẹ̀rẹ̀ sí àti ìpín ètò yìí tó ẹ jẹ́ ká máa pín káàkiri. A sì ń retí màmá wa wọ́n fẹ́ ṣe àfihàn àwọn coordinators wa káàkiri gbogbo àgbáyé ní ti ìlànà ọmọ Oòduà ká lè mọ àwọn tá à ń tẹ̀lé lẹ́yìn àti àwọn tó ń tukọ̀ ìlànà ọmọ Oòduà káàkiri àgbáyé. Ṣùgbọ́n ká tó kí màmá wa tó wọlé padà a máa ṣe àfihàn àwọn bàbá wa tó wà nínú ilé tó jẹ́ wípé àwọn ní ojú tá a bá sọ pé face of ìlànà, àwọn ní ojú ìlànà. So ẹ máa bẹ̀rẹ̀ sí rí wọn kẹ́ ẹ lè dá wọn mọ̀. Just testing it, okay? Ẹ ṣeun. Bàbá wa àkọ́kọ́ tá a máa kọ́kọ́ fi hàn lónìí àwọn náà ni bàbá wa Bọ́lárìnwá. Bàbá wa Bọ́lárìnwá fúnra ara wọn náà máa tún tí mi bá sọ dáadáa ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ mọ̀ pé ọmọ yín ni mo jẹ́ kí gbogbo a lè mọ̀ yín dáadáa òun náà la ṣe gbé yín gbogbo yín wá sílé mi. Bàbá wa Bọ́lárìnwá àwọn ni wọ́n jẹ́ continental head of Europe. Wọ́n tún wá jẹ́ secretary fún diaspora secretariat secretary at the diaspora secretariat. Àwọn pàápàá náà ni continental head fún gbogbo ilẹ̀ Europe. Bàbá wa Bọ́lárìnwá ẹ bá wa gbójú wọn síta kí wọ́n kí àwọn èèyàn pé èmi leléyìí o. Tẹ́ bá rí wọn lọ́nà tí ebi bá ti ń pọmọ Yorùbá kan ẹ ṣàrà bù wọn láṣọṣo àwọn náà kó wájú àwọn náà nílé ti yá o. Ẹ bá wa gbójú wọn síta. Ẹ ṣé púpọ̀. Àròjù ẹ yín ṣé lẹ́ẹ̀kan sí àròjù yín orúkọ tèmi ní sábẹ́ ìkúnlẹ̀ wa ní sà. Bàbá wa ojú yín la fẹ́ wo nǹkan la fẹ́ gbọ́ o. Ẹ bá gbójú yín síta àwọn èèyàn fẹ́ dá bàbá wọn mọ̀. Wọn ò fẹ́ káwọn èèyàn dá wọn dúró lọ́nà ni. Ẹ rojú mi báyìí. Àwọn nìyẹn o. Ẹ ṣé. Olódùmarè ó ràn wá lọ́wọ́ àdílẹ̀ lérí. Àmín. Àwọn lẹ́tí rí yẹn àwọn máa bá a sọ̀rọ̀ lórí revolutionary and ideology tó fi jẹ mọ́ sovereignty of YorubaLand. Nígbà tákòókò wọn bá tó a máa pè wọ́n. Ẹnì kejì tá a tún máa fi hàn ni àwọn jẹ́ olùṣọ́ àgùntàn. A pè wọ́n ní pásítọ̀ Májẹ̀kódùnmí. Májẹ̀kódùnmí ẹ̀mí ìmọ̀ bóyá tán máa ṣe nǹkan kan fún aká Májẹ̀kódùnmí. Ṣùgbọ́n orúkọ yẹn ẹ wò oore ọ̀fẹ́ Ọlọ́run lèèyàn máa jẹ́ kí àwọn nǹkan míì kó má dùn yàn. Bàbá mi ẹ bá mi ṣàlà ẹ wò ó sí ẹtẹ bá ti ń gbọ́ ní wọ́n máa sọ èdè India lẹ́nìí fún gbogbo àwọn ìjọba India. Ẹ mọ̀ pé a ti sọ láti lẹ̀ pé èdè tèmi máa jẹ́ èdè àdàlù
àwọn èdè àyálò máa pọ̀ lóríṣiríṣi ọ̀nà lóníranran. bẹ́ẹ̀ ni o àwọn India gan máa tọwọ́ bọ eléyìí pé ẹjọ́ ẹ jẹ́ káwọn ìran Yorùbá lọ ẹ jẹ́ kó tó kó ẹrú. láṣẹ Ọlọ́run ọba. ẹ bá wa gbójú yín síta kí àwọn ará ilé. ẹ ṣé o, ẹ kálẹ́ o, a ní namaste. ṣọjọ́ àfa sọ̀rọ̀ òjò kùn ó lọ́lọ́run ṣe rí ọ̀rọ̀ wọn. àkí gbogbo yín nílé pátápátá. ẹ ṣé orúkọ mi ní Ọlọ́run iwájú má jẹ́ kó dùn mí. Abẹ́òkúta àti Àwórìlà méjèèjì la kó papọ̀. ẹ ṣé. ẹ ti gbé. ẹ ṣeun, ẹ káàbọ̀. Bàbá nìyẹn o, àwọn máa bá wa sọ̀rọ̀ lórí the sovereignty of about education, nípa ẹ̀kọ́, bá a ṣe lè gba ẹ̀kọ́ wa. Ṣé mọ̀ pé ẹ̀kọ́ wa nísìn kò sí lọ́wọ́ wa mọ́ báyìí, wọ́n ti gbé sọ́wọ́ Fúlàní darandaran ló ń darí wa, ló ń darí ètò ẹ̀kọ́ báyìí. Báwa ṣe máa gbàjọba tí gbogbo ètò ẹ̀kọ́ tó máa fi ṣe ọwọ́ wọn ló dẹ̀ wà. Wọ́n máa bá a sọ̀rọ̀ nípa yẹn. Bàbá mi ta tún máa fi ṣe àfihàn, àwọn náà ni Dr. Adéyẹyè. Mi ò tiẹ̀ mọ èdè tán máa bàbá mi ìjìnlẹ̀ kí náà máa ń sọ South Africa náà. ẹ jẹ́ kí bàbá wa fẹnu ara wọn jẹ àlùbọ́sà. Sambo náà ni. Ó tán. Jàní. Ṣàfihàn jàní. Láti ilé wọn ní Sambo náà ni. Wọ́n ní Sambo náà ni o. Ibẹ̀ ni kẹ́ máa lọ kẹ́ ti lọ lé wọn dànù. Sambo náà ni. Ṣàfihàn jàní. Ó ti parí. Orúkọ tèmi ni Dr. Gbénga Adéyẹyè láti South Africa. Mo ṣiṣẹ́ pẹ̀lú University of South Africa. Mo sì jẹ́ Doctor of Sociology of Education. Ẹ ṣe àkú ìjàgbára, Ọlọ́run yóò mú adé ilẹ̀ lérí wa o. Ẹ̀yin èèyàn wa ní South Africa tó bá rẹ̀ yín díẹ̀ bíi pé òjòjò fẹ́ ṣògùn tó máa sọ pé ara ògùn ò lè ẹ tètè yá pé bàbá wa o kí wọ́n lè fún yín lábẹ́rẹ́ kára yín ó lè gbádùn. Ẹ ṣe gan, ẹ káàbọ̀ sà. Ẹ má bínú. Abẹ́rẹ́ nìkan kọ́ gbọ́tọ́ ní dókítà, àwọn ní doctor of sociology àǹkan ìwédègbò àṣà gbogbo ẹ̀ pátá ni wọ́n mọ̀. Gbogbo ara ríro àgbo inú lílọ gbogbo ẹ̀ ṣàlọ́ bá wọn mọ̀ ń pa àṣà, wọ́n bá a ṣe máa gba gbogbo ẹ̀ padà lẹ́nu, wọ́n máa bá wa sọ. Ẹ ṣé o, ẹ ṣé o, ajú wa ṣe o. Àmì àṣẹ. Mo tún kọjá lọ tààrà báyìí, mo fẹ́ fi bàbá wa kan náà hàn. Àwọn náà ni bàbá wa Ayọ̀ ń bọ̀, bóyá mo ti ẹ̀ pé dáadáa, iṣẹ́ tí ẹ̀rí ìgbà máa padà lọ sí kíláàsì. Ẹ bá ń bomi fún bàbá. Bàbá wa wà nulẹ̀ o, bàbá wa Akíntóyè wọ́n wà nulẹ̀. Ẹ bá ń bomi fún bàbá, ò gbọ́dọ̀ wúkọ́ lẹ́nu. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé bàbá ò kí ń kọsẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ báyìí wọ́n bẹ̀rẹ̀ nìyẹn. Bàbá ò ní fi kan pé méjì lénìí. Gbogbo àwọn ọmọ Yorùbá sì wọ́n ti ń retí bàbá. Bẹ́ẹ̀ni, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń retí bàbá, wọ́n ní kókè tí bá dàgbà tán ọmọ ẹ̀ ló máa ń mu. Ẹ má sọ pé ẹ fẹ́ lo bàbá lálẹ́yẹ̀ ẹ̀yin náwó sí bàbá o, kò gbọ́dọ̀ jọ, kò gbọ́dọ̀. Ẹ má lo bàbá bẹ́ẹ̀ lásán lénìí. Òkété bàbá ti dàgbà, ọmọ wa ló yẹ kó máa mu. Ẹ ṣé ọmọ mi, ó dáa bó ṣe sọ yẹn, inú mi dùn sí yẹn o. Bàbá tí àwọn tó ẹ ṣé o. Bó ṣe yẹ kó rí nìyẹn. A máa fi bàbá wa Ayọ̀ ń bọ̀. Tí mo bá ti ṣe orúkọ yẹn, ẹ̀yin ẹ send dollar sí mi. Ẹ̀yin lẹ máa sanwó fún mi pé mo ṣe orúkọ yẹn kù. Ayọ̀ ń bọ̀ Adéwùmí. Àwọn ni wọ́n jẹ́ wọ́n máa tẹ̀ fira wọn hàn, ẹ jẹ́ kán fira wọn hàn. Ní North America, àwọn ni aṣojú ní North America. Gbogbo dollars, gbogbo owó tá a nílò ní fún self determination yìí, ọ̀dọ̀ wọn ló ti máa jáde lẹ́nu jọ. Ẹ mọ nǹkan tó tẹ̀ wá dùn mọ́ mi jù lọ́rọ̀ tiwọn. Ẹ mọ̀ pé àwọn ará àríwá là ń bá tá à ń bá ta àríwá Amẹ́ríkà làwọn ti wá wọ́n ti ń bọ̀. Ẹ mọ̀ pé àwọn ará àríwá ló mọra wọn mú, wọ́n ní ẹṣin ìwòyí ajá ìwòyí ló mi horo òwòyí ilé, ẹ má bínú àtọ́pọ̀ ìwájú yín. Àwọn ará àríwá méjèèjì. Ìjìnlẹ̀ kó má fi Yorùbá wó wa mọ́lé báyìí lérò. Ẹ má dá wọn lóhùn. Ẹ ṣeun gan. Bàbá wa dé Yọ̀ǹbọ̀ Adéwuyè bá gbójú síta. Kí ara lé. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Orúkọ. Ẹ wo bí wọ́n ṣe dùn ún wò. Ẹ wo bá ẹ ṣé o. Ẹkọ́nọ́mì ló jẹ́ bẹ́ẹ̀, ẹ bá gbóhùn sókè. Ok, orúkọ tèmi òní Yọ̀ǹbọ̀ Adéwuyè
Adeyombo Adewuyi, Adeyomi Mobo Adewuyi. So èmi ni mo ṣe ojú mo jẹ́ continental head North America. Mo dẹ̀ tún jẹ́ financial secretary diaspora secretariat. Now to be clear, torí ọ̀pọ̀lọpọ̀ míì kò yé wọn lọ títí, North America 23 countries ló wà níbẹ̀. Ìlú Canada ni èmi ń gbé. Ibẹ̀ náà ni USA wà, ibẹ̀ ni Mexico wà, ibẹ̀ ni Bahamas wà àti ọ̀pọ̀lọpọ̀ country bẹ́yẹn. So wá pọ̀ níbí báyìí tí à ń ṣe iṣẹ́ yẹn. Torí náà ẹ ṣé o, bàbá mi, gbogbo ẹ̀yin ìyá mi o, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi o, gbogbo yín pátápátá ni mo kí o. Torí wọ́n ní nírọ̀rùn ní jímèrè fi ń gun igi. Ìrọ̀rùn náà òun ni a fi gba orílẹ̀-èdè Yorùbá wa ẹ̀ láṣẹ Elédùmarè láti lẹ́yìn gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ ṣé mo dúpẹ́ o. Àmín, àmín. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Màmá wa kún màmá wa, màmá kan ṣoṣo àràbà àbí ìjìnlẹ̀ máa correct mi òun kémi ṣe ń mú lọ léèwé. Àwa náà jọ ń kéde ni àwọn bàbá wa wà ń kalẹ̀ wọn á tọ́ wa sọ́nà. Ìyá ẹ ti gbóhùn ìyá wa lénìí, ìyá wa dáadáa tó jẹ́ wípé ìyá yẹn bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn ó ti tọ́ wọn lè máa ṣe tó máa sọ òyìnbó. Wọ́n ní bẹ́ẹ̀ bá gbóhùn tẹ́ ẹ bá mirin ẹ gbóhùn orin náà. Ẹ máa tẹ̀síwájú. Ó ní agbára. Àwọn jọ kan tó jẹ́ ògúnná gbòǹgbò nínú gbogbo ìrìn àjò tí gbogbo wa wá ń sọ wípé tí gbogbo ayé ti gbà káàkiri lẹ́ni yìí. Ṣùgbọ́n èmi ìṣọjọ́ ọ̀rọ̀ jàre ìjìnlẹ̀. Èmi kì í ṣọjọ́ ọ̀rọ̀. Màmá wa Ṣọlá. Àwọn náà àti ẹ̀mọ̀ bóyá màmá ti padà dé. Ẹ ti gbóhùn wọn lẹ́ẹ̀kan. Àwọn náà ni wọ́n jẹ́ aṣojú fún gbogbo diaspora tó bá ti tásìkò màmá tún gbójú jáde. Bàbá mi máa wá tarí ẹ̀ sí ìjìnlẹ̀ bá máa ń torí pé kíni ṣe rá àwọn bàbá tó kù yìí ẹ jẹ́ kèmí sinmi ná. Over to you. Ẹ ṣeun púpọ̀ ìyá wa, wọ́n ní ó tán lẹ́nu ó kù sí kù láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba kò ní tán ní kùn yín. Ilẹ̀ Odùduwà ńgbà tá a bá máa débẹ̀ wọn ò ní fi gbogbo wa ṣe àwátì. Ẹ̀yin èèyàn wa ń lé ẹni àyè wà bó tẹ̀ jẹ́ pé àyè yẹn ò gùn lọ rẹpẹtẹ báyìí ṣe wà bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ wà. Àwọn bàbá wa ọ̀mọ̀ràn tó mọyún ògbìn náà kára wọn lọ́jọ́ sí wọ́n pé bírípò tí wọ́n láwọn fẹ́ kọ́lé ọgbọ́n kójúmọ́ tó mọ́ wọ́n kọ́lé ọgbọ́n parí ẹ̀ wọ́n láwọn fẹ́ kọ́lé ìmọ̀ bẹ́ẹ̀ ni wọ́n parí ilé ìmọ̀ kí ojúmọ́ tó mọ́ wọ́n sọ pé àwọn fẹ́ kọ́lé òye wọ́n mà múlé òye wọ́n mà parí ilé òye wọ́n wá agbára wọn jọ pọ̀ wọ́n láwọn fẹ́ kọ́lé ọ̀rọ̀ ó kù dẹ̀dẹ̀dẹ̀ kójúmọ́ mọ́ ó kù dẹ̀dẹ̀dẹ̀ kí wọ́n parí ilé ọ̀rọ̀ lójúmọ́ bá mọ́ bá wọn lọ́ wá sọ dòwe lọ́jọ́ sí pé ọ̀rọ̀ ò nílé ibi tó bá ti dé bá ní là á ti sọ ó dé bá wa lónìí lórí ìlànà ọmọ Oòduà ẹ jẹ́ ká sọ bí wọ́n ṣe ń sọ kó ba lè rí bí ó ṣe yẹ kó rí ọmọọba mórí yín tẹ̀ ń jẹnu wúyẹ́wúyẹ́ ṣó ní tẹ́ ẹ fẹ́ sọ ni. Bẹ́ẹ̀ ni ó ní ó dà pé mo ti jẹrẹ sí jù lénìí so ó jẹ́ kí nǹkan kan kó sá bàbá mi kan tí mo fẹ́ gbójú ẹ̀ jáde torí ẹ ti fẹ́ kásẹ̀ introduction. Bàbá wa kan wà nínú ilé tí a gbọ́dọ̀ má ṣe aláìfihàn wọn ó di dandan. Dókítà làwọn náà ẹ ti mọ̀ pé ilẹ̀ Yorùbá báyìí àwọn èèyàn gbogbo wa ní jàǹkànjàǹkàn a tún wá láwọn bàbá tó ẹ wò Olúwa á dá bàbá sí fún wa bàbá wa dókítà Ọmọ́tọ̀ṣọ́ àwọn ni wọ́n jẹ́ coordinator fún ìlànà ọmọ Oòduà òṣàn ní ìkíní àbóṣàn ní àwọn àti ẹ̀fẹ́ náà ara wọn tù ẹ bá mi gbójú bàbá jáde bàbá wa Ọmọ́tọ̀ṣọ́ dókítà Ọmọ́tọ̀ṣọ́ ẹ bá wa introduce wọn. Anyway, this is their first general meeting. Dr. Ọmọ́tọ̀ṣọ́ ṣé wọ́n wà nínú ilé? Kódà bí wọn ò bá sínú ilé. Wọ́n wà nínú ilé wọ́n wà muted ẹni kan on mute gbọ́yìn sà. Ẹ bá wa on mute bàbá wa Ọmọ́tọ̀ṣọ́. Ẹ káalẹ́ o àbí ẹ káàárọ̀ o àbí ẹ káàsán gbogbo ibi tá a bá wà Olódùmarè á kó wa yọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo wa la máa jọ ṣe torí Olúwa lọ́wọ́ sí Olódùmarè á dẹ̀ kó wa dé ilẹ̀ ìlérí. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn wa nílé lóko ní YorubaLand ní àbí ní òkèèrè mo dẹ̀ fẹ́ sọ wípé ní Australia níbi tá a wà gbogbo wa là ń fojú sọ́nà tá a máa délé láyọ̀ tọ́nà dẹ̀ máa là kedere lágbára Olódùmarè.
ẹ ṣeun bàbá mi ìjìnlẹ̀ má bínú o ẹ mọ̀ pé mo máa ṣe. ó sì kó àwọn méjì wọn ní eégún ńlá ní kẹ́yìn gbalẹ̀ bàbá wa Akínọlá George pẹ̀lú bàbá pòfẹ́sọ̀ ó dà. ẹ má ti kọjá lọ bàbá mi ẹ̀yin máa gbé wọn wọlé bóyá tìjọ wọn máa agbádá wọlé mi tiẹ̀ máa ṣọ tán máa wọ bóyá. kò sí wàhálà tó bá ti ń wọlé bọ̀ ẹ̀yin ṣáà máa da dọ́là sí. àwọn tó tún wà pẹ̀lú wa nínú ilé lónìí mi ì lè má ṣe àfihàn wọn lóòótọ́ torí ṣe rí Odùduwà yìí ó dùn gan ni mo máa ń pè wọ́n ní ọkùn mi wọ́n á ní ṣọ́ra ìwọ ọmọ yìí o ṣọ́ra ẹ̀ wọ́n á ní kí ni ẹ jọ jáde ọkùn òwú torí kékí ni wọ́n lò àwọn kan tẹ̀ ní ká má dáṣà ẹ̀ mọ̀ pé òwú la kọ́ dà o torí wọ́n máa ń jowú ni wọ́n máa ń jowú wa ẹ máa gbọ́ heritage media heritage this heritage television heritage gbogbo ẹ̀ heritage media wọ́n wà nínú ilé pẹ̀lú wa táwọn náà ń ṣe àfihàn gbogbo ètò yìí bọ̀dá mi ẹ̀gbọ́n mi ọkú mi ẹ bá wa kí aráalé o. wọ́n á fi dáàdì sí o dáàdì wa. dáàdì wa. èèyàn wa káàkiri orígun mẹ́rin àgbàlá ayé níbi tẹ́ bá ti ń wò mí adé ọmọ Thomas ní orúkọ tèmi ọmọ Òwu Olówòdù ni mí ọmọ àjífẹ́ ṣeré kò sẹ́ni tó lè ní ká má sọ pé òwú la kọ́ dà nítorí pé ọmọ àsùnkúngbadé náà máa ń pè wá mo kí gbogbo ẹ̀yin àlejò wa tẹ̀ wá ń kalẹ̀ ṣe dáadáa la bá yín ọ̀dẹ̀dẹ̀ ńkọ́ o àwọn ìyá wa àwọn bàbá wa ńkọ́ àwọn ọmọ náà ńkọ́ Ọlọ́run àánú àgbàlẹ̀ Odùduwà wa fún wa àwọn alálẹ̀ ló ń ṣe o kò sí nǹkan tí ẹnikẹ́ni lè ṣe sí eléyìí ti di múmúṣẹ lágbára Elédùà ẹ ṣé. orílẹ̀-èdè wa ti dúró torí ìyà yìí ti pọ̀ jù Odùduwà nation ti dúró òmìnira ti dé. ẹ jẹ́ kí n tún ṣe àfihàn bàbá onírùngbọ̀n Yẹ̀rúkẹ́ báwa ṣe máa ń pè ọkọ tíátíá ní Odùduwà TV rédíò àwọn náà ni ọ̀gbẹ́ni Ayọ̀ Ògúndìmú ẹ rí pé ọ̀dẹ̀dẹ̀ Odùduwà Citizen aka Citizen AY. ṣé wọ́n wà ń bẹ̀ ẹ jọ ṣé wà ń bẹ̀ ẹ kálẹ̀ à ń gbọ́ yín ẹ kálẹ̀ mo kí gbogbo ilé ẹ ṣeun gan ni a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín èmi ọmọ yín náà ni Ayọ̀ Ògúndìmú ló ń kí yín bíbá ẹ ṣeun gan ni inú wa dùn gan láti darapọ̀ mọ́ yín àwa ni bá yín ṣe ètò lórí Citizen AY àti Odùduwà TV rédíò pẹ̀lú àwọn tó kù náà ẹ ṣeun gan ni lọ́pọ̀lọpọ̀ a lè dúpẹ́ fún iṣẹ́ tẹ̀ ń ṣe takuntakun gbogbo ẹ̀yin àgbà akígbowó lẹ́ẹ̀kan sí àgbà ayádalẹ̀ alágbára ọdún mẹ́rin gbogbo ntí à ń dáwọ́ lé báyìí láti gba òmìnira aṣojú fún gbogbo wa láṣẹ Èdùmàrè ẹ ṣeun. iṣẹ́ yìí ó pọ̀ bàbá a máa ṣe náà ni bẹ́ẹ̀ ni wọ́n ní Adébíṣẹ́ má ṣe. ẹ farabalẹ̀ àwọn èèyàn tí ń bá yín jà wọ́n ní àwọn ò tí ì rí coordinator àwọn ní Germany ẹ rí pé èmi lè ní jẹ́ iṣẹ́ sì wà wọ́n ti ń béèrè ti Germany ńkọ́ ti kinní kan ńkọ́ àwọn fẹ́ darapọ̀ o anita tún máa fi hàn wọ́n jẹ́ olórí gbogbo ọ̀dọ́ fún àwọn ìlànà ọmọ Oòduà ẹ̀yin yóò tún wà dà ẹ bá gbójú síta. wọ́n bá sọ fún yín pé ẹ̀yin ni leaders of tomorrow ẹ sọ fún wọn pé irọ́ ẹ̀yin gangan ni leaders of today. àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ ni. lórí irọ́ àṣẹ lórí irọ́ mọ́ ẹ bá wa gbójú sókè ọmọ Yorùbá ni mí tọkàntọkàn ṣé wọ́n wà ń bẹ̀. tí wọ́n bá múra lọ́wọ́ ẹni tí máa tún ṣe àfihàn wọn lónìí tán wà nínú ìkàlẹ̀ màmá wa Crystal TV Crystal àwọn náà ó yẹ kí wọ́n bá wa stream kínní yìí mi mọ̀ bóyá wọ́n wà ní ìkàlẹ̀. wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ wọ́n bá wa stream ẹ̀. takuntakun ni. ìyá mi nìyẹn ìyá Erelu takuntakun. Erelu Àbíkẹ́ arìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. ẹgbẹ́ òkùnkùn dùn wọ́n akọni wọ́n fi ń ṣe. Ni akọni gbogbo ẹ̀ ìyá mi akínyín káàbọ̀. ìyá sọ̀rọ̀ jẹ́ bí ẹni tí ò lápọ́n. bẹ́ẹ̀ni ọkùnrin ẹ pẹ́ fún wa mọ̀. ẹ pẹ́ fún wa o a tún máa ṣe àfihàn bàbá wa mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi lérùyà. mẹ́ra pẹ̀rẹ̀kẹ́ mi múyà àwọn ọmọ Oǹdó ẹ̀gì ọmọ òmùlàmẹ́jì ojúṣe yẹ bàìkẹ́ǹtì yìí o ṣósàn. wọ́n láwọn ò rójú wa mọ́ o wọ́n ti ní blackout ní o ẹjọ́ ẹ bá wa gbójú wọn síta bàbá wa àròpọ̀ ire ẹ bá wa kí àwọn èèyàn nílé àwọn náà wà pẹ̀lú wa tí wọ́n ń stream ní gbogbo platform ẹgbọ́n sókè. gbogbo wa lápapọ̀ mo kẹ́yìn bàbá mi o ẹ̀yin ìyá mi gbogbo ẹ̀yin èèyàn wa lọ́kùnrin àti lóbìnrin
olórí mi ọmọ Ọba Adéjọkẹ́ mo kí yín o, mo kí Ìjìnlẹ̀, mo kí bàbá mi Akínọlá George, bákan náà mo kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ takuntakun gbogbo ìlànà ọmọ Oòduà níbi gbogbo tí ẹ ti ń wò wá, ojú òní tì í, ìbànújẹ́ ayé òní kángun sẹ́nì kọ̀ọ̀kan wa. Mo kí wa òun nílòkó nágbà àbàmúlọ́run lédùnmọ́ ẹ̀mí àpẹẹ̀kẹ́ mú ìyá o nágbà lọ́run olúyẹrù oyóróyè wáyé àwàṣà àjọ àná o nágbà lọ́run àṣẹ o, mo dúpẹ́ o, ẹ ṣé. Tó, over to you, Ìjìnlẹ̀. tó ẹ ṣeun púpọ̀ ìyá wa, ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ni àwa ọ̀dọ́ náà ní máa padà sí. wọ́n ní ọmọdé òjòbí àgbà òjòyè, oníbàwọn bàbá wa ṣe ń sọ lọ́jọ́ sí, oníbí òwe náà bí ó ṣe jẹ́. wọ́n lọ sínú àjọ ibi tí wọ́n ti ń dájọ́, nígbà tí wọ́n débẹ̀ nígbà tí wọ́n dájọ́ tán wọ́n fún gbogbo wọn lóbì, wọn fáwọn ọmọdé, àwọn ọmọ ìwé wa ní tiwádà, wọ́n lọ́mọdé òjòbí bẹ́ẹ̀ ni kò pé ọ̀run, bẹ́ẹ̀ ni kò pé oṣù, kábíyèsí fòṣánlẹ̀ ó wàjà. wọ́n wá ní ẹ̀yin ìwé o, a nílò ìrànlọ́wọ́ yín, afẹ́ fọbajọ ní bàbá ẹ wà, ọmọdé òjòbí lọ́jọ́ sí, àgbà òjòyè lónìí, torí náà ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ kèrègbè. gbogbo ẹ̀yin, gbogbo àwa ìwé ìwòye a níṣẹ́ púpọ̀ láti ṣe, nítorí náà ẹ má jà á fi sílẹ̀ fáwọn bàbá wa nìkan ṣoṣo, torí náà gbogbo wa ẹ jẹ́ kí a ṣe kíni káwa náà ìwọ̀nba bíi tí agbára wa tí ó bá mọ̀ náà ẹ jẹ́ ká ṣe, nítorí pé àwa gangan lẹ́gùn wà lára ẹ̀ tó yẹ ká ṣiṣẹ́ ká mú lọ́kùnkúndùn. ìyẹn jẹ́ ọ̀rọ̀ ìyànjú ní fẹ́rẹ́ jógé tí ò pọ̀ lọ rẹpẹtẹ. ẹ ṣeun púpọ̀. ní báyìí ẹ jẹ́ ká wò bóyá ìyá wa Olúṣọlá bóyá wọ́n ti padà wá sí ojú òpó kí wọ́n tẹ̀síwájú nígbà tí wọ́n ṣe àfihàn àwọn alákòóso ìlànà ọmọ Oòduà láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé. ìyá wa Olúṣọlá, ṣé wọ́n ti padà? Yes, I'm back. Before I proceed, can you please echo orúkọ yẹn padà tí màmá bá ti ń pe orúkọ wọn kí ó lè clear sáwọn èèyàn, àwọn coordinators. Ó dáa, ó yá, ẹ tẹ̀síwájú. No, can we please introduce the African porter? He's here streaming. Yeah. Ẹ má bínú, list yẹn mo ti sọ fún yín pé mo ti jẹrẹsì jù lénìí. tí àwọn bá dẹ̀ ti jẹrẹsì wọ́n máa ń jẹ́ kí èèyàn rẹ̀wẹ̀sì ní ìrẹ̀wẹ̀sì. ẹ ṣeun, nínú ilé lónìí ẹ mọ̀ pé káàkiri ni ìlànà ọmọ Oòduà ó lọ káàkiri àgbáyé ni. ẹ̀yin tí kò bá tí ì kan gun sọ́dọ̀ yín, ẹ̀yin ṣàwá forúkọ sílẹ̀ pé a fẹ́ gbé ìlànà kalẹ̀ ń bí báyìí o. a tún ní Africa TV wa Africa, the African Porter Radio láti South Africa lélẹ́yìí o. bàbá mi Adéyẹyè, kí lẹ ṣe pé ìkíni yẹn náà? Bomba. No, Saboni. Sambonani. Sabonani. Sambonani. Tí n bá fẹ́ ní wọ́n káàbọ̀ sáàrin wa. Njani. Ó tọ̀, ẹ̀yin Africa Porter Radio TV South Africa, wọ́n ní Njani. Ẹ káàbọ̀ o. Ẹ bá wa kí àwọn ará ilé, ẹ gbójú wọn síta. Ṣé wọ́n wà ń bẹ̀ yẹn? Ó dà pé ó mute ni o. Ẹnu iṣẹ́ náà ni wọ́n wà, wọ́n ṣiṣẹ́ tó bá yá. Ó stream lọ́wọ́. Ẹ ṣeun, I appreciate yín o. Over to you, Madam Shola, please. Okay, because time is passing, I'm going to ask. Gbóhùn yín mà. Oh, can you hear me? Yes. I'm going. Okay, because time is passing. Gbóhùn yín rárá. Mo ń gbọ́ wọn bí báyìí, ṣáwọn èèyàn ń gbọ́, ṣé ń gbọ́ láti lé? Mi ò gbọ́ wọn lọ́dọ̀ mi o. Ọ̀dọ̀ yín ni. À ń gbọ́ wọn dáadáa. Ó dà, ẹ jẹ́ kán tẹ̀síwájú. Okay, so I'm going to ask that the General Secretary of Ìlànà ọmọ Oòduà says a few words. Architect Takeola, if you can please speak just say a few words for us. If you can unmute yourself and say a few words, and then you're muted, sir. Sir. Madam Shola, bóyá ẹ bá wa ka orúkọ àwọn coordinators yẹn fún àwọn èèyàn láti mọ̀. So No, he's back. He's not muted. Mr. Akela, are you there? I'm here. Okay. I'm here. Okay. I didn't get you earlier, what you were saying. I was just saying, if you can please just say a few words
for us. We're very grateful that you could attend. Just to say a word for us, please. Okay. Ekale Gugule, Anwo Oduduwa Republic, Anwo Law Combine. Oku dear, every two are less than 100 meters answer at 190 meters. So 10 meters, Toku ye, Emma Yakura Yara, Ekukuri Koto Shalemba, don't joke any Saturday. Ewu, I shall be a Bolaponi. One layer do, oh, Timo color wise, colors of the rainbow. So wait for it. Oduduwa Republic loading. Eshegoni, Ekabo, sorry to you. No me do that one be. Wow. Baba mi, Professor Banja, Tito Yakinyo. Eshe, Ekuwaju. Yes, sir. Eku Shena. Yes, sir. Okay. All right, thank you, sir. I will quickly read the names of, so we have the coordinators. I'll start again. In the Ivory Coast, we have Comrade Adetayo Olowo. In Germany, we have Olowo Koroko. In Germany, we have Stephen Ayo. In Italy, we have Bode Ogunjobi. In Sweden, we have Comrade Akim Adedayo. In England, Comrade Akin Wilson. In South Africa, we had Dr. Adeyeye. In Australia, we have Dr. Motosho, who we met earlier. In China, we have Dr. Akintunde. In the UAE, we have Comrade Junaid Adeola. In Turkey, we have Marcos Ogunjimi of Ijile Radio. Very thankful for you there. In Ireland, we have Comrade Ladu. Àwọn coordinators ìlànà kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè gbogbo àgbáyé ni wọ́n ń kà fún wa yẹn. Ẹ jẹ́ ká take note ẹ ṣeun. Ẹ mú gègé àti kálámù yín kẹ́ máa kọ sílẹ̀. Orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá wà, ẹ mú gègé àti kálámù yín ẹ máa kọ. Bóyá ní orílẹ̀-èdè Turkey lẹ́wà ní o, ẹ kàn sí Marcos Ogunjimi. Orílẹ̀-èdè Germany lẹ́wà ní o, ẹ kàn sí wọn bẹ̀. Orílẹ̀-èdè Côte d'Ivoire, ẹ kàn sí bàbá olówó pọ̀rọ̀kú ń bẹ̀. Òun náà ni wọ́n ń pè yẹn, ẹ mú ti yín bẹ̀ o, ẹ mú ti yín bẹ̀. Ẹ máa tẹ̀síwájú mọ́. Okay. In the USA, we have Pastor David Odediran. In India, we have Pastor Magic Udome, who is with us this evening. In Qatar, we have Dr. Tunde Dada. In Western Canada, we have Yombo Adewuyi. We also have people who are working toward, we're working with in Norway, in Brazil, and various other parts of the world. So they will be coming on stream very shortly. And then also, sorry, we also have Niket Senju, our women's leader, and we have our youth leader, who I believe is with us this evening, Samuel. Comrade Samuel, are you here? Comrade Samuel? He's here, he's muted. Oh, okay. Comrade Samuel, can you unmute yourself and just introduce yourself, please? Okay. All right. In that case, I'll hand back to Ijile Radio and Omoba. Ẹ ṣeun ìyá wa. Nígbà tí àkókò bó tẹ̀ jẹ́ pé màmá wa ti ṣe àfihàn bàbá wa Akínọlá, ẹ jẹ́ kí bàbá wa Ìjìnlẹ̀ kán bá wa ní kí bàbá káwọn èèyàn lè mọ̀ pé bàbá wà nínú ilé, kán bá bàbá juwọ́ sí wọn. Ẹ kú wájú ọ, bàbá yín mo kí yín o. Ẹ ṣé gan bàbá. Wọ́n ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀, a kàn lè dédé gbé bàbá wọlé bẹ́ẹ̀ ni a ń láti eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Gbogbo yín lẹ mọṣẹ́ takuntakun tí bàbá ń ṣe káàkiri orígun mẹ́rin àgbáńláyé. Ojú ni wọn kì í ṣàìmọ̀ fólóko. Wọ́n ní bá a bá rérin ká sọ pé a rérin àjànàkú kọjá mo rí nǹkan fèrè. Bàbá wa, bàbá yín, bàbá mi, bàbá gbogbo bàbá ti bímọ tó pọ̀ lọ rẹpẹtẹ. Àdúrà tá a máa gbà báyìí ni wípé ńgbà tí ṣe Odùduwà bá máa jiná,
ọlọ́run ò ní ṣe wọ́n ní Mósè o ọmọ pé Mósè ó fojú rílẹ̀ ìlérí kò débẹ̀ ọlọ́run ò ní ṣe wọ́n ní Mósè bàbá máa kó wa délẹ̀ ìlérí ni nígbà tó bá wá débẹ̀ tí wọ́n wá jẹ bàbá ọba ẹ mọ̀ bí bàbá ọba ṣe máa ń ṣe òkò tí wọ́n ti dàgbà tán already báyìí wọ́n ti mú ọmọ ló yẹ kó máa mú sẹ́yìn òkété bá ti wá dórí oyè tán bàbá wa bẹ̀rẹ̀ sí ní fẹlá gẹ́gẹ́ bí bàbá ọba torí pé wọ́n ti ṣe iṣẹ́ ẹ̀ sílẹ̀ ẹ̀yin àgbà náà lẹ sọ yí pé ẹni tó bá domi síwájú àtẹlẹ̀ tútù kì í ṣe omi gbóná o omi tútù ni bàbá ti dà síwájú ó di dandan kí wọ́n ó tẹlẹ̀ tútù bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká fi àtẹ́wọ́ ká fi gbé bàbá wọlé nígbà tí wọ́n ń jẹ́ ká fi àtẹ́wọ́ ká fi gbé bàbá wọlé kí wọ́n bá kán kí gbogbo lé ẹ káàbọ̀ bàbá. ẹ ṣé o ẹ ṣé ẹ kú pàdé o ẹ kú wájú inú mi dùn sí gbogbo nǹkan tí mo ti ń gbọ́ látẹ̀ẹ̀kan o I want to say I thank God for what I'm seeing now. I thank God that I'm seeing the children of Oodua gather together to produce the energy that will propel them to their own country. I'm your old man, the father who will stand behind you all the way. And I'm glad that I have super persons like you working for the liberation of our nation. I'm working under the umbrella of Ilana Oodua. It's a great thing. It gladdens my heart to no extent. I do not know how to express my gratitude to God that I'm seeing so much strength in your group, strength in your words, strength in your thinking, strength in your planning. And I will see the same strength when you step into your new country and take over and give it the type of leadership that it deserves. Àmín àṣẹ, àmín, àmín. Bàbá, ẹ bá pàtẹ́wọ́ fún bàbá. Bàbá. Àfẹ́ fún yín wàhálà púpọ̀ lénìí. Ẹ jẹ́ kí n kí yín kí n tètè lọ sùn. Ẹ má tí lọ sùn bàbá. Ẹ jẹ́ kí n kí yín báyìí. Ẹ máa sùn bàbá kò tí tó àsìkò ẹ jẹ́ kí n tètè kí yín báyìí kí n wá lọ sùn. Bàbá ẹ̀yin náà lẹ ránṣẹ́ sí mi lójoojúmọ́ fún bàbá. Ẹ máa sí o bàbá ẹ tètè lọ máa sùn. Bẹ́ẹ̀ ni bàbá ṣùgbọ́n ẹ fún wa níṣẹ́. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan fún bàbá kẹ́ẹ̀tọ́ ẹ má tí ì lọ sùn. Ẹ má tí ì lọ bàbá. Ẹ ṣeun. Ní kíákíá báwọn àfẹ́ dá bàbá lágara báyìí torí a fẹ́ ṣe é kó lè ní ètò dáadáa ni. A fẹ́ kí àwọn èèyàn wa a ní the sovereignty of the Yoruba land pé àwọn ọmọ Yorùbá ló tọ́ sí kí wọ́n gbà á padà. Èmi ò mọ nǹkan tí ó ń jẹ́ bẹ́ẹ̀ o bóyá. Ìjọba ilẹ̀ Yorùbá. Ìjọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni. Yorùbá ló tọ́ sí. Ẹni àkọ́kọ́ tí màá sáré pé ìṣẹ́jú márùn-ún péré ni wọ́n máa sọ̀rọ̀ nípa bí nǹkan tí wọ́n mọ̀ nípa ìrìn àtórí tó máa ní ìjọba àwọn oríṣiríṣi ọ̀nà láti lè gba ìjọba wa kúrò bóyá lọ́wọ́ Fúlàní ni o bóyá ti tó ń jẹ ni o ṣùgbọ́n ẹni àkọ́kọ́ tá a máa kọ́kọ́ gbé wọlé náà ni a fẹ́ gbé bàbá wa Ayọ̀ǹbọ̀ Adéwùmí láti sọ̀rọ̀ pé sovereignty, taking the sovereignty of Yoruba land as regarding our economy ní ilẹ̀ Yorùbá ọrọ̀ ajé wa bàbá wa Ayọ̀ǹbọ̀ ní ìṣẹ́jú márùn-ún péré ẹ bá wa báwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ o ọmọ ọba Adéjọkẹ́ torí pé ẹ tó pe orúkọ mi badly ẹ fún mi ní 5 more minutes. Ṣe rí ìṣẹ́jú mẹ́rin tẹ́ fún wa yẹn kò tó rárá. I need the 24 hours láti analyse economic situation of Yoruba land. I try láti sọ as little as you can say. So lẹ́ẹ̀kan sí orúkọ tèmi Adéyọmí mo bọ́ Adéwuyì Yọ̀ǹbọ̀ Adéwuyì. So lórí economy Yoruba land nítorí àsìkò tá a ní àkọ́mú ní kéékèèké. You see, ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan a ní over 60 million Yoruba people. Across the world, we have over 100 million other Yoruba people. So we àti kọjá level tí a tẹ̀ tó tẹ̀ yẹ ká tẹ̀ máa negotiate àbí ká tẹ̀ máa discuss irú nǹkan bẹ́yẹn. Because a gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ pé báwọn náà ṣe fẹ́ survive tó ń bá kúrò báwọn náà ṣe fẹ́ ṣe
ẹ jẹ́ kí n sọ fún yín wípé according to data tí Nigerian government gọ́gọ́ gbé jáde ní 2019 YorubaLand alone tó jẹ́ 60 million people àwa là ń produce 55% of the internally generated revenues. Ìyẹn túmọ̀ sí wípé àwa gangan ni bloodline country yẹn. Imagine àwa tó jẹ́ pé 33% ni wá, àwa la wá ń produce 60% of all the revenue tí everybody ń lò. So you see, it is even non-negotiable. Tẹ́ bá ti gbọ́ nípa economy, then kí la ti ń sọ àti ṣe rí nígbà tí àwọn bàbá wa bàbá Awólọ́wọ̀ tó wà in charge, you know, ta ní western region títí wa. I great ju France lọ now, every day là ń sọ. I great ju so many European countries lọ. A ní university, a ní first television, a ní cocoa house. Lórí kídẹ̀ ní ànépo rárá kòkó nìkan là ń tà. Àwa tá dẹ̀ ń sọ̀rọ̀ kòkó nìkan tá ń tà yìí. I need a lot of resources. Even as of today, we have more than 20 natural resources. To jẹ́ pé 80% of it, àti ẹ̀ ti touch ẹ̀ rárá. You know, à ń sọ̀rọ̀ nípa bitumen, à ń sọ̀rọ̀ nípa gold, à ń sọ̀rọ̀ nípa, you know, columbite, à ń sọ̀rọ̀ nípa crude oil, à ń sọ̀rọ̀ nípa iron ore, à ń sọ̀rọ̀ nípa a lot of other things. Torí àsìkò tí mi ò tiẹ̀ lè mention, 80% of those resources untouched, you know. So it's just sick. Torí ẹ̀ la ṣe máa ń pariwo every time. Àwa tá understand the economic condition of the world. Wípé artificial poverty òun la ní ó ń fèsì wọn ní Nàìjíríà ló dẹ̀ ń fèsì wa ní Oòduà land. And the only reason why we are struggling is because we are lumped up with people who are not as advanced as ourselves. That is just the truth. So for us to succeed, we need to disintegrate from people who are holding us back. Wọ́n ṣe analysis limousine. Nígbà tí èèyàn tó mọ limousine, ẹ mọ̀ bí limousine ṣe fine tó yẹn, àbí kéèyàn kan máa wá káwọn monkey wá pàdé ẹ̀ lọ́nà kan ní àwa náà fẹ́ wá limousine, a fẹ́ wá limousine. Wọ́n já limousine gbà lọ́wọ́ ẹni tó wá limousine. Wọ́n wá bẹ̀rẹ̀ sí yàgbẹ́ sínú limousine. Wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ sínú ẹ̀. Limousine jókòó sójú kan kò kúrò. Bí ọ̀rọ̀ Nàìjíríà àti Western region bó ṣe rí nìyẹn. Àwa tá a lè ṣe, àwa náà lè Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ yẹn, àwa ni Yorùbá people. Until tá a bá padà sí ipò tó jẹ́ pé we self-determination tá take control of our destiny, ìgbà yẹn la máa tó dé ibi tí Ọlọ́run gangan tó fẹ́ ká dé. Okay. Ẹ tún wo ọ̀rọ̀ electricity, mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí bóyá nǹkan mẹ́ta àbí mẹ́rin. Lọ́jọ́ tòní yìí, wọ́n ní electricity. Bàbá mi Adéwuyì. Yes, ma. Ètò tá a máa gbé wá ìlànà, a pè ní ìlànà ire, ìlànà ìtẹ̀síwájú, ìlànà ìgbéga, ìlànà ayọ̀, ìlànà ọlá fún ilẹ̀ Yorùbá ni. So gbogbo nǹkan yẹn a máa ṣe ètò tá a máa gbé wá ní ìlànà media. Ẹ̀yin èèyàn wa nílé ẹ lọ máa subscribe sí gbogbo àwọn media wa àti ìlànà media náà ẹ lọ subscribe. Ẹ máa wá bẹ̀rẹ̀ sí yọ, wọ́n á sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tó múlẹ̀ ọkọ̀. Èmi ò gbá gbogbo àfárà, wọ́n kàn ṣe production ni o, so ẹ má bínú, ètò ṣì ń bọ̀. Ó yẹ sáré bá wa parí. Okay, electricity. Wọ́n ní you supposed to have 1,000 megawatts of electricity for 1 million people. In Nigeria, lọ́jọ́ tòní wọ́n ní a ní 180 million people. A dẹ̀ ní 5,000 megawatts of electricity, maybe 5,500. That is 3% pass mark. Ṣé useless. So that is what we are saying. Tá bá ń gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ń sọ pé ká sì jókòó ká sì máa wà ní country yẹn, there is no way we can progress in that kind of situation if after 60 years our pass mark is still 3%. Ekede máa wo electricity yẹn, it goes a long way to show how a nation can develop, because electricity di a lot of things mú. Lọ́jọ́ tòní gbogbo companies, gbogbo company tó jẹ́ standard company, wọ́n ti sá lọ tán ní Nàìjíríà. Ghana kékeré ń bẹ̀ yẹn tí ò tó Lagos State, ibẹ̀ náà ń sá lọ. In fact, gbogbo àwọn tó ṣe ń pariwo wọn Nàìjíríà, ó yẹ kán dọwọ́ bojú báyìí kójú máa tì wọ́n ni. So kí n tó wá kúrò, mo fẹ́ sọ ọ̀rọ̀ kan tí bàbá máa ń sọ lójoojúmọ́, bàbá Akíntóyè. Wọ́n á sọ pé nígbà táwọn jẹ́ senator, àwọn lọ South Korea láti lọ kọ́ wọn. Wọ́n pe àwọn pé káwọn wá ṣàlàyé fún wọn bí wọ́n ṣe run economy. Wọ́n fẹ́ borrow nínú blueprint tiwa. Imagine how many years ago la ń sọ, maybe 40 years ago or so, maybe 50 or so, ni bàbá lọ síbẹ̀ tí bàbá lọ dá wọn lẹ́kọ̀ọ́.
lọ́jọ́ tòníṣẹ́ ẹ̀mọ́ kò tí South Korea wà. South Korea GDP is 9th in the world, number 9. Mi ò tiẹ̀ ní dákọ̀ bí tí Nàìjíríà wà torí ó yẹ ká máa sunkún ni. South Korea is the 5th most powerful, has the 5th most powerful army in the world. South Korea has hundreds of massive companies like Samsung, Hyundai, LG, Kia, Asiana Airlines, Korea Air. Ǹjẹ́ ẹ mọ̀ pé Samsung alone, just one company nínú àwọn tí mo dárúkọ yẹn, ní 2019 owó tí wọ́n make ó jẹ́ 20% GDP gbogbo Nàìjíríà. We are talking about a country tó jẹ́ wípé just 45 years ago náà pè wá ká wá kọ́ wọn bó ṣe máa run economy wọn. Now the 100% of South Korea, the whole South Korea only at least 4G network. Ṣé network ti dé gbogbo ilẹ̀ Yorùbá? Ṣé network wà ní gbogbo oko wa? Ṣó wà ní gbogbo ibi táwọn bàbá wa ibi táwọn Fúlàní gọpamọ́ sí yẹn? Ṣé network wà ń bẹ̀? You see, so kò tiẹ̀ jẹ́ nǹkan tí a tẹ̀lé máa discuss rárá. Another thing ní passport in South Korea. In fact, tèmi bá mú passport ti Nàìjíríà lọ́wọ́ báyìí, ojú máa ń tì mí, mo máa ń fi pamọ́ ni. Mo lọ ra jákẹ́ẹ̀tì fún ni. Because it's so disgraceful. South Korea's passport is the 2nd most powerful in the world, on the same level with German passport. So àwọn tó dẹ̀ wá bá wa ní Western Nigeria tẹ́lẹ̀ nìyẹn pé ká wá kó àwọn báwọn ṣe máa ṣe orílẹ̀-èdè wọn. Ẹ wá wo bí tí wọ́n ti fi wá sílẹ̀ sí. Àdúpẹ́ lọ́wọ́ yín. It's so behind. Mo ti round up bẹ́ẹ̀ yẹn ṣe gan. Thank you very much. So mo ti round up náà nìyẹn o. Gap tó wà láàrin Nàìjíríà àti South Korea lónìí ó dàbí heaven and the bottom of the ocean. Bó ṣe rí nìyẹn. So ká tó lè close the gap yẹn, we need to go back to Yoruba nation. Ẹ ṣé o, thank you so much. Ẹ ṣeun púpọ̀ bàbá wa. Ẹ̀yin èèyàn wa lónìí ìfáàrà ni àwa fi eléyìí ṣe tí àwọn olóyìnbó ń pè ní introduction. Torí tá a bá ní ká tú àwọn bàbá wa lẹ̀ wà láì wákàtí 2-3 wọ́n sì wà lẹ́nu ẹ̀ tí wọ́n sì ń bá a lọ bó ṣe ń sọ. Wọ́n ní wọ́n lápẹ́ ní ti yarí o, àwọn èèyàn ti ń kọ́ bẹ́ẹ̀ pé ọbẹ̀. Ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ ọmọọba, nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ lónìí tó máa bá wa sọ̀rọ̀ lónìí a máa gbé wọn wá lọ́sọ̀ọ̀sẹ̀ sórí ìlànà ọmọ Oòduà láti máa bá wa yànnàná àwọn nǹkan tí a ní láti mọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà, ìjọba ilẹ̀ Odùduwà, orílẹ̀-èdè wa tí gbogbo wa ń lépa yìí. Ọ̀sọ̀ọ̀sẹ̀ tá máa gbé wọn wá láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo nígbàgbọ́ pé àwọn bàbá wa nígbà tá a bá pè wọ́n ní sọ pé àwọn ò wá o. Wàláì tẹ́ ẹ bá lẹ́ẹ̀ní wá, èmi máa gbé kẹ̀kẹ́ láti Turkey. Màá gun kẹ̀kẹ́ láti Turkey, màá gun wá sí Canada, màá wá bá yín bẹ̀, ẹ má wọrí. Ó dá ẹ ṣeun púpọ̀ bàbá, kò ní tán lẹ́nu yín, bẹ́ẹ̀ ni kò ní tán nínú yín láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Nítorí pé àsìkò wa àti bàbá ní láti lọ fara lélẹ̀ báyìí, ẹ jẹ́ kí a pe bàbá kí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ dúró sà. Ohun tí a fẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀ lé lórí lónìí bàbá, òun ni nípa pépà tí àwọn èèyàn ń pariwo. Mi ò mọ bí ẹ ṣe fẹ́ bá wa sọ o tó máa yí àwọn èèyàn lára. Ebi Yorùbá bọ̀ wọ́n ní owó báyìí ní kẹ̀kẹ́ ìhìn rere, ṣùgbọ́n ó sì ń rú àwọn èèyàn kan lójú. Torí náà bàbá, a fẹ́ kẹ́ ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ohun tó ṣókùnkùn lórí ọ̀rọ̀ pépà àti bí ó ṣe máa jẹ́. Ẹ ṣeun púpọ̀ bàbá, ká má bàa dá yín lágara. Ẹ ṣé. Mo kí yín ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe o. Ẹ̀yin ni iyọ̀ ayé yìí o, àwa Yorùbá iyọ̀ ayé yìí lọ́lọ́run fi wá ṣe. Ẹ̀yin tẹ́ ń kóra yín jọ pé ẹ fẹ́ gba Yorùbá kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀ Nàìjíríà. Mọ nǹkan tẹ́ ń ṣe fún ẹ̀dá alààyè gbogbo, all black people in the world and all human beings everywhere. There will be a great African nation that is all black and that is a powerful and rich country in the world and highly respected by all the peoples of the world. Nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn. Mo fẹ́ kí n tó sọ̀rọ̀ pépà yẹn mo máa brief lórí ọ̀rọ̀ pépà. Èkíní ni pé ẹ jọ̀wọ́ o, mo bẹ̀ yín ẹ máa follow ètò, kẹ́ máa follow discipline gbogbo nǹkan tó a bá ṣe. Orin tí Nàìjíríà kọ tí Nàìjíríà fi fọ́, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká kọ lórí ilẹ̀ tiwa o. Tèmi ní tìbú àwa nìkan lá kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
It is when we are all agreed and working together in harmony that progress is possible. In number one, mo fẹ́ bẹ̀ yín particularly nípa ọ̀rọ̀ discipline. Our Yoruba suffer a lot moral and psychological loss in Nigeria. Àti wá kó àwọn ọmọ ìwájọ tó ti discipline máa wà láàrin wọn, ó wá ń ṣòro sí díẹ̀ sí o. A gbọ́dọ̀ padà síbi tá a ti wá o, ìwà ọmọlúwàbí, a gbọ́dọ̀ padà sí o. A gbọ́dọ̀ padà sí pé àwọn tó bá ń ṣe leader ní society torí kán bá benefit society náà fi ń ṣe. Kì í ṣe káwọn bá lè dolówó, káwọn bá lè di ọlọ́lá. Kì í ṣe ìtorí bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Àwa Yorùbá là ń fún àwọn èèyàn wa lọ́lá nígbà tán bá ti ṣe dáadáa sí wa tán. Àwa la sọ Awólọ́wọ̀. Ọmọ kan sọ̀rọ̀ nígbà tí mo wà ní Amẹ́ríkà. Ó ní ká ní ìjọ ayé àtijọ́ ni táwa Yorùbá sì máa ń dé fàyè èèyàn. Ó láà ti dé fàyè Awólọ́wọ̀. Àti sọ Awólọ́wọ̀ dòrìṣà tá máa bọ̀ o. Ká ní ayé àtijọ́ tá sì ń ṣe bẹ́ẹ̀ ni. What did he do? He served us. That's all. He served our people. He gave his life to serve our people. He was not looking for anything for himself. And if we can do all that, I want to manifesto for the new Oodua Republic. When undergraduate ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Kí lẹ á fẹ́ kọ sí? Wọ́n ní manifesto fún country tiwa òṣòro kọ rárá. Bàbá wa Awólọ́wọ̀ ti fi hàn wá bọ́n ṣe rán ní ìlú tó ń succeed. He has shown us how to make a country successful. And so what we are going to be doing is writing what we know, what we Yoruba people know, what we have experienced, that no other African people have experienced. That is it. They said, one little one among them said, a girl, he said, Baba, Awolowo is our manifesto. That is it. Any one of you can achieve the same fame among your people in the history of the Yoruba nation. I beg of you, seek to achieve that fame rather than money and wealth immediately. And it will be well with you. It will be well with our nation. Nígbà tá a ṣe pàdé ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ sọ̀rọ̀ wípé kí àwa ìlànà ọmọ Oòduà ká máa rí owó ná fún gbogbo nǹkan ńlá tá à ń ṣe. Tẹ́ bá dẹ̀ rí nǹkan ńlá tá à ń ṣe nílé lóòótọ́, àwa fúnra wa là ń dọ́gbọ́n tá à ń wó owó yẹn lápò ara wa. Èmi bí bàbá yín mi ò ní private life ara mi mọ́. Gbogbo owó tí àwọn ọmọ mi bá mú ránṣẹ́ sí mi àbí pension mi gbogbo tí ní ìdìbà ti dé pé a fẹ́ ṣe kíní kan ibi tí gbogbo ẹ̀ ń lọ nìyẹn. I am happy that I'm doing it and I'm ready to continue to do it. But problem ni pé kò wá tó. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká ṣe là ń slow down. Nǹkan tó yẹ ká ṣe lé ní àmọ́ máa drag ẹ̀dọ̀lá dọ̀tún la torí pé owó ò sí. So ńgbà tẹ́yìn fúnra yín wá sọ ní pàdé jẹ́ tá a ṣe ní last week. Wípé ẹ máa dá fund kan sílẹ̀ tó máa jẹ́ tìlànà ọmọ Oòduà. Nigerian nation á dá fund sílẹ̀ ẹ̀yìn á yanjú tí gbogbo wa náà máa dáwó sí. But this one is for ìlànà ọmọ Oòduà and it's many big activities. Ẹni PayPal fund. Ẹ jẹ́ kí n sọ tọkàn fún yín o. Bàbá yín ò mọ nǹkan tó ń jẹ́ PayPal fund o. Ṣùgbọ́n eléyìí tẹ́ mo fọkàn mi balẹ̀ wípé táwọn ọmọ mi bá ti sọ pé nǹkan tá máa ṣe nìyẹn nǹkan dáadáa ni. So I'm very happy that you have started that. The Apostle Peter nínú kan lẹ́tà ẹ̀ nínú Bíbélì ó ní, when I was a man, I used to go wherever I wanted to go. But now, when I'm an old man, it is these young ones who take me wherever they like. But I am ready to follow you wherever you want me to follow you. And so mo fẹ́ bẹ̀ gbogbo àwọn èèyàn wa náà bá ń gbọ́ mi lẹ́nu. Àwọn tí ò bá sí bí náà kẹ́ tó sọ fún wọn. Ẹ jẹ́ ká máa dá owó sí PayPal fund tí àwọn èèyàn wa dá sílẹ̀ yẹn. Onítọ́rọ̀ oníkọ́bọ̀
wọn ní ná tọrọ wọn kì í ná kọ́bọ̀ lamẹ́ríkà àti ẹ̀yìn oní dọ́là kan oní dọ́là mẹ́wàá oní pound kan oní euro kan oní euro mẹ́ta ẹ jẹ́ ká máa rántí ká máa mú ránṣẹ́ sínú ibẹ̀ kábàá lè rówó ṣe nǹkan tá a fẹ́ ṣe fún àwọn èèyàn wa. Ṣé ẹ rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ tẹ́ ń gbọ́ pé wọ́n ń dìfẹ́ǹdì ilẹ̀ Yorùbá wọ́n ń ṣe wọ̀nyẹn. Kò sẹ́ni méjì tán lọ ń bá ju bàbá wọn Bánjí Akíntóyè o. Máa wà ní wọn ní àwọn kan ti dé ọ̀nà wọn ti súnmọ́ lé àwọn ń bọ̀ ṣe ẹbọ ní káwọn ti wá bá bàbá. Nǹkan tá ń bọ̀ wá sọ òdu méjì náà ju pé àwa ti kó àjọ ní kọ̀rọ̀ bíi tiwa ní àdúgbò tiwa àwa fẹ́ dákó fún àwọn Fúlàní a fẹ́ lé wọn kúrò ládùúgbò wa ṣùgbọ́n bàbá I need help yín. Bàbá ò gbọ́dọ̀ sọ pé no sírú àwọn tó bá sọrú yẹn ọ̀rọ̀ dáadáa náà gbé wá wọ̀nyẹn ọ̀rọ̀ dáadáa ni wọ́n gbé wá yẹn kò yẹ kí èmi tí a sọ fún wọn pé mo sorry ẹ̀yin ọmọ. No, I have never said that to any group. I have never and I will never. If I have to find the money by asking my wife to let me look into her purse, I will find it. So, bó ṣe jẹ́ nìyẹn. Now that you yourself have taken the step forward to create a fund, ẹ̀yin lẹ mọ̀ bọ́n ṣe ń gbá mówó dé PayPal fund o, bàbá yín ò mọ̀ o, but tí n bá fẹ́ mówó síbẹ̀ máa wá George Akínọlá secretary, our very energetic and far-sighted general secretary. Màá gbogbo owó tí bàbá yín fẹ́ mú sí PayPal yín nìyí ẹgbà George gbà ó kó bá mú síbẹ̀ ọkàn mi dẹ̀ balẹ̀ kó máa mú síbẹ̀. So àtilé àtoko àtàwátáwa Nàìjíríà àtẹnusẹ́ yàgbọ́ ní diaspora ẹ jẹ́ ká mọ̀ wípé a new day has dawned now in the matter of resources for the work of Ìlànà Ọmọ Oòduà, and that it is the duty of every one of us to contribute to that fund so that we will have money to carry out. Ẹ jẹ́ kí n sọ kínní kan fún yín tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò lè tẹ́ ẹ̀ ní mọ̀. Wọ́n ní ẹ lọ bá àwọn olówó professor nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yóò dáa púpọ̀ Ìlànà Ọmọ Oòduà nǹkan tẹ́ ẹ̀ ń ṣe dáa púpọ̀ ẹ lọ bá àwọn olówó wa wọ́n fún wa. Mi ò mọ bọ́n ṣe ń ṣe yẹn o. Ẹ lọ máa ya dé káàkiri kí n lọ máa bẹ̀bẹ̀ pé bíkọ́ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń lọ bẹ̀bẹ̀ lọ́wọ́ wọn wá wò ẹ́ títí bíi pé ṣe ló fẹ́ lọ gbowó yẹn jẹun. Ọ̀pọ̀lọpọ̀ náà wọn dẹ̀rú dẹ̀ ń bà tó jẹ́ pé wọ́n bẹ̀rù pé tí wọ́n bá fún ẹ lówó wọn ìjọba Nàìjíríà wá bá wọn á da business wọn rú. So I don't go about asking for anybody's money. I can't do it. Ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ kéékèèké á ní bàbá èèyàn ńlá ni yín ṣe bẹ́ẹ̀ mọ̀ wọ́n lọ́mọdé mo mọ díẹ̀ lára wọn lọ́mọdé kì í ṣe gbogbo wọn. Ẹ má jẹ́ èmi prefer kí n ti WhatsApp mi owó tó yẹ kí n fi jẹun kí n fún àwọn ọmọ tó bá ní ìdí ẹ̀ láti ṣe iṣẹ́ yìí ju pé mo lọ ń yálé onílé káàkiri o. Mo dẹ̀ mọ̀ wípé àwọn tá a jọ ń ṣe iṣẹ́ yìí George Akínọlá Evangelist Adéṣọ̀kan Ṣadé Olúkọ̀yà Professor Adéníran àti Akin Adéjùwọ̀n Ọlá Àlàkọ́ and so on. Gbogbo wa náà ni wọ́n agree pẹ̀lú mi o wípé ká ti WhatsApp ara wa gbogbo wọn ló dẹ̀ mú tiwọn láìsí WhatsApp ara wọn ní díẹ̀díẹ̀ tán mú jáde o. Ìgbà kan ní ìdòwò sọ lọ́sàrà kan ló sẹ́ndì ẹ̀ sí wa láti London bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe lè dáa gan-an ni. Finally mo fẹ́ wá bẹ̀yìn sí kinní kan. Ìjà yìí ti wá débi pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwọn organization náà ti wá rí wípé bọ́n ṣe ń ṣe yálàyàlà káàkiri yẹn ò ní ṣiṣẹ́ and that we need to work together. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wọn ò mọ bọ́n ṣe máa gbé sí àwọn lọ bẹ̀rẹ̀ bíi pé àwọn nìkan ló fẹ́ ṣe instead kan farabalẹ̀ kan kọ́kọ́ sọ fún gbogbo wa nǹkan tán fẹ́ ṣe ká bàa lè pẹnu pọ̀ ṣiṣẹ́ náà dáadáa. Ẹni tó ní ká pẹnu pọ̀ ká ṣiṣẹ́ dáadáa ló wí o ṣùgbọ́n tí ò bá mọ̀ ń ṣe ó lè ṣàṣeéṣe. Nítorí náà àwa Ìlànà Ọmọ Oòduà we are the largest and most widespread organization in this struggle.
We are the front line organization. Ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa fà wọ́n mọ́ra o. Ẹ jẹ́ ká mọ̀ tán bá ní àwọn gbé dé ẹ má jẹ́ ká dójú ẹ̀ tì wọ́n. Ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ discuss ẹ̀. Ẹ lè nìkan máa ṣe ìkẹ́ni káwa wá join ẹ kọ́kọ́ propose yẹ kí gbogbo wa gbà á. Gbàtà bá gbà á wọlé tán ẹ̀ ní ta bá mọ̀ tó yẹ ká máa yàn síṣẹ́ ń gbà yẹn. Mo bẹ̀ yín o, ẹ fà wọ́n mọ́ra. We are the strength of this self-liberation movement. We are the number one strength. Mo fẹ́ wá fún yín ní ìròyìn kékeré kan láti bí ijọ́ bí mẹ́ta ọ̀pọ̀lọpọ̀ náà àwọn organization yẹn náà ti wá ń bá mi o. Eléyìí tó ṣe pàtàkì jù ń bẹ̀ ni pé èmi àti olóyè yín Gani Adam di Ààrẹ Ọ̀nà Kakanfò àti ń sọ̀rọ̀ síra láti bí ijọ́ bí mẹ́rin márùn-ún lójoojúmọ́ àti sọ̀rọ̀ lẹ́bi méjì lẹ́nu. Kí ni kan tá à ń sọ pé àwọn tá a bá mọ̀ pé ó jẹ́ Yorùbá self-determination groups organization tó jẹ́ pé nǹkan tán rí à lè wá nìyẹn ká fà wọ́n mọ́ra ká bàa lè jọ ṣiṣẹ́ pọ̀. Ọ̀rọ̀ dáadáa gidi nìyẹn. I have never imagined, I had never expected it, but now it is here and God is great. Ọlọ́run fẹ́ràn Yorùbá púpọ̀. Mo kí yín o. Ibi tá à ń lọ nìyẹn. A lè máa ṣe ṣàlàṣàlà wá wàrà káàkiri bá a ṣe ń ṣe tẹ́lẹ̀. Organization Òjò Àjòkó, wọn competition sí United Nations. Organization Àjàyí Àjòkó, wọn competition sí United Nations. Organization Ọ̀ṣun Àjòkó, wọn competition sí United Nations. Ṣé ẹ wá rò pé wọ́n máa yẹ wa sí ìgbà tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní yẹ wa sí mọ́, wọ́n ní dáhùn sí wa mọ́. Torí náà, ó dáa ká ní voice kan náà. Kì í ṣe pé ká dissolve organizations wa rárá o. Kálukú àmọ́ máa ṣe organization ẹ̀, but àwáyè bá ṣe máa sọ̀rọ̀ pọ̀, bá ṣe máa ṣe pàdé pọ̀, tá a lè tó jẹ́ pé tá a bá wá come to the conclusion wípé a fẹ́ competition sí United Nations, gbogbo wa máa fọwọ́ sí àdẹ̀sẹ̀dẹ̀. So àwọn tó ń gbà á lọ́wọ́ á mọ̀ pé àwọn wọ̀nyí mọ nǹkan tó ń ṣe. Ẹ kú ṣẹ́ o. Again, I go to PayPal. That is a great new opening for strength for Ìlànà Ọmọ Oòduà, and therefore for strength for the self-determination movement, and therefore for strength for the Yoruba nation itself, for the Yoruba nation that is coming. I beg of you, let us contribute conscientiously to it, so that it will be strong enough to bear the burden that we must bear for our nation. Thank you very much. Ẹ kú wájú, ẹ kú pàdé. Mo kí gbogbo yín o, gbogbo bàbá wa láti India, mo kí ẹ o. Daddy, from India. Yes, sir. Why you can work here in India? Daddy. Lost India many times before. That's South Africa. I'm married to you, sir. Doctor Adeyeye. Láti South Africa, mo kí yín o. Yes, Daddy. Yes, sir. Daddy, I'm out Australia. Yes, sir. Mo kí yọ̀ǹbọ̀ láti California, àbí California kọ́ lọ ló ń gbé. Canada ló wà. Canada ń bọ̀ wá kí wọ́n kó yàn. Àwọn Amẹ́ríkà, àwọn ìlànà ọmọ Amẹ́ríkà, wọ́n ní kí n máa bọ̀ ní kíákíá kí n wá kí wọn. Bẹ́ẹ̀ ni o. Àwọn ìlànà ọmọ Oòduà ní Brazil náà ní kí n máa bọ̀ kíákíá kí n wá kí wọn. Àríṣẹ́ wọn gbà lálẹ́ ìjẹta wípé wọ́n ń retí mi ní Brazil. Wọ́n fẹ́ kí n bá wá kí n lè sọ̀rọ̀ sí National Assembly Congress of Brazil. Wow. Mo ń bọ̀ àwọn Amẹ́ríkà náà ń ṣètò pé mo máa dúró síwájú president wọn tuntun màá lè sọ̀rọ̀ Yorùbá fún. Ọlọ́run á fún yín gbogbo ẹ̀ ṣe o. Mo ń wo ìgbà tí màá lè wà láàrin yín tí màá di ọwọ́ yín mú tí a máa kíra wa o. Ẹ kú iṣẹ́ o. Ẹ̀yin lẹ́lọ́lá. Ngbà tí John the Baptist tó pàdé Jésù by the side of Galilee. Ó ní, he must increase, but I must decrease. Mo ti dàgbà, mi ò lágbára yín mọ́. It is you who must increase so that our nation will grow. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe o. Thank you very much.
Thank you, Daddy. I'm reconnecting. Apologies, I'm reconnecting. Ẹ ṣeun púpọ̀ bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá ìjọ. Ká tiẹ̀ tó sọ. Ẹ̀yin èèyàn wa. Bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ̀dá tó bá fẹ́ dàgbà ó yẹ kó bọ̀wọ̀ fágbà. Ẹ̀dá tó bá fẹ́ jẹun lọ́wọ́ aládé kó bọ̀wọ̀ forí adé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba níbi tí Ọlọ́run ran bàbá wa lọ́wọ́ délé ní. Èyí tí bàbá ń ṣe, tí bàbá Awólọ́wọ̀ ṣe ni gbogbo èèyàn ń ròyìn. Èyí tí bàbá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà là ń ròyìn. Bàbá Awólọ́wọ̀ ti kú, àmọye ọdún tó ti kú ni. On the 9th of May, 1987 ni bàbá ti kú. Ṣùgbọ́n iṣẹ́ wọn ó sì ń fọhùn síbẹ̀. Ọ̀pọ̀ ló sì wà láyé lónìí. Iṣẹ́ wọn ò tí ì kú, àmọ́ iṣẹ́ wọn ti dòkú lójú wọn. Iṣẹ́ wa ò ní dòkú lójú wa. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ bàbá ò ní dòkú lójú tiwọn o. Èyí tí bàbá ṣe náà là ń ròyìn. Èwo ni wọ́n wá fẹ́ ròyìn nítorí tiwa àbí nípasẹ̀ tiwa. Níṣojú ẹ̀mí wa tá a ṣì wà láyé ṣé wọ́n sọ pé ẹ má dá lóhùn lórí burúkú ni jàre, má dá lóhùn. Ṣóhun kò nǹkan tó máa jẹ ló ń wá kiri o. Wọ́n ní ẹ̀ ṣe léyìí kò nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn. Ṣóhun kan náà máa àbí kéèyàn máa lọ́ngbò kó máa ṣépè fún wa. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe nínú àwọn iṣẹ́ ribiribi tí bàbá ń gbélé ayé ṣe báyìí àti àwọn akọni wa tí wọ́n ti kọjá lọ. Ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá kó bàjẹ́ níṣojú ẹ̀mí wa o. Ọmọ ọba ẹ jẹ́ kí àtúgbè yín wá sí orí àtẹ́gùn kí ẹ bá wa pe ẹni tí ó ọpọ́n súnkàn kí wọ́n bá wa gbóhùn sáfẹ́fẹ́ kán fi ọ̀rọ̀ bọ́ àwọn ènìyàn wa. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ ti ń wò wá ẹ kú ìjókòó kó lè dáa náà ni. À ń ṣe gbogbo ẹ̀ ní kọ́mọ́kọ́mọ́ torí àní pẹ́ kúrò ṣùgbọ́n a tún máa fi àyè sílẹ̀ fún ìbéèrè tí àwọn èèyàn máa pè wọlé. Bàbá wa Yògúndìmú ẹ ti rí àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kúrò bẹ́ẹ̀ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹ bá wa ṣe àtúnṣe. Ní orí ètò wa àwọn tó kàn tó máa bá wa sọ̀rọ̀ á ti sọ fún wa pé à ń sọ̀rọ̀ nípa sovereignty of YorubaLand pé àwọn ọmọ Yorùbá náà ló tọ́ sí. Bàbá wa ń bọ̀ wọ́n sọ̀rọ̀ nípa economy. A tún máa ẹja máa ti pè nísìn. Ẹ̀yin èèyàn máa lọ tó dẹ̀ sì máa gbọ́ òórùn àwọn ọ̀rọ̀ kan tí ń lọ nípa referendum ojú ntẹ́ gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lè bàbá wa kí wọ́n láti wà níkàlẹ̀ farabalẹ̀. Ẹnu ìṣẹ́jú tó máa gbogbo wa wọ́n máa bá wa sọ àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Mo tún máa pe bàbá wa Dr. Adéyẹyè láti South Africa. Wọ́n máa bá wa sọ̀rọ̀ nípa sovereignty of YorubaLand as regarding social and cultural aspects. Àṣà. Ẹ mọ̀ pé bàbá mi rẹ́rìn. Wọ́n ti èdè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gba nǹkan bí wọ́n ti fi èdè lédè fún wa. Wọ́n ti gba àṣà wa, wọ́n ti ṣe èmi ò mọ nǹkan kan pa ṣùgbọ́n àwọn ni wọ́n ní area àbí tán ti ń ṣe dókítà. Ẹ bá wa gbójú bàbá jáde ìṣẹ́jú 5 ẹ ṣeun bàbá wa. Ẹ ṣe mo kí wa o. Orúkọ tèmi ni Dr. Gbenga Adéyẹyè láti South Africa. Ó dùn mí púpọ̀ wípé orílẹ̀-èdè wa ó lè dá ohun tó dà lénìí. Ìdí sì nìyí tí ó fi yẹ kí a kúò ní orílẹ̀-èdè yẹn kí a ja ìjàgbara yìí. Mo fẹ́ sọ nípa social and cultural life ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀pọ̀ ọ̀rọ̀ mi màá máa gbé Nàìjíríà láàrin ìṣẹ́jú 5 sí ẹ̀gbẹ́ South Africa. Ẹ̀yin ènìyàn yóò ṣe wá láàánú wípé tí a ò bá jà kí a bọ́ a jẹ́ wípé nǹkan míì ti wọ ọ̀rọ̀ wa nìyẹn. Kí ni à ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí social life wa. Kò à ní social life mọ́ wọ́n ti gbà lọ́wọ́ wa. Kí là ń pè ní social life gan? Kí ni àwọn nǹkan amáyédọrùn amú ìlú dùn tí a lè sọ wípé a ní lórílẹ̀-èdè Nàìjíríà mọ́? Gbogbo ẹ̀ ni wọ́n ti gbà. Ṣùgbọ́n ó ṣe láàánú pé kò rí báyìí láyé ìgbà kan. Mo rántí nígbà tí mo wà ní kékeré, bàbá ọ̀rẹ́ mi ṣiṣẹ́ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Gbogbo ọmọ yunifásitì nígbà yẹn pátá ló ní ẹ̀tọ́ sí tíkẹ́ẹ̀tì oúnjẹ lọ́fẹ̀ẹ́. Wọ́n á jẹun ọ̀fẹ́,
tó bá sì jẹun ọ̀fẹ́ tó bá ti parí ìwé yẹn gan wọn àsanwó iléèwé tó bá tún ti ń parí ẹ̀kọ́ wọn fún wọn níṣẹ́ nìyẹn ṣùgbọ́n sórí bẹ́ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìsinyìí tí mo bá wo tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn South Africa ẹ̀rín apá mi máa kàn wo orílẹ̀‐èdè tí mo ti wá pé kí ló dé àwọn ọmọ yunifásitì yẹn tó bá ti wọlé báyìí oríṣi owó ọ̀nà bíi 5 ni wọ́n ń kàwé yẹn nínú ìrọ̀rùn ẹ má gbàgbé wípé South Africa yìí nígbà tẹ́mi wà ní school ni wọ́n ní ká máa dá owó fún wọn. ẹ wo ní ìsinyìí ìgbé ayé tí wọ́n ń gbé tá a bá wò nígbà míì àwa tá a nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa dénú omi máa ń bọ́ lójú wa ni. ẹ jẹ́ ká wo social life wa ní ti iná tí bá báwọn èèyàn mi sọ̀rọ̀ Nàìjíríà wọ́n á ní fóònù àwọn kú ni kí ló tó fi kú wọ́n á ní kò sí náà ni. ní South Africa táwa wà níbi tó jẹ́ wípé àwa dáwọ́ fún wọn nígbà kan ni iná wọn ò ṣẹ́jú tá a bá sọ pé social life kí làwọn amúlùdùn tá a fi ń gbé ayé iná wà ń bẹ̀ ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà kò sí ń bẹ̀ mọ́ ṣé Nàìjíríà ò lágbára àti ṣe iná ni kí ló wá dé ìrìn àjò tá a rìn yìí ti sú wa ó yẹ ká bọ́ kúrò lóko ẹrú orílẹ̀‐èdè yìí mi ò fẹ́ kẹnu mọ́ yìí lónìí torí pé ìṣẹ́jú 5 ni mo ní màá kàn mọ́ kan ṣùgbọ́n nígbà tí ọjọ́ ọ̀rọ̀ bá tó màá wá máa yànnàná rẹ̀ ní kọ̀ọ̀kan. àjẹkáwo social life wa tí an average South African tó bá ti parí níléèwé ordinary diploma tó bá ti parí diploma báyìí bí ìgbà téèyàn lọ poli tó ní OND tàbí tó lọ tó ní NC tó bá ti lè dàda níyẹn ọba ni wọ́n fún níṣẹ́ kì í ṣe bẹ́ẹ̀ nìkan tó bá ti fún níṣẹ́ wọn ò ní kó gba ilé olóore ọ̀fẹ́ wá ti lè gbaṣẹ́ báyìí lónìí olóore ọ̀fẹ́ àti lọ gbalé wọ́n fún nílé wọ́n wàá máa yọ owó léyìn nínú owó oṣù rẹ̀ díẹ̀díẹ̀ wọ́n yọ fún 20 ọdún wọ́n fún ní mọ́tò wọ́n máa yọ owó mọ́tò díẹ̀díẹ̀ wọ́n yọ fún ọdún 7 ṣùgbọ́n àwa bá ti kàwé tó lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀pọ̀ tí ń ṣiṣẹ́ bí ọdún 15 20 ọdún wọn ò nílẹ̀ torí pé owó oṣù yẹn ò tó àwọn la ní amúlùdùn àní àmú ayédẹrùn ìlú wo ló dùn fún wa ìlú wo ló dẹrùn àwọn olórí tí mú gbogbo ẹ lé ṣùgbọ́n kò rí báyìí ní àwọn ẹ̀yà kan ní Nàìjíríà o àwọn ẹ̀yà kan nìyà ń jẹ tí a ò bá kúrò lórílẹ̀‐èdè yẹn a jẹ́ wípé a gbé ìyà jẹ wá ni ní orílẹ̀‐èdè South Africa níbí yìí tí ọmọ bá ti lè wà tó bá ti lè sọ wípé òun ti tójú bọ́ tàbí òun lóyún obìnrin pé ó lóyún ó wá lọ bájọba wípé ẹni tó fún un lóyún kò wúlò tàbí òun ò tiẹ̀ mọ̀ tàbí òun ò rí mọ́ ìjọba ó tẹ́wọ́ gbà ni wọ́n á máa fún ọmọ rẹ̀ lówó lóṣooṣù owó tó tóun àtọmọ rẹ̀ jẹun lórílẹ̀‐èdè Nàìjíríà kò rí bẹ́ẹ̀ ọ̀pọ̀ nǹkan ló ti sọnù lórílẹ̀‐èdè wa ara wa ni wa ṣùgbọ́n nítorí pé àkókò mi ò pọ̀ mo fẹ́ sọ nǹkan kan ní kíákíá ẹ̀yin ọmọ Yorùbá orílẹ̀‐èdè Nàìjíríà ẹ jẹ́ kí n wá sọ nípa àṣà ní ìṣẹ́jú kan kò sí àṣà mọ́ o torí pé ìtí ìnira bá dé àṣà sọnù òun náà ló sì máa mú gbogbo òbí tó mọ sí ọmọ rẹ̀ pé yá kàwé ní o ìyá yóò tún gbọ́dọ̀ bó ṣe jẹ àwa kò gbọ́dọ̀ jẹ yín o ẹ kàwé ní o kálukú wa máa fi àwọn ọmọ rẹ̀ síbi tó ti lè gbọ́ òyìnbó pé bóyá tó bá tiẹ̀ gbé òyìnbó bóyá yẹn lè la òun àwọn ọmọ wa wà gbélé mọ́ àti ìyá ti mú ká gba èdè Yorùbá lẹ́nu wọn àwa ń fún wọn ní èdè òyìnbó pé bóyá tán bá dé ta bóyá wọn ó lè fit in sí society níbẹ̀ kí ìyá wa kó lè bá a tán gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ rẹ̀ ọ̀pọ̀ ọmọ ògbódè wọn ògbédè mọ́ tí n bá wò níbí àwọn ọmọ Yorùbá mi tẹ́ bá sọ Yorùbá tó tilẹ̀ wọn gbọ́ ominú akọ mi kí ni tó fa gbogbo eléyìí ìyà ló lé wa débẹ̀ ṣùgbọ́n tí wọ́n fi káàdì ọ̀rọ̀ mi nílẹ̀ rí ìdí tí wọ́n fi káàdì rẹ̀ rẹ́ o ẹgbẹ́ mi gbogbo ènìyàn wa orílẹ̀-èdè Yorùbá ọwọ́ wa ló wà o the destiny of our nation lies in our hands tí a bá dìde sí lónìí yóò ṣeé ṣe tí a ò bá dìde àjọpẹ́ ń tà sọ ni wípé kí ìyà àti ìṣèrú kó máa tẹ̀síwájú tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ Ọlọ́run yóò gbà wá o àwa náà ká dìde láti gbára wa ẹ ṣé. ẹ ṣeun púpọ̀ bàbá wa àbẹ́ẹ̀rí wípé ó ní agbára ó lágbára ṣẹ́rí àfi wípé kó má tán wọ́n ní kò bàjẹ́ lórí olúgbọ́n kò bàjẹ́ lórí àrẹ̀sà kò bàjẹ́ lórí ọwọ́ àrọ̀gún àga o kò gbọ́dọ̀ bàjẹ́ lórí ti tàwa náà àti lásìkò tiwa ọmọọba ẹ má ní mo gbọ́dọ̀ mọ́ yín lẹ́nu ọ̀rọ̀ ajé àti àṣà oní bàbá wa tí ń bá wa sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ máa tẹ̀síwájú
ó wà lọ́wọ́ yín kí n dọwọ́ ẹni ká dànù. lọ́wọ́ tẹ̀yin náà kò ní bàjẹ́ lọ́wọ́ tèmi náà. Ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ yẹn, mo mọ̀ pé béèrè tí máa lọ nínú ọkàn wa máa tó ṣí ojú òpó wa sílẹ̀ fún yín láti pè wọlé. Ẹ máa béèrè lọ́wọ́ àwọn bàbá wa torí gbogbo tán sọ yìí wọn ò gbọdọ̀ máa sọ sílẹ̀ láì jẹ́ pé bóyá àwọn gan tiẹ̀ ní ètò kan tán ti ṣe sílẹ̀, wọ́n máa dáhùn àwọn ìbéèrè. Ṣùgbọ́n a ti fi dá wa lójú wípé a sì ń gbé wọn bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n máa tàn mọ́lẹ̀ sí dáadáa. Wọ́n ní ọmọ tí wọn bá kọ́. Àgbélétà akọ́tà. Wọ́n ń gbélétà akọ́tà tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Òwe lẹ́ẹ̀mọ́ apá ẹ̀ ní pààyàn mọ́. Àmì o ọ̀rọ̀ mi dorí òdorí o àná o ó wà lórí bàbá mi tí mo fẹ́ gbé wá nísìn fún ìṣẹ́jú 5 ẹ ti ẹ̀ dúró náà. Wọ́n ní sovereignty of YorubaLand belong to Yoruba people. Lórí ẹ̀kọ́ ni mo fẹ́ kí wọ́n pé ṣé a ti ẹ̀ ní ṣáá ní àkóso, ṣé ìjọba ẹ̀kọ́ ṣé ọwọ́ Yorùbá ló wà lóòótọ́. Bàbá mi pásítọ̀ olùṣọ́ àgùntàn má jẹ́ kó dùn mí àti ẹ̀dùn pé a sì láwọn olùṣọ́ àgùntàn tí ọ̀rọ̀ Yorùbá yìí tó jẹ lógún gidigidi. Ẹ bá wa gbójú bàbá síta kí bàbá bá wa sọ̀rọ̀. Wọ́n kàn bàbá wa yan, a sì máa gbé bàbá wa náà láti India. Bàbá ẹ bá wa kí wọn ní èdè India. Ẹ dúró náà ọmọ ọba kí bàbá wa tó sọ̀rọ̀. Nígbàwọ̀n kan sọ pé àwọn tí wọ́n ń jà ìjà òmìnira pé àwọn olórí àbọ̀rìṣà ni wá. Kí ló wá dé tí bàbá pásítọ̀ tí àwọn náà fẹ́ lọ fi bá wa dá sí. Ó dá wọn máa ṣàlàyé ara wọn. Ó dà bí àwọn náà ti yà sí ìsídìí òṣàbí tiwa náà nìyẹn o. Ẹ ṣeun. Ẹ bá wa káwọn èèyàn wa nílé, ẹ sọ Indian sí wọn, ẹ sọ Yorùbá sí wọn, ẹ sọ gbogbo ẹ. Ẹ tẹ̀ dúró láàrin ìṣẹ́jú kan, ẹ bá mi sọ fún wọn ṣé èdè India ni wọ́n ń sọ. Táwọn àbáwọn náà ti pa èdè tiwọn rẹ́, èdè wọn ti parẹ́ pátápátá lọ́hùn. Bó ni wọ́n ń sọ níbẹ̀ yẹn. Ẹ bá wa lójú bàbá síta. Mo kí gbogbo wa pé àkàlẹ́ ẹ̀ka àárọ̀ ní gbogbo ibikíbi tí oníkálukú wa bá wà. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi. Kétékété à ń gbọ́ yín sà. A ní ìṣẹ́jú 5, 123 ní India. That means to be precise 128. Sacrifice. I have to drop it. Now, orúkọ mi ni Ọlárẹ̀wájú Májẹ̀kódùnmí gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ọmọ half Àwórì, half Abẹ́òkúta. Now, by the special grace of God, mo wà privileged láti wà pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí wá sí India láti 80s. From 79, nígbà tí wọ́n dá democracy padà sí Nigeria. In the West, Baba Awólọ́wọ̀ will introduce free education, of which many people got scholarship. Now, it was only the Yorubas and some Igbos that dominate education in India. So more as of today, we have about 5,000 Fulanis or Hausas, as you want to call them, because one make a mandatory from about senators from their ward, one láti sponsor in márùn-ún lọ́dọọdún. Lọ sí bo. Bẹ́ẹ̀ni. What I'm telling you, I can be giving you the name of the universities and things like that. The fellowship verification. Now, ní India bí. Bẹ́ẹ̀ni, ní India bí. I also have to take over education wa. Now, mo fẹ́ pé sí àkíyèsí kan, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àti Comrade Yombo, àti Bàbá, àti Dr. Yeye, tó gbogbo wọn tó ti kọ́kọ́ sọ̀rọ̀. Kí ni nǹkan tí wọ́n base gbogbo ọ̀rọ̀ wọn lé lórí? Or kí ni foundation? It was education. Now, there was this theory, I use the word was, because me disagree with you. We pay knowledge is power. Knowledge is not power, sir. Knowledge turns you to an informed man. But executing that knowledge is where the power lies. Even a fool can know. And that is exactly what the Hausas have done to us.
We know, we are well informed, but that power to execute it, what is the power in Polowa? I take a look at about Macaulay. Bobo, well educated. They were well informed. They used the power of education to get us that independence. But immediately we got that independence, they took that power away from us. And that is why we are where we are now. We are still well informed, but we are not making use of our education any longer. Now, what it destroy education back home, to just pay cost to your coffee or do many but for do major shit. I don't tell more what you want to be. Once I course even if it means crash program, once I party, one down pada sile. So one day our room, Dori Amowanile. Right. They are intentionally destroying our education back home. One moment by Jenny. One moment Emma strike, Emma Sheba, Emma Shagbo. I want them to tell what they make it mandatory. Now, another point is this, before my time elapsed. Now, I have just a minute. Kí ni mo fẹ́ sọ? Ibo ni owó tí wọ́n ti fi sponsor àwọn ọmọ wá síbí. Ibo lówó yẹn ti jáde. Ọ̀dọ̀ wa ni o. Owó federal government ni. The same free education tí bàbá wó lọ́wọ́ fún gbogbo wọn. Ní from 79 to 84. Education tí wọ́n ní sí lọ́wọ́ ń lò against wa. Sam, we need to, because the power to execute our knowledge now has been taken away from us. We are still well educated, but Mbati and Anthony HND, Tonto Galori were Tony Masters in office. Tama Feche manager become Tama Magbausa Sibe from offline, one executive secretary. That means you don't have power over him. So ìdíre fàṣẹlá ti gba nǹkan wọn padà. Education gangan ta ní òun ló jẹ́ ká lè dá fún independence. Òun ló jẹ́ ká gbogbo Yorùbá ló believe pé education is the power, education is the key. But now they have rendered even education useless. So I have to support this land. We have to get our sovereignty back. Ó lágbára ẹ̀yin èèyàn wa àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí o tó bá dénú àdó dídí wọ́n tó bá kọjú sí ẹ̀kọ́ tá tó bá kẹ̀yìn sí ẹ̀kọ́ jọ̀ǹkùmọ̀ bó bá wá kù wọ nìkan kò tèrò ara rẹ̀ pa o. Ǹjẹ́ ibi tá a bá dé lónìí báyìí ṣé kò wá tọ́ kẹlẹ́rù ó tẹ́rù ẹ̀dì wọ́n ní bẹ́ẹ̀ ṣe bá dà ní àtẹ̀ṣégùn ni ẹ má bínú ẹ̀yin bàbá wa àtòpòwé wájú yín ṣùgbọ́n ibi tá a bá dé yìí o ìyẹn orin ti dàtúngún ọbẹ̀ eléyìí náà ti di àtúnṣe o kò sí bó o ṣe lè rìnrìn àjò kò tọ́tọ́ tó o bá ti lè mọ̀ wípé ìrìn àjò tí mo wà yìí ọ̀nà mi ò mà gùn ó tọ́ ká tètè yá padà sílé pé àbámọ̀ bíi àárẹ̀ ó yẹ ká padà sílé o ǹjẹ́ ṣé kò tọ́ báyìí ká padà sílé ọmọba. Abẹ́ẹ̀ rí nǹkan nígbà tí wọ́n bá kó Fúlàní tó ń fowó gbogbo onírú aláta tó wà nílẹ̀ ẹ̀tíà tó ń fi rán wọn lọ sí àwádẹ́ ń wò pé wọ́n lọ sí àwọn dá màálù dáná ni wọ́n o. Wọ́n sì wọ́n bà ètò ẹ̀kọ́ tiwa jẹ́ nílé pátá. Àwọn ọmọ graduate báyìí wọ́n ṣe conductor kiri ni wọ́n ń ta pọpọ kiri ni wọ́n ń ta. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mà ó dàbí bàbá kan tó lọ sí gbòòrò tó lọ dẹ páńpẹ́ wọ́n ní àìwọ̀ gbòòrò àìdẹ páńpẹ́ ń gbòòrò bẹ́ẹ̀ la kí n pẹ̀rọ̀ ń gbòòrò ó wá lọ sí gbòòrò dẹ páńpẹ́ láàárọ̀ kùtù nígbà tó máa débẹ̀ ńrọ̀lẹ́ ó ti pa lágẹmú pa lákàn ó pa ìgbín lẹ́ẹ̀kan ṣoṣo èèmọ̀ rẹ̀ wọ́n gbé òdìlé ọba gbogbo àwọn lágbára ìlú àwọn lọ́gbọ́n ìlú àwọn babaláwo ìlú wọ́n débẹ̀ wọn ò mà rí túmọ̀ sí bàbá kan wá débẹ̀ ó ní ẹ dúró náà ó ní iṣẹ́ ẹ̀rọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ní ìtì ọ̀gẹ̀dẹ̀ ní o kò tún wọn àyàdá bẹ́ ó ní ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ ní wípé ó pa kángan ó pa kàngán ó pa kàngàn wọn ní bàbá ẹ sì wá sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tún wọn àyàdá bẹ́ ó ní bẹ́ẹ̀ ni o wọ́n ní kó sọ̀túnmọ̀ fáwọn ó ní iṣẹ́ rí pó pa kángan ó pa kàngán ó pa kàngàn ó túmọ̀ sí wípé ó so ọlọ́gbọ́n kọ́ ó so wèrè kọ́ bó la ṣe fẹ́ ṣe ó so sí ni lẹ́nu ó buyọ̀ sí kọ́lọ́hún ọba
àti gbogbo ẹ̀yin ọ̀tọ̀ òpòlú ẹ̀yin ọ̀mọ̀ràn tó mọ yín ìgbín nínú ìkara wọn àtẹ̀yin ọ̀dọ́ langba tẹ́ ẹ jẹ́ abarapá tẹ́ ẹ nífọ̀n tẹ́ ẹ lè kọ́ná ká tètè yá dìde báyìí o torí pé àgbájọwọ́ la fi ń sọ̀yà àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí nítorí pé ó ń bọ̀ lọ́jọ́ sí wọ́n ní àwọn làádẹ́ẹ̀dẹ́ ṣùgbọ́n lónìí kọ́ ìyá wa. àwọn èèyàn rí nǹkan kan o. èèyàn rí nǹkan kan kẹ̀. ẹ máa tẹ̀síwájú tí. ó dáa ẹ jẹ́ kí a pè torí àsìkò wa ká ṣe pápápá ká má bàa dá àwọn èèyàn wa lágara. aago 11 ti kọjá ìṣẹ́jú kan lọ́dọ̀ tiwa ń bí nílẹ̀ Odùduwà aago 9 ti kọjá ìṣẹ́jú kan ní o nílẹ̀ Amẹ́ríkà kí ni àsìkò tí yín sọ ń bẹ̀ yẹn mà. aago 4 kù kékeré ó tẹ̀sí kọjá ìṣẹ́jú kan. ó kọjá ìṣẹ́jú kan ní bẹ́ẹ̀ ni ẹ bá wa pé bàbá wa Tọ́pọ́n Súnkàn lásìkò yìí kí wọ́n bá wa àwọn ènìyàn wa nílé kan bá wọn sọ̀rọ̀. Bàbá wa Tọ́pọ́n Súnkàn ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ni àsìkò ìbéèrè yìí ti ń tó lọ kí gbogbo àwọn èèyàn wa náà tí wọ́n wà nínú ìkànnì pé ẹ kú ọ̀rọ̀ ìlú ẹ jẹ́ ká faradà sacrifice náà ni gbogbo wa fi ń ṣe Ọlọ́run á túbọ̀ fún wa ní èrè tó dára nídìí ẹ̀. Bàbá wa tó tún kàn tá máa pè nísìnyìí àwọn náà ni bàbá wa tí wọ́n jẹ́ secretary àti mo ti fi wọ́n hàn lẹ́ẹ̀kan diaspora secretary àbí Europe head gbogbo ẹ̀ náà ni wọ́n ń jẹ́ wọ́n ní àwọn kan ṣe revolution náà ó ṣe àwọn olóṣèlú o ṣùgbọ́n wọ́n ní wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí revolutionary and ideology nǹkan tó ní ṣe pẹ̀lú sovereignty àwa ọ̀gbọ̀n ẹ ṣeun bàbá wa ìṣẹ́jú 5. Thank you, everyone. Once again, my name is Oladimeji Bolarinwa. I'm talking from Munich, Germany. I greet everyone. I welcome you all in the name of Olootu. I greet all our fathers in the house. This evening, I will be talking about a very important topic, which has to do about the sovereignty of the Yoruba people, sovereignty of Yoruba land belonging to Yoruba people. I would like to ask a question. Are we a conquered people? Anywhere you are listening to me across the world, in Asia, in Africa, in Brazil, in Bahia, in Australia, in Europe, in the far corners of Yoruba land, from Atapame to Ishekiri land. Ask yourself, if you have the Yoruba DNA in you, are the Yoruba people a conquered people? It's a rhetorical question. And I'm going to ask the following question. For a people to be conquered, they have to lose the following. The Yoruba people, do we control our economy? The answer is no. Do we control our security? The answer is no. Do we control our education? The answer is no. Do we control our borders? The answer is no. Do we control our language? The answer is no. Do we control our identity? The answer is no. Do we control our essence as a people? The answer is no. Do we control our heritage? Wow, beautiful, beautiful. I like that. I like that. But let me quickly take you through that. You talk more on spiritual aspect of it, and I like that because the spiritual, any battle you cannot win in the realm of the spirit, you cannot win it in the realm of the physical. So sometimes the spirituality aspect of it is very important. But let me quickly take you to the physical life. What are the kind of attitude or behavior? Thank you very much. Tó bá sọ tán tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ bá wa nawọ́ sókè lẹ́yìn tí wọ́n bá ti sọ̀rọ̀ tó a máa fún wọn láàyè. Do we control our spirituality? We don't. So from the point I've listed below, the aforementioned points, the Yoruba people are a conquered people. And when we know we have a problem, the next thing we have to do is to look for a solution. Across the world, Yoruba people have actually stood up, participated in rallies, write-ups, engaged in different diatribes, engaged with different groups about why we need to leave Nigeria, why we need to determine our future. There's a popular Latin word, classical Latin. It says, Latin phrase, voxi populi voxi Dei. The voice of the people is the voice of God. If the voice of the people is the voice of God,
The sovereignty of the Yoruba people belongs to the Yoruba, of Yoruba land belongs to the Yoruba people, not the Fulanis in Abuja. This is why we need to determine our destiny. The greatest day in modern history, the greatest year in modern history in Yoruba land was in 1840, when the Fulanis were defeated at the Battle of Osogbo. If our forefathers were speaking grammar and English instead of acting, we would have become Almanjuris in our land. That singular act in 1840 gave each and every one of us, if you're listening to me on the road, in your house, in your room, in your conference, live, for you to even have an identity called the Yoruba people. Every inch of territory and space that the Fulanis conquered, from Senegambia into Gambia, or into Mali, into Burkina Faso, into the Niger, into Nigeria, the Nupes, their identity is gone. They've become assimilated and they've become extinct. If we don't want to go into an extinct race, just like the Hausas, just like the Pachamas, just like the Nupes, we need to have our identity back. Because a powerless race is a race that will go into extinction. If I go into history again, what happened to the people, to the Indians of America, Native Indians of America, the Aborigines of Tasmania in Australia, the Aborigines of South America? They are a people with lost civilization, lost identity. This is why we need to understand the essence of this struggle. It's an ideological struggle. Because if a struggle has a very strong ideology, bullets can never defeat such struggle. The Fulanis are going to come for us. They are going to tell us we don't have the right to determine our destiny. Their internal collaborators are going to come for us. But I have a message to all Yoruba people across the world that we need to have a strong ideology, which is ideology that all men are born equal. The Yoruba adage says, we have the right to determine if we want to be part of Nigeria or not. Our identity was taken away from us in 1884 by people, by colonial thugs who had no respect for our culture, for our natural boundaries. They took our sovereignty from us. 1914, they did the same. And in 1960, they put us into a cage, into a trap. Awolowo, who fought for the independence of Western region as part of the contraction called Nigeria, was thrown into jail 3 years after independence. The most assassinated people, assassinated political activists, revolutionaries within the contraction of Nigeria are the Yoruba people. Check it. How many Igbo politicians, Fulani politicians have been assassinated in Nigeria? When we talk about Yoruba people, the list goes on and on and on and on. We cannot continue to pay a price for being lumped with people that we do not have any identity with. So before I round up, I'm going to mention a particular quotation. It's mine. It says there are 3 trinities of civilization. Because the Yoruba nation is just not an hybrid nation. It's not a colonial contraction. The Yoruba nation is a nation state that is on par with the civilization states of India, China, another great nation state in Europe. There are 3 trinities of civilization. Namely, there are those who build civilization, there are those who nurture civilization, and there are those who destroy civilization. Our forefathers, we talk about Oduduwa. He built the Yoruba civilization. And we are here, we talk about the different kingdoms. Awolowo nurtured Yoruba civilization. Meanwhile, we also have people within destroying the Yoruba civilization. The choice is ours. We should stand firm and actually stand for what we believe. Lastly,
The problem we face. The problem we face is a matter of life and death. We either stand or we perish. Thank you very much once again. Wow, that's a wonderful and powerful message indeed. You see, there are two sets of people that came in one day. A set came in and they said, hey, here we are. And the other set came in and they said, hey, here we go. Which one do you belong to? Is it the set of the people that came in and said, hey, here we are, or the ones that lead by example? Let us change the narrative. It's high time we did that. Ẹ ṣeun púpọ̀ bàbá wa, ẹ má bínú, òyìnbó mi lè má dánmọ́rán bíi ti bàbá wa o, ṣùgbọ́n akàn àfiwéra náà ni ọmọ ọba. Àwọn ti ń pàtẹ́wọ́, wọ́n ti ń ju bravo. In fact, that's very powerful. Ṣé rí gbogbo àwọn bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lénìí, a fẹ́ fi àsìkò yẹn ká fi pè yín officially or unofficially anyhow tẹ́ bá ṣe pè sí. A fẹ́ máa gbé yín wá sí orí ìlànà ọmọ Oòduà lọ́lọ́kan òjọ̀kan lọ́sọ̀ọ̀sẹ̀ ní o lọ́sọ̀ọ̀sẹ̀ la máa gbé yín wá tẹ́ ẹ máa ṣe kíni ẹ máa dáhùn ènìyàn wa lẹ́kọ̀ọ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́yìn ètò tòní a máa kàn sí ẹ̀yin èèyàn wa tẹ́ ń wà nílé ẹ lọ máa tẹ̀lé ìlànà ọmọ Oòduà lórí Facebook lórí YouTube lórí Twitter ni o lórí Instagram ìyá wa ọmọ ọba ẹ jẹ́ kí a gbé bàbá wa kan wọlé kí bàbá mo ní bàbá wa kan kẹ̀ ẹ jẹ́ kí n gbára mi lẹ́nu ẹ jẹ́ kí n gbá lẹ́ẹ̀kan sí nítorí pé kí ni mo ní bàbá wa kan àwọn bàbá wa o kí a gbé bàbá wa wọlé kí wọ́n bá wa Ọlọ́run kó bá a dá wọn sí ẹ̀yin èèyàn wa tàtẹ́wọ́ ẹ bá ti appreciate gbogbo àti màmá wa Ṣọlá Sàlàkọ́ wọ́n ń bẹ nínú ilé màmá kan náà mo sáré rí wọn tán gbérí wọlé nígbà tó bá tásìkò wọn á kí wa pé hello hi wọ́n máa juwọ́ sí wa ṣùgbọ́n ní àkókò yìí ṣé ẹ ti kọ ìbéèrè yín sílẹ̀ gbogbo ẹ̀yin platform tẹ́ ti ń gbọ́ wa ẹ̀yin Heritage Media Crystal Yoruba Kingdom Africa kíní láti South Africa gbogbo bẹ̀yẹn náà ṣé ẹ ti kọ ìbéèrè yín sílẹ̀ torí a ní ìṣẹ́jú bíi díẹ̀. Ẹ jọ̀ọ́ ọmọ ọba mo fẹ́ kọ́kọ́ interruption àbí interrupted àbí interrupting gbogbo ẹ̀ náà ni mo fẹ́ interrupt ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa ẹ má bínú èmi ò dárò mọ́ yín lẹ́nu ẹ jọ̀ọ́ tí a bá fẹ́ ẹ jẹ́ kí wọ́n ní kí ẹ jẹ́ kí a ṣe bí ó ṣe yẹ kí a ṣe kó bá lè rí bí ó ṣe yẹ kó rí tá a bá fẹ́ dá sí ètò gbogbo náà la máa láǹfààní láti dá sí bó ti yẹ pé tá a ní kọjá wákàtí bíi méjì àbọ̀ tá a fi kalẹ̀ o a ní kọjá pẹ̀lú ìṣẹ́jú kan láṣẹ Ọlọ́run ọba lábẹ́ àkóso bó tilẹ̀ wù kó rí nítorí náà ẹ jọ̀ọ́ tá a bá fẹ́ bá wa dá sí ètò ẹ jẹ́ kí a nawọ́ àwọn tá a wà lórí Zoom ẹ jẹ́ ká nawọ́ sókè electronically ẹ̀yin tẹ́ ẹ wà nílé náà tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sí ètò ẹ lè fi ìbéèrè yìí sí ojú agbágbé lórí Facebook àbí kẹ́ ẹ ṣe kíni kẹ́ ẹ pè wá wọlé lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nísàlẹ̀ lójú agbágbé ńbẹ̀ yẹn ẹ ṣeun púpọ̀ yá wa ẹ tẹ̀síwájú. Ẹ ṣeun ẹni tí ó máa bá wa sọ̀rọ̀ tí ibi tí àwọn máa bá wa fi gígùn sílé ní àwọn náà ni bàbá wa mo láìkí wọn gidi gan tán bá ń sọ̀rọ̀ báyìí ẹ wo bó tẹ̀ sí ìkí wọn lẹ láàbí èmi lá oyin wọn èmi láyìn kí wọn èmi lá oyin wọn oyin wọn lèmi láyìn láyìn kí wọn. ok èmi lọ fún wọn gbà yẹn bàbá mi Akínọlá tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi pè yín o tọrọ ọmọ yín mo jẹ́ tẹ̀ríntẹ̀rín tọ̀yàyà ó ṣe tọ̀wọ̀tọ̀wọ̀ nìkan ó tógun sorry tàbẹ́kúta tẹ̀gbátẹ̀gbá. gbogbo ẹ̀ ni mo fi gbé wọn wá wọ́n máa bá wa sọ̀rọ̀ tí wọ́n máa bá wa sọ̀rọ̀ láàrin bí ìṣẹ́jú mẹ́wàá ẹ máa rí bí ọ̀rọ̀ yẹn ṣe máa bó ṣe ẹ rí gbogbo àwọn ọmọ ìlànà wọ́n la ọ̀nà yẹn ní ọ̀nà tó ń dán ṣe márosẹ̀ ni o ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ pọ̀ òye pọ̀ kò sáṣàdánù náà ọmọ Yorùbá ẹ ṣeun bàbá wa Akínọlá àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi nípa referendum wọ́n ní ó máa ṣẹlẹ̀ ní June 12 ẹnu mi kan náà ti máa gbọ́ pé ìyá tíṣà kú èmi ò mọ̀ bóyá òótọ́ ni bóyá wọn tó fẹ́ ti àìsàn ká máa jẹ wa ni ṣùgbọ́n má bá a sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ June 12 yẹn referendum o torí kò yé àwọn èèyàn mo mọ̀ pé máa kọ̀ tí bí báyìí wọ́n á tún ṣe ẹ̀ káàkiri pé àwọn ìlànà àwọn ṣe kinní kan wọ́n máa ṣe gbogbo ẹ̀ then wọ́n bá a sọ̀rọ̀ nípa pé sovereignty tá à ń sọ̀rọ̀ nípa about security la ṣé ó yẹ ká take sovereignty security ayé wa náà nílẹ̀ Odùduwà ẹ ṣeun bàbá mi
Mo dúpẹ́ lọ́wọ́ yín ọmọba. The loveliest lady in town. Lórí gbogbo nǹkan ni. Ohun yìí ò ní parí mọ́ yín lẹ́nu o. Ẹwà yín yìí bẹ́ẹ̀ ó máa dalẹ̀ ní agbára Ìdùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo diaspora secretariat pé wọ́n gbé irú ìlànà báyìí jáde. Ìlànà ọmọ Oòduà media tá a ṣẹ̀ṣẹ̀ fi lọ́lẹ̀ láìpẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Òun náà ló ń gbé gbogbo eléyìí jáde. Àwọn ọmọ Yorùbá mo máa ń sọ fún àwọn ọmọ Ìgbò tán tajọ ń ja ìjàngbara yìí. Mo ní nǹkan tẹ̀yìn fi 50 years jà 3 years la máa fi jà àádẹ́gba òmìnira wa ní pẹrẹu àgbà ni pé Ìgbò bí Ìgbò ṣe ń jà kọ́ ni Yorùbá ṣe ń jà. Yorùbá máa fọdún 7 máa fi ṣe ìpilẹ̀ṣẹ̀ ogun ọjọ́ 7 ni torí àmẹ̀tọ́ adẹ̀mọ̀nà àwa yẹn là ń jẹ́ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ diaspora secretariat pé gbérò ètò báyìí jáde ó fantastic. Mo rò pé ń gbọ́ mi o. Kétékété à ń gbọ́ yín sà. Ẹ jẹ́ bá a mute bàbá má jẹ́ kó dùn mí. Now à ń sọ̀rọ̀ nípa referendum. Ṣé rí ẹ má jẹ́ ká fi ìkánjú lábẹ́ tó gbóná o. Ẹ má jẹ́ ká fi ìkánjú lábẹ́ tó gbóná o. When you talk of referendum, you are talking of a big thing. Ẹ má gbàgbé pé àwọn àti sọ pé Oòduà Republic là ń lọ. We know what we are doing. We know what we are saying. But then we have laid out a foot path, a plan of action towards achieving this republic or this nation called Yoruba Nation, Oòduà Republic. We're not just doing it just because we want people to hear us or we like the sound of our voice. No. We have a road map. Sherry, between now and June 12 is 20 days, 21 days. Abi, in 21 days, on la fait plan for referendum. In Kokabiti referendum, Scotland, they won't fail. Catalonia try, won't fail. Our then he fail. Amen. Bá a ṣe ní fail, bá a ṣe ní fìdírẹmi, bá a ṣe ní kùnà lórí ẹ̀, òun ni mo fẹ́ ṣàlàyé fún yín. Ṣé rí ká tó lè ṣe referendum, a gbọ́dọ̀ mọ nǹkan kan pé ọ̀nà mẹ́ta la fi lè ṣe. A lè sọ pé Yorùbá Nation ká kóra wájọ ká ṣe referendum. Àwọn agbẹ̀yìnbọ́bọ́jẹ́ láàrin wa, àwọn politicians àti pé inú Nàìjíríà náà jẹ ìfún Nàìjíríà náà jẹ wọn máa jẹ kó fail o mobilization wa ò tí tó. Ìkejì a lè ní okay o a fẹ́ lọ kí Nigerian government ṣe referendum fún wa wọn á pè INEC àwa ṣe referendum a máa fìdí rẹmi ni torí wọn ò fẹ́ ká lọ tẹ́ bá gbọ́ nǹkan tí Garba Shehu tó agbẹnusọ fún Buhari nǹkan tó sọ lánàá ó ní àwọn Afẹ́nifẹ́re àwọn governors wa àwọn báyìí àwọn bẹ́ẹ̀ yẹn pé wọ́n ṣáà ti sọ pé àwọn ò fẹ́ ká lọ pé àwa tá a fẹ́ dà lúlú àwa là ń sọ pé a fẹ́ gba Yorùbá Nation pé kò rí bẹ́ẹ̀ pé kò dẹ̀ lè ṣeé ṣe ṣé àwọn yẹn la fẹ́ kó wá ṣe INEC àwọn tó gbà wọn ló dominate INEC ṣé àwọn yẹn la fẹ́ kó wá ṣe referendum fún wa ó máa fìdí rẹmi ni. Iṣẹ́ tí ìlànà ọmọ Oòduà ń ṣe ni pé a fẹ́ kí United Nations kó wá ṣe referendum fún wa. Kó a dẹ̀ lè ṣe gbogbo yẹn in 20 days. I'm laying it out logically for you to understand that there is a logic to our madness. Àwọn kan sọ pé báwo la yẹ ṣe ta kó gbogbo èrò jáde bẹ́ẹ̀ yẹn ní Saturday. Mo rò pé gbogbo yín lè rí ara tí ó dá ara ẹ̀ nìbàdàn tọ́lọ́run gbà fún wa láti ṣe. Gbogbo yín lè rí. Ṣùgbọ́n ara àwọn ètò tá à ń gbélẹ̀ nìyẹn.
bóyá ní 10 steps tó yẹ ká mú àti mú kan àti mú méjì àti kọ́kọ́ sọnù àkọ́kọ́ gbaná lójú wọn a ní Oòduà Republic la fẹ́. Ó kọ́kọ́ yà wọ́n lẹ́nu pé ṣáwọn lè yẹ pé wọ́n ṣọ́ mọ nǹkan tó ń sọ ṣá. Nísìnyí Oòduà Republic ta sọ pé a fẹ́ 3 years ago 4 years ago nísìnyí everybody ti gba wèrè ẹ̀. Everybody now it's the new song in town Yoruba Nation now. So tá bá sọ pé referendum yẹn àti ìṣiṣẹ́ tó mo fẹ́ wá ka gbogbo ẹ̀ lẹ̀ fún yín bó ṣe jẹ́ pé àti ìṣiṣẹ́ tó nǹkan tó dẹ̀ ká ṣe agbọ́dọ̀ ẹ tó bá fẹ́ mú báyìí dání kó mú dání o torí ẹ lè sọ pé architect Akínọlá ń parọ́ ni kò mọ nǹkan tó ń sọ kẹ́ lè jẹ míyàn. Tẹ́ bá lọ sí United Nations website tẹ́ lọ Google referendum possible and for you to succeed wọ́n á sọ àwọn nǹkan báyìí fún yín. Ìkíní káwa fúnra wa ká lè mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí akójú òṣùwọ̀n ẹ̀. There is an opinion poll that must be concluded láàrin wa àwa nǹkan táwa lè ṣe nìyẹn a máa ṣe opinion poll láàrin gbogbo Yorùbá. Ó dẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí opinion poll yìí ni pé do you want the Yoruba nation? Yes or no? Tẹ́ bá lọ wo orí ìlànà ọmọ Oòduà website rí poll yẹn ń lọ. So a mọ̀ pé láàrin 100 àwa 95% a fẹ́ Yorùbá nation. Ìyẹn ló ń jẹ́ pé a ní ìgboyà láti gbé jáde pé okay Yorùbá nation now àti ready fún. But tó bá yẹ pé a lọ ń score 20% ṣe mọ̀ pé iṣẹ́ wa ò tí tó nìyẹn. Our mobilization is not enough. Mobilization ti ń dé gbogbo abúlé ìsìn ó ti ń dé gbogbo ìletò ó ti ń dé gbogbo ahéré gbogbo àwọn ìlú wa káàkiri ìlú kíjé kéréje gbogbo ẹ̀ ní mobilization ti ń dé lómi lódò gbogbo ẹ̀ làwọn èèyàn wa ti ń lọ tán ti lọ ń ṣèpolongo pé Yorùbá ń lọ mobilization nìyẹn ń lọ nìyẹn. Kí wá làwọn nǹkan tí United Nations sọ pé a gbọ́dọ̀ ní ká tó lè sọ pé a fẹ́ Yorùbá nation? Do we have a Yoruba land map? Map wo la fẹ́ gbé kalẹ̀? Number 2, do we have the decision of a Yoruba assembly that has produced a constitution? A constitution pé eléyìí ni gbogbo àgbájọpọ̀ gbogbo Yorùbá tá a fọwọ́ sí tá a fẹnu sí. Tá a ṣe sọ pé gbogbo àwọn Yorùbá a kóra wa jọ a sì fún ara wa ní constitution yìí. Kò dàbí Nigerian constitution tó yẹ kó ń parọ́ mọ́ ara ẹ̀. The Nigerian constitution is telling a lie against itself because it's a fraud and it says we the people ẹjọ́ ń gbà wọ́n ní gbogbo wa kóra wa jọ. Kò sí tá a sọ pé a fẹ́ ṣe constitution fún Nàìjíríà Málà ló lọ kọ constitution tó sọ pé constitution yẹn constitution Nàìjíríà lélẹ̀. Ìyẹn ni a ṣe sọ pé nínú Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination pé gbogbo constitution yẹn is null and void. Constitution yẹn ó ti forí ṣánpọ́n torí àwa ò lọ́wọ́ nú ẹ̀. Ìyẹn ló ń jẹ́ pé a gba sovereignty wa padà. Because wọ́n ti fi constitution yẹn kó wa lọ́bẹ̀ jẹ wọ́n gba sovereignty wa lọ́wọ́ wa. Kí ló ń jẹ́ sovereignty? Sovereignty ni the right of the people to rule themselves, to decide for themselves. Is an inalienable right. It's in the United Nations statutes. It's an inalienable right that nobody can take away from you except you contribute it into a commonwealth. So I contribute commonwealth constitution wa, I contribute common sovereignty wa sí commonwealth kan. Àwọn òyìnbó ló dojú wa ló tó ń da gbogbo ẹ̀ tó ń ba sovereignty wa lọ́wọ́ tó ń pè sí commonwealth Nigeria. A dẹ̀ wá fi constitution enforcement jọ yẹn sìn legally a gba sovereignty wa padà. So now United Nations sọ pé ẹ lọ mú constitution wá ti Yorùbá ẹ lọ mú máàpù yín wá. And again, do you have a common historical tradition? Do you have ethnic or racial identity? Do you have a cultural homogeneity? Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn máa fọkàn bá lọ o ṣe rí pé gbogbo ẹ̀ ní Yorùbá ní gbogbo ẹ̀ làwa ń kójọ nílànà ọmọ Oòduà
tó yẹ pé à ń gbé lọ fún United Nations? Do you have linguistic unity? Ṣé èdè kan náà lẹ́ ń sọ? Ẹ mọ̀ pé Yorùbá wà blessed lórí yẹn. Láti Mẹ̀kọ títí dé Ìlàjẹ, láti Badagry títí dé kí náà ń pe bíbà yìí ní ọ̀nà Kogi lọ́hùn-ún, ní Kàbà. Èdè kan là ń sọ o, àṣà kan ni o, ẹ̀yà kan ni o. So we have linguistic unity, religion and ideological affinity, territorial connection and integrity. Ẹ rí pé gbogbo ilẹ̀ Yorùbá tá bá ti mú river Niger yẹn látòkè tẹ́ ti mú wálẹ̀, láti river Niger yẹn tó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Bàrùbá títí tó fi gbẹ́nu sí Atlantic Ocean. Yorùbá ló ní gbogbo ilẹ̀ yẹn o, títí wọ Atlantic Ocean nsàlẹ̀ tó ti lọ dé the Volta River tó wà ní ẹgbẹ́ Ghana, ilẹ̀ Yorùbá ni. Ẹ lọ wò nínú map wa, àti ṣe map, àti ní map ilẹ̀ Yorùbá bá ṣe ń sọ̀rọ̀ yìí, kì í ṣe map tẹ́ mọ̀. Gbogbo ilẹ̀ Ṣẹ̀kírì yẹn, gbogbo ẹ̀ tó lọ láti Mahitedo, ilẹ̀ Yorùbá ni. Àti ní a very, very well prepared map showing territorial connection and integrity. Then common economic life. Àwọn bàbá wa tó ń wá Yọ̀ǹbọ̀ Adéwuyì tó ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà, wọ́n ti sọ̀rọ̀ economy wa fún wa pé ibi báyìí gangan ni economy Nàìjíríà ti thrive. Ẹ dẹ̀ mọ̀ pé nílùú Yorùbá tẹ́ bá ti rí ilé ọba, ọjà ló tẹ̀lé. So bó dẹ̀ ṣe káàkiri ilẹ̀ Yorùbá káàkiri, bẹ́ẹ̀ bá dábẹ́ Èkìtì nǹkan tẹ́ máa bá ń bẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ dé Oǹdó nǹkan tẹ́ máa bá nìyẹn, bẹ́ẹ̀ dé Abẹ́òkúta, bẹ́ẹ̀ dé Bàràpá nǹkan tẹ́ máa bá nìyẹn o, bí gbogbo ilẹ̀ ṣe. So common economic life. Then the will of the people, the will to be identified as a people and the consciousness of being a people. Tó a sọ pé káàárọ̀ oòjíire, Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó a sọ pé ẹ̀ǹlẹ́ ọmọ Oòduà, Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ànàgó, Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. So we have that consciousness of being a people. Then ṣé ìyà kan jẹ wá ní common suffering? Àwọn bàbá láti South Africa lẹ́ẹ̀kan wọ́n ti ṣàlàyé bí ó ṣe jẹ́ pé common suffering ìyà kan ló jọ ń jẹ gbogbo wa àwọn ọmọ Yorùbá. La fi fẹ́ sọ pé à ń yọra wa jáde kúrò ní ìgbèkùn tá a wà yìí. Mo ti sọ̀rọ̀ constitution. Then ṣe a ní census. A census of the Yoruba people, àwọn kan ní Yoruba people are 50 million, Yoruba people are 45 million, Yoruba people are 60 million ní YorubaLand, Yoruba people are kíní kan in diaspora. À ń sọ ni o, a ní a well documented format tó show pé báyìí la jẹ́. So gbogbo àwọn nǹkan báyìí la máa ṣiṣẹ́ lé lórí tó máa fi ready ká máa gbé lọ United Nations pẹ̀lú letter of petition. A very well packaged letter of petition tó ń show gbogbo wàhálà in videos, in statistics, in figures and in pictures. Tó ń show gbogbo ìyà tí àwọn Fúlàní àti gbogbo Nàìjíríà tó ti fi jẹ wá. Gbogbo àwọn alágbára wa náà ti mẹ́wọ̀n, wọ́n ti bẹ́ẹ̀ Kọ̀ránṣán Kútì mẹ́wọ̀n, wọ́n ti Táṣílà ní mẹ́wọ̀n, wọ́n ti dọ̀ Professor Awújọbí mẹ́wọ̀n, wọ́n ti Fẹlá Níkọ́lá Kútì mẹ́wọ̀n, wọ́n pa Abíọ́lá síbẹ̀, àìmọye. Then wọ́n ti wá ń wọ ọkọ̀ wá ń sìn ká tó ṣe wọ́n lọ́ṣẹ̀ díẹ̀. Wọ́n ń wọ ọkọ̀ wá ń sìn, wọ́n á pa ọmọ, wọ́n á pa ìyá, wọ́n á pa bàbá, wọ́n á lé olóko kúrò lóko ẹ̀, wọ́n á rape, wọ́n á maim. Gbogbo yẹn láti document nísìn. I can tell you that we have over 45 pages of literature, then over 100 pages of pictures, and a whole compilation of videos of Fulani atrocities against YorubaLand from 1823 to 2021. Gbogbo yẹn la fẹ́ package tá máa kó lọ sí United Nations. Pé ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá lọ́wọ́ eléyìí o, a fẹ́ lọ dá ilẹ̀ Oòduà lẹ̀. Yoruba Nation, ìgbéga adúláwọ̀, please help us organize a referendum. Nígbà yẹn ni referendum ṣẹlẹ̀ o. Ìyànnàná tí mo fẹ́ ṣe sórí referendum nìyẹn gbogbo ilé. So tí gbogbo yẹn ò bá ti ready, a lè achieve in 21 days. Ká sọ pé a fẹ́ ṣe referendum. Àbọ̀mí gbogbo ilé, ẹ ṣeun o, mo dúpẹ́. Ẹ ṣeun púpọ̀ bàbá wa, ẹ rí bí wọ́n ṣe ń yànnà náà ọ̀rọ̀ yẹn. Èmi náà mò ń ṣí fìlà mi, mò ń tún gẹ̀.
kó lè dúró re. Èrè ń bẹ lẹ́sẹ̀ bàbá wa, irú ń bẹ lẹ́sẹ̀ gbogbo àwọn ìyá wa. Bẹ́ẹ̀ ni ṣe rí bàbá tí wọ́n sọ̀rọ̀, bàbá wa tó sọ̀rọ̀ tó ń sìn ẹ sì máa bá wọn pàdé lónìí o ní Yorùbá Kingdom TV. Níbi tí wọ́n ti máa ṣe program lórí our vision of endless possibility. Mo gbọ́ Yorùbá, àwọn ọba ìbá wa túmẹ̀. Ìran wa tí kò lópin náà ni. Ó dáa, wọ́n ní ọmọ ọba ní ìran wa tí kò lópin tọ̀ òun náà ni wọ́n ti sọ yẹn ẹ̀ bá wa ní Yorùbá Kingdom TV ẹ máa bá wọn pàdé ń bẹ̀ lónìí, ó máa ní agbára. Àwọn kan bèrè lójú agbágbé wọn ní nígbà tí bàbá wa ń sọ̀rọ̀ Kogi Kaba tó ń sọ̀rọ̀ Mayen tó ń sọ̀rọ̀ Ìmẹ̀kọ wọ́n ní Benin ń kọ́ wọ́n ní ṣé Benin ò sí lára wa ní sà, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn bàbá wa ti sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀kírì gbogbo ilẹ̀ ìṣẹ̀kírì láti òkè bí omi yẹn ṣe là wá láti Jẹ́bà títí lọ sálẹ̀ lọ́dẹ̀ Atlantic Ocean gbogbo ẹ̀ pátápátá pé ilẹ̀ wa ni. Ṣé ẹ mọ̀ wípé Benin ti wà ń bẹ̀? Mi mọ̀ bóyá bàbá fẹ́ sáré bá wa dáhùn ìbéèrè yẹn. Ṣé mọ̀ pé Yorùbá has no territorial ambition over any other race. A fẹ́ lọ báyàn kankan sọ pé máa bọ̀ wá di tiwa, máa wá dára wa. A ní ìtàn tó pa àwa àti Ẹdó pọ̀, ìtàn tó pa àwa àti Ẹdó àti Benin pọ̀. Tẹ́ bá rí the dynasty of rulership tó wà ní Ẹdó nsìn, ó bẹ̀rẹ̀ láti etí Ọ̀rànmíyàn ni. Ọ̀rànmíyàn náà pè kókó wá jọba lé lórí wọn gbà tó ń jà láàrin ara wọn. Dynasty Ọ̀rànmíyàn yẹn náà ló wà ní Ọ̀yọ́ láti torí Ọ̀rànmíyàn ló bí Olóbí Àjàká ló bí Ṣàngó. Dynasty yẹn náà ló ṣì ń rú títí ní. Dynasty yẹn náà ló wà ní Ifẹ̀ torí bàbá wa Ọ̀rànmíyàn ó padà sí Ifẹ̀. So tẹ́ bá wò bẹ́ẹ̀ yẹn ẹ rí pé Ifẹ̀, Ọ̀yọ́, Benin ọmọ Ọ̀rànmíyàn gbogbo ọmọ Oòduà ní gbogbo wọn. Ṣùgbọ́n Benin wọ́n ní wọn ò fẹ́ bá wa lọ pẹ̀lú gbogbo ilé tá à ń gbọ́ lẹ́nu wọn. Tó bá fẹ́ bá wa lọ relationship wà ń bẹ̀, tó bá yẹ pé wọ́n fẹ́ bá wa lọ ó kù sọ́wọ́ wọn. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀kírì wọ́n ní pé wọ́n ń bá wa lọ tìkùkù tìjà ní o. Ẹ rí i pé kí ní tá a ṣe ní Saturday. Wọ́n nínú rálì yẹn náà. Àwọn ìṣẹ̀kírì wà ní Ẹdó, àwọn ìṣẹ̀kírì wà ní Delta, gbogbo wọn ló wá. So ẹni tó bá sọ pé òun bá wa lọ ká dẹ̀ ti rí i pé èdè wa jọra àti àṣà wa jọra kó máa bọ̀. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Tọ́ ẹ ṣeun bàbá wa fún àlàyé ọ̀rọ̀ tí ẹ bá wa ṣe yẹn tẹ́ ẹ dáhùn. Tọ́ bá a ṣe ń kọjá lọ sínú láàrin bóyá 20 ìṣẹ́jú àbí ìṣẹ́jú 15 ẹ máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ àwọn bàbá wa. Ojú òpó tí ẹ máa bá wa pè sí àwọn ọlọ́wọ́ bọ́tìn wa gbogbo, àwọn media houses wa gbogbo kán bá wa tẹ̀ síbẹ̀. Bàbá ìjìnlẹ̀ ẹ máa bá wa tẹ̀ síbi ojú chat Zoom kìíní báyìí. Nọ́mbà yín a máa fi nọ́mbà síbẹ̀, wọ́n máa bá wa pin ẹ̀ síbẹ̀. Gbogbo àwọn ìbéèrè tó bá ń wọlé láti mídíà kọ̀ọ̀kan ẹ jọ̀ọ́ á fún àwọn mídíà láyè láti ka ìbéèrè táwọn èèyàn bá wa béèrè. Àwọn bàbá wa tó wà nílé, bàbá wa Heritage, bàbá wa Yorùbá Kingdom, màmá wa Erelu, bàbá wa African, gbogbo ẹ̀ ibikíbi tó wà ẹ bá a ka ìbéèrè yẹn. Ṣùgbọ́n ká tó lọ sínú ìbéèrè fún ìṣẹ́jú 3 sí 5 torí pé sovereignty of YorubaLand òun là ń sọ̀rọ̀ nípa èyí, a sì fẹ́ yí káàkiri eléyìí tó parí. Bàbá wa máa bá wa sọ̀rọ̀, bàbá wa dókítà Ọmọ́tọ̀ṣọ́ fẹ́ sọ̀rọ̀ nípa taking our sovereignty of our health, ìlera wa. A sì mọ̀ wípé ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣé a tiẹ̀ ní àkóso lórí ètò ìlera wa àwa ìran Yorùbá? Ẹ ṣeun bàbá mi, ẹ bá mi gbójú wọn síta kí wọ́n sọ̀rọ̀ fún ìṣẹ́jú 3 sí 5. Ẹ ṣeun, Ọlọ́run akẹ́yìn, èmi náà ti ń retí, ṣùgbọ́n ẹbò tọrọ gáfárà láti sọ ọ̀rọ̀ míì torí pé kí ni gbogbo ta ti ń sọ láti ìbẹ̀rẹ̀ wá àti nípa ìlera àti nípa education àti nípa finance ó ṣe pàtàkì, ṣùgbọ́n láti kọ́kọ́ gbára wa ná kí gbogbo ẹ̀ tó lè ṣẹlẹ̀. Nítorí náà mo kàn fẹ́ encourage, mo dẹ̀ fẹ́ sọ fún gbogbo àwọn àgbáyé, àwọn elédè Gẹ̀ẹ́sì torí a lè dáṣe,
àwọn bàbá wa George ti sọ̀rọ̀ nípa referendum United Nations bẹ́ẹ̀ lọ. Torí náà mo tọrọ gáfárà láti sọ̀rọ̀ lédè òyìnbó torí èdè Gẹ̀ẹ́sì ni mo fẹ́ bá wọn, mo fẹ́ kàn gbọ́ mi dáadáa. The sovereignty of Yoruba belongs to Yoruba, I will add, through God. The most important and reasonable thing for the Yoruba people is to work towards the sovereignty. If we don't, we die, and we die with a very big shame. If we do, we may not die. Some may die, but most of us and our children will leave a very beautiful legacy for them. The Fulani government over the years has systematically destroyed our people, and they have been shaming us through a well-planned strategic plan. And I want to recall again the Parrot newspaper of October 12, 1960, in which Ahmadu Bello said the new nation called Nigeria should be an estate from our great-grandfather Othman Dafudi. We must ruthlessly prevent a change of power. We must use the minorities in the north as willing tools and the south as a conquered nation. One of my colleagues asked whether we are a conquered nation, and he tried to define that we are, but we can reverse that. The agenda of President Muhammad Buhari has been revealed in total. I will take us back to 2015. And my name is Jose Omotosho. Check me on Facebook. You will see in 2015, I posted something there. And I quote, that God in a dream has told me that there is a plan for Buhari to introduce Sharia into the country. I was there in that dream, and I knew exactly what happened. I don't want to take our time because we are 5 minutes. It's there. I still have it there. January 18, 2015, there was a dialogue on my Facebook with my own people. And everybody was saying, oh, no, we are fed up with GEJ, with Jonathan. We don't want it. But I said, well, I don't vote for anyone. But what I know is that Buhari is ready to Islamize Nigeria. The Bible says, can two work together except they are agreed? Now, I want to, maybe I should have introduced myself, but I was trying to rush. I'm a retired Nigerian Air Force officer. I'm a pastor of the Redeemed Christian Church of God. I'm a doctor by profession. So, but I'm not talking as a doctor today. I'm talking as a military man. I have been in and out, and I know what is happening. And God has specifically told me on that page, I said, God said there will be a Bigeria, Bigeria. That means Nigeria is going to be divided into two. I mean this because God has spoken. And I know that whatever God says must surely come to pass. I'm saying that our leader, Professor Banji Akintoye, has said, and I believe in 100%, along with my people in Australia, that these killings of our people, the grave insecurity in Yoruba land, the ravaging of our lands have to stop. The time for restructuring has passed. We are resolved to move forward and to move forward without violence. I'm happy that Ninas has come to stay, and we can see the progress of work being done with the support under the chairmanship of our leader, Professor Banji Akintoye. And it was brought in the fact that Nigerian 1999 Constitution is a fraud, which has been repeated here. It's a complete fraud. Let me now speak as a pastor. Like I said, look at my Facebook, 18 January 2015. You will see there. The map of Nigeria was shown to me. Nigeria has actually divided into two. When it comes to pass, which I believe it will, we will know. The train of Yoruba liberation from oppression, the train of freedom from Nigeria is moving rather fast now, and no one can stop it. Whatever God intends for Nigeria must surely come to pass. I believe that this train that is moving is codenamed Ninas. The train driver is God himself. Let me assure everyone as an encourager that Jesus Christ, whom I serve, the driver of this train, anyone or any group who wants to test the strength of this train will be crushed. And if the train crushes anyone, it will grind him to powder.
I so much believe that. So if there was apartheid in South Africa, there's a far greater apartheid here in Nigeria. We see it on a daily basis. Muhammad Buhari, his government is daily killing our people, empowering the Fulani by looking away, turning as if he doesn't understand. It's a grand desire to take the whole land down to the river. That's what he's planning. But I want to assure our people and encourage us that they are like Pharaoh, who will not listen, and they all will perish like Pharaoh. One thing I know, this work going on is already decided from the beginning, because the Lord is with us. Olodumare is with us. Everything is pointing towards our victory. God is on our side, for God does not initiate something that He hasn't completed. He already has completed this job. We are just in the middle. And so we should not be discouraged. We should not, anyone who knows how to pray, continue praying. Anyone, but don't give up, don't lose hope. It's surely coming to pass. That is the little message I have, just to encourage us to be sure that before anything can happen, before the health can be good, before the education can be good, before anything that we have, first, like a soldier, secure the land. When you secure the land, all other things will follow, and the Lord will help us. We have won this battle. Amen. Praise the Lord. Hallelujah. Ẹ ṣeun púpọ̀ bàbá wa, ẹ mọ̀ Ọlọ́run sọ fún àwọn Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní àná. Ó ní wo ẹ̀yìn rẹ wò, ogun Fáráò tí ìwọ rí lénìí, ìwọ kì yóò sì rí mọ́. Ogun Fáráò wọnú òkun lọ pẹ̀lú ọmọ Ísírẹ́lì ṣùgbọ́n kò bá wọn jáde. Lónìí, àwọn ogun Fúlàní ti bá wọ ilẹ̀ wa, wọn ò ní bá wa kúrò ńbẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Báwọn ọmọ ogun Fáráò ṣe ṣègbé sínú òkun pupa, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n ṣe máa ṣègbé sínú àwọn inú igbó wa láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Àwakọ̀ la máa pa wọn, ṣùgbọ́n ohun tó máa ṣe wọn náà máa ṣe wọn láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ ọba ẹ̀ máa tẹ̀síwájú lónìí kí má gbà wá lákòókò. Ẹ ṣeun, orílẹ̀-èdè wa ti dúró, orílẹ̀-èdè wa ó ti dúró. Ojú òpó ti ṣí sílẹ̀ báyìí o, a ní bí ìṣẹ́jú 15 sí 20 ìṣẹ́jú láti béèrè àwọn ìbéèrè tí ń wọlé sórí ìkànnì wa, ṣùgbọ́n àwọn ìbéèrè tí mo ti kọ sílẹ̀ táwọn èèyàn ti fi ránṣẹ́ sí wa, a máa jù sí àwọn bàbá wa gbogbo wọn pátápátá àti ìyá wa. Ìbéèrè tí àwọn èèyàn ń bi wá léèrè, ìbéèrè àkọ́kọ́, ẹ̀yin tẹ́ bá sì tún ní ìbéèrè, ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ̀ sílẹ̀. Pàápàá jùlọ ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ fẹ́ pè béèrè, gbogbo ẹ̀yin àwọn mídíà wa, a ti fi nọ́mbà tí wọ́n máa pè sí, a ti fi ránṣẹ́ sí ojú chat box, ẹ bá wa wò lórí Zoom yìí, +1609 686 9739 òun lẹ máa pè, àti +905 367 341 665 òun lẹ máa pè sí. Bàbá wa Heritage Sinewa Yorùbá Kingdom, gbogbo yín ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ nọ́mbà yẹn síbẹ̀. Ẹ ṣeun gan, ájú wa ṣe. Ìbéèrè àkọ́kọ́, wọ́n ní ẹ̀yin bàbá wa, mo máa darí eléyìí sí ọ̀dọ̀ bàbá wa architect Akínọlá. Wọ́n ní ǹjẹ́ a ní ètò fún ilé ìfowópamọ́sí, ṣé ètò ti wà tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́, nítorí pé ẹ mọ̀ pé àwọn èèyàn ẹ̀rù ń bà wọ́n gan pé tí wọ́n bá gba Yorùbá, gbogbo owó tí àwọn èèyàn ń kó sílé ńkọ́, báwo ló, wọ́n ní ṣé ètò kan wà tó ń lọ nípa ilé ìfowópamọ́sí títí tó máa jẹ́ títí Odùduwà. Ìkejì tó wá tún béèrè, àwọn èèyàn ní ẹ̀ ń sọ wípé ká tún máa jáde kó tó di pé referendum yìí ó máa ṣeéṣe fún wa, àwọn èèyàn ní láti polongo pé táwọn bá wá tún sójú títì tán gba gbogbo àdúgbò kan, ó jẹ́ béèrè kejì, tí wọ́n wá da àwọn ọlọ́pàá àti sójà síta sí àwọn, kí ni ètò tí àwọn ìlànà àbí àwọn tó ń ṣíwájú eré ìje self determination yìí tí wọ́n ti ṣe sílẹ̀ fún irú ìṣẹ̀lẹ̀ bẹ́yìn? Ẹ ṣeun bàbá wa architect, ẹ bá wa dáhùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín ọmọọba. Nípa ọ̀rọ̀ ibi tó máa fẹ́ owó sí, pé bóyá ní báǹkì kan àbí bí kan tá fẹ́ máa fowó pamọ́ sí, ṣé mọ̀ pé ìgbèkùn tá a wà nínú èyí ó ní bá a ṣe máa ṣe tẹ́ pé a ní kó sọ́nà bí èéfín,
owó tá a bá dẹ̀ ń dá ó máa dé sọ́dọ̀ àwọn èèyàn wa ni kò ní ṣe pé bóyá ìjọba Fúlàní wọ́n máa dè mọ́bì kan tí a ní rí gbà mọ́. Ìyẹn ni àwọn tá a ti ṣe ìgbékalẹ̀ eléyìí tí bàbá bá sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ PayPal wa. PayPal yẹn a fẹ́ connect ẹ̀ mọ́ website wa. Gbọ́n gbogbo yẹn là ń ṣe lórí ìsìn ṣùgbọ́n PayPal account tó ní kó máa fi owó sí nílùú òyìnbó ó wà mo lè rí nọ́mbà yẹn náà fún ìlànà ọmọ Oòduà ni o so that a lè fi máa fi ṣe gbogbo iṣẹ́ tá à ń ṣe. Ṣùgbọ́n àwọn kan tún ń bọ̀ tí à ń ṣe ètò àgbétò yẹn kalẹ̀ ń sìn tó ń pè ní Yorùbá National Fund. Ìyẹn wọ́n máa gbé lọ́ọ̀yà àti accountant jáde pẹ̀lú ẹ̀ láti ṣe ọ̀rọ̀ Yorùbá National. Dádì sà. Yes. Ó dà pé ẹ gbọ́ ìbéèrè yẹn dáadáa. Ìbéèrè yẹn ò yé wọn dáadáa. Ìbéèrè tí wọ́n ń béèrè ni pé àwọn èèyàn fẹ́ mọ̀ bóyá ètò ń lọ lọ́wọ́ láti fi wọ́n lọ́kàn balẹ̀ pé a fẹ́ dá dúró ṣáà má ṣe bẹ̀rẹ̀. Wọ́n ní ilé ìfowópamọ́sí tó máa wà fún Odùduwà nation. Gẹ́gẹ́ bí Yorùbá bank. Yorùbá Central Bank. Central Bank, yeah. Commercial banks. Àwọn ètò ń sọ lábẹ́nú nípa ẹ̀ ọkàn lè fi wọ́n lọ́kàn balẹ̀. Sherry, there are infinite possibilities. Tá a bá gba Oòduà nation tán, we must take the land first. Sherry, gbogbo àwọn ètò ilé ìfowópamọ́sí Yorùbá Central Bank, oríṣi owó tá a máa ní, gbogbo currencies wa, Yorùbá flag, gbogbo yẹn ti wà nílẹ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n you have to take the land. You must occupy the territory first. Àti occupy territory. Ìyẹn la fẹ́ occupy fully sí tá a fi ń ṣe gbogbo nǹkan tá a ń ṣe káàkiri. Bọ̀ ń pa pé bóyá a máa ní ilé ìfowópamọ́ tiwa, a máa ní Central Bank tiwa, gbogbo yẹn gbàgbé ẹ̀. Ìyẹn máa jáde tá a bá ti gbalẹ̀ tán. Then nípa pé àwọn èèyàn wa pé tí ọ̀rọ̀ yìí bá légbà kan pé Nigerian government wọ́n máa bẹ̀rẹ̀ sí lé wa kiri, wọ́n ti ń lé wa kiri náà. Ọ̀rọ̀ kan sì wà nílẹ̀ sí jẹ́ pé àwọn principal kan tó ń sọ pé wọ́n gba àwọn tó ń polongo gbogbo nǹkan tá a fẹ́ ṣe tó ń gbà wọ́n láàyè ní school wọn láti wá sọ̀rọ̀ fún àwọn ọmọ iléèwé pé wọ́n ti sack àwọn principal yẹn. A wà lẹ́nu yẹn sì àwọn lawyers wà lẹ́nu ẹ̀. Ìkan tún wà tó tún ṣẹlẹ̀ tó sọ pé àwọn kan wọ́n pé Fúlàní kan lọ kú sórí oko èèyàn tó lóko, wọ́n lọ gbé olóko pé òun ló pa Fúlàní. Ẹ tí ò mọ wọn kan pa ẹ̀ tí ò mọ wọn tí ò mọ ẹsẹ̀. So gbogbo yẹn ti ń ṣẹlẹ̀ lọ. Tó bá dẹ̀ di pé gbogbo ẹni yánpọnyánrin ta kó síta bá ṣe ń ṣe, we expect that they will come after us and try to arrest. Cherry, àgbàrá òní lè gbé lọ, onílé ni ò ní gbà fún ọ. Cherry, gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, à ń mú ẹyẹ bọ̀ lápò ni. Tó má gbà fún wa lẹ́rọ̀, à á ṣe lẹ́rọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ sọ di ogun, wọn ò kàn ká wa rí o. Gbogbo ètò oríṣiríṣi làwọn ọmọ sọ tá à ń tẹ̀wọ̀n mọ́lẹ̀ pé ẹ̀sìn ní sùúrù. Ṣùgbọ́n tó bá di kàráǹgídá ẹ̀jọ̀ wọn á gbà. Ẹ ṣé gan bàbá wa. Ọmọọba ẹ jẹ́ sáré ka ìbéèrè kan tó wà lójú àgbàgbé ń bí. Ìbéèrè tí ó wà lójú àgbàgbé ń bí a máa darí ẹ̀ sọ́dọ̀ bàbá wa Bọ́lárìnwá kí wọ́n bá wa dáhùn ìbéèrè nítorí àwọn èèyàn ti ń béèrè wípé a mà ti nípè lójú àgbàgbé, ṣé ká gba ìpè inú àbí ká ka ìbéèrè? Hello. Ẹ káalẹ́ sà lọ́dọ̀ tiwa o, ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ tí yín bẹ̀ àbí ẹ káàsán? Ẹ káalẹ́ o. Ẹ sà, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè sà? Ẹ kú ètò ó dà sà, ẹ káalẹ́ ń bẹ̀ lọ́dọ̀ ẹ káalẹ́ nìyẹn. Ẹ káalẹ́ o, ẹ ṣé gan-an. Ẹ ṣé sà. Dábì gbogbo àwọn tó yín látàárọ̀. Ẹ ṣé sà. Àti àwọn àlejò wa tó bá wọn wá, ẹ ṣé o. Ẹ ṣé gan sà. Ẹgbẹ́ mo ní ìbéèrè tàbí tó kú. Ó dà, pápápá, ẹ ṣe pápápá bí àwọn bàbá ń ṣọ̀nà. Ok, àkọ́kọ́ ni pé ẹjọ́ pẹ́sẹ̀ tí bàbá wa dàgbà fún un. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí n lè pray for. Ok. Kí n lè bá àyè bá bàbá.
question yẹn ni pé ká sọ pé ní ìsìn báyìí bí a ṣe wà ní Nàìjíríà báyìí ká sọ pé òun bí a di owó kan nínú àkáǹtì First Bank of Nigeria. Now àwa ṣe referendum àdẹ̀gbà Odùduwà nation àgbà Yorùbá nation kí ni possibility pé owó mi tí mo ní ní First Bank of Nigeria kí ni possibility pé kò ní bá First Bank of Nigeria lọ. Nǹkan tí béèrè ẹ̀kọ́ yẹn tó túmọ̀ sí nìyẹn. Atẹ́mọ̀ bóyá owó wa ta ní ìsìn ní Nàìjíríà kò ní bá Nàìjíríà. Ó dáa. Ìbéèrè kejì sà ìyẹn ti yé ìbéèrè kejì. Ìbéèrè kejì ni wọ́n ṣàlàyé pé Yorùbá pípa ní oríṣiríṣi boundary pé kí wọ́n ti ṣe map which is very very interesting to do. Now mo fẹ́ mọ̀ bóyá ṣé tí pẹ̀lú àwọn ìṣẹ́kiri nǹkan tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa yìí ọ̀kan ti sọ báwọn máa darapọ̀ mọ́ ṣé Yorùbá nation náà la máa pera wa ní ṣáàdù tó ká máa pera àwọn Yorùbá nation ní àbí ṣé Yorùbá nation la máa pera wa. Ó di kejì sá ó di kejì èwo ni ẹ̀kẹta ẹ sáré ṣe pápápá. Ìkẹta ni pé with due respect to àwọn bàbá wa tó wá láti Redeem Christian Church but Redeem náà lè mú náà. Ètò wọn fẹ́ mọ̀ ní with due respect to Redeem as well Redeem Church as well. Ṣé wọ́n lé bàbá wa tó wà dùkú tó jẹ́ ìdákejì ààrẹ tó gbé e sí ìyẹn bàbá wa Ọ̀ṣínbàjò ṣé wọ́n lé fún wọn pé kó tẹ́ bá wọn ní. Ó dà ẹ ṣe gan sa. Bàbá wa mo nígbàgbọ́ pé ẹ má bínú wípé àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n béèrè ní ẹ gbọ́ dáadáa àbí ká tún béèrè lọ́wọ́ yín sàn. Ṣáwọn bàbá wa ṣì wà ń bẹ àwọn ti lọ. Wọ́n wà ń bẹ. Ìbéèrè tí wọ́n béèrè ká sáré ṣe pápápá tí ò bá clear dáadáa wípé ìbéèrè ilé ìfowópamọ́sí táwọn béèrè yẹn lórí ọ̀nà wípé àwọn owó wa tó wà ní Central Bank àbí tó wà ní Nigerian Bank now nígbà tí a bá gba òmìnira tán ṣé owó yóò ní bá Central Bank lọ. Ṣé kí n dáhùn báyìí bàbá ló pè mí bàbá Alànà Professor Banji Akintoye náà pè mí tán sáré bá mi sọ̀rọ̀ ráńpẹ́ kékeré kan. So first question ẹ jẹ́ sáré béèrè àwọn ìbéèrè yẹn so that ẹ lè sáré dáhùn ẹ̀ pápápá bẹ́ẹ̀ béèrè ẹlẹ́ẹ̀kẹta lọ sọ́dọ̀ bàbá wa pásítọ̀ tí wọ́n fún wa ní ọ̀rọ̀ ìyànjú gbẹ̀yìn. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni wípé owó wa ṣé kò ní bá Nigeria Bank lọ tá a bá gba òmìnira tán. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a sọ̀rọ̀ nípa ìṣèkírì àwọn Edo àwọn Delta nǹkan wọ́n ní pé èdè kan náà kọ́ la jọ ń sọ ǹjẹ́ ńgbà tí a bá gba òmìnira tán ṣé Yorùbá nation la ṣì máa pè ní àbí ṣé eléyìí ò ní dá kọ́nu nǹkan họ́lẹ̀ nígbà tá a bá gba òmìnira tán. Lẹ́yìn ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ló wá lọ sọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n fún wa tí wọ́n sọ pé pásítọ̀ làwọn láti Redeem pé kí ló dé gẹ́gẹ́ bí ọmọ ìjọ oníràpadà tí ó sì jẹ́ pé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìjọ oníràpadà làwọn náà wà o kí ló wá dé tẹ́ ẹ̀ ṣe máa gbà wọ́n níyànjú pé bàbá bí wájú ò bá ṣe lọ àá padà sílé ni o apá ò bá ṣe ṣán àá kalérí ni ẹ fipò lẹ̀ bí ipò ò bá ṣe dìmú kẹ́ ẹ padà wá sílé. Ìyẹn ìbéèrè tí àwọn bàbá wa. ẹ ṣe kọ́mọkọ́mọ ṣe rí orílẹ̀-èdè tiwa ìkọ́ irú orílẹ̀-èdè Nàìjíríà báyìí nìkan kọ́ ló máa kọ́kọ́ fọ́ tó máa fọ́ tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn máa pínyà Yugoslavia fọ́ wọ́n pínyà wọ́n dẹ̀ pín gbogbo nǹkan tó tán jọ pín papọ̀. Soviet Union fọ́ wọ́n pínyà wọ́n pín gbogbo nǹkan tó ní papọ̀. Soviet Union Sudan ó fọ́ sí méjì gbogbo nǹkan tó tí gbogbo wọn jọ dà papọ̀ náà pín Czechoslovakia ó fọ́ sí méjì. So most of those assets tó wà nínú àwọn ọbẹ̀ yẹn tó jẹ́ ti ilẹ̀ Yorùbá ó di ti Yorùbá nìyí. A máa pín eléyìí tó bá lè jẹ́ pé ó sì wá papọ̀ tó yẹ pé bóyá àjọ ní a máa pín pẹ̀lú àwọn tó jẹ́ pé àjọ ní ni. Gbogbo owó tó ń yàtọ̀ lọ ń kọ́ nǹkan sílẹ̀ mọ́dà ń sí ilẹ̀ mọ́dà ló máa sanwó ẹ̀. So most of those monies in the banks don't belong to the various individuals from other places.
wọ́n máa kó wọn wá mú lọ ọ̀dọ̀ wọn eléyìí tó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn wa náà ní ó máa remain here. First Bank of Nigeria will just become First Bank of Odùduwà. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Anything Nigeria, orúkọ Odùduwà ló máa jẹ́, orúkọ Yorùbá ló máa jẹ́. The airport wọn tó ń ṣe Murtala Muhammed sí yẹn, ó máa di bóyá wọ́n fẹ́ ra lọ́wọ́ airport ni, àbí kó di orúkọ àwọn èèyàn wa kan ńlá kọ̀ọ̀kan tó máa wà ń bẹ̀. So gbogbo yẹn, everything that is in Yoruba land that belongs to Yoruba will become Yoruba. Savings tó wà nínú gbogbo banks yẹn, eléyìí tá a máa gbẹ́sẹ̀ lé bí àgbẹ́sẹ̀ lé, ṣùgbọ́n eléyìí tó wáyé pé ẹlòmíì ló ní, tán wá gba owó wọn wá lọ. But gbogbo ẹ̀ la máa pín létò. Ìyẹn ìkíní. Then ìkejì lórí ọ̀rọ̀ táwọn ìṣẹ̀kírì àti gbogbo àwọn pé ìṣẹ̀kírì èdè wọn ó yàtọ̀ sí tiwa nǹkan kò yàtọ̀ o. Èdè tí mò ń sọ ní Oǹdó làwọn ìṣẹ̀kírì ń sọ, ìyàtọ̀ díẹ̀ ló wà ń bẹ̀. So èdè kan náà là ń sọ. Tó máa sọ pé ó dàárọ̀ làwọn lójoojúmọ́. Ṣé Yorùbá kọ́ yẹn ni? Gbogbo orúkọ wọn ẹ máa wò wẹ́yìn mi, òrìṣẹ́ wẹ́yìn mi, ọlọ́wà lẹ́yìn mi. Tẹ́ bá tún gbogbo ẹ̀, gbogbo nǹkan ìṣe wa gbogbo ẹ̀ ló jọra. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn ìṣẹ̀kírì Yorùbá tó wà ní Ẹdó, tó wà ní Benin ló gbéra wọn tó sọ pé wọ́n lọ fọ́ọ̀mù ìlú míì tó ń pè ní Ìwéré. Ìyẹn ló ń jẹ́ tó fi sọ di Warri, Ìwéré land ló sọ di Warri, àwọn Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n wọ́n wá gbé culture Ẹdó náà mú dá nígbà tó ń lọ bẹ̀. But the language that they speak is Yoruba language. And gbogbo ọkàn ló fẹ́ fi ṣe ti Yorùbá. Gbogbo ọkàn táratára tọkàntọkàn ló fẹ́ fi ṣe ti Yorùbá. So èdè yàtọ̀ o. Ara wa ni wọ́n, ọmọ ìyá wa ni wọ́n o. Tó máa ń sọ̀rọ̀ báyìí tí mo wá láti Ondo town, mò ń gbọ́ wọn yékéyéké ni. Ẹni tó dẹ̀ wá láti Jẹ̀bú náà, I'm sure tó bá ń gbọ́ ìṣẹ̀kírì wọ́n máa gbọ́ wọn yékéyéké ni. So èdè yàtọ̀, kò jù bẹ́ẹ̀ ní ṣókí. Ẹ má bínú. Ẹ ṣeun bàbá wa, mi mọ̀ pé mo ti mute kinní yẹn. Iṣẹ́ kan náà tún sáré fi ránṣẹ́ sí mi tí wọ́n ní ó ń dẹ́rù bà àwọn èèyàn, bóyá kí n sáré play fún àwọn èèyàn wa kí wọ́n lè bá wa sọ fún, torí kò ń ṣe tí tèmi nìkan ló máa gbọ́ eléyìí. Ẹ káàsán, ẹ kúrò ní káàkiri. tó ẹni pé mo tábẹ̀ sókè tí mo ní kéré o mo rò pé sẹ́ẹ̀dì máa fi tábẹ̀ yẹn kí n kúkú sọ fún yín sí èmi tẹ̀ rò pé bóyá àlùmọ́lùfà ti wá ṣáájú mi sọ̀rọ̀. Anyway, mítì tá a ṣe tán sí kó tó pè wá fún wọn ní àwọn federal àwọn olórí burúkú olóṣì tọ́jú wọn ò ní dalẹ̀ wọ́n máa sọ pé àwọn fẹ́ ṣe lockdown nílẹ̀ Yorùbá nítorí COVID-19 so wọ́n wá deploy àwọn army sí ọ̀dọ̀ wa wọ́n wá bẹ̀rẹ̀ operation lọ ẹni bá ti léyàn kó sọ fún wọn kọ́ lọ lóúnjẹ sílẹ̀ o bẹ̀tẹ̀ àwọn ọmọ dáta pé àwọn náà tí wọ́n ti ń gbáradì o ẹni bá ti gbọ́ ọ̀rọ̀ yìí tó ẹ tètè sọ fáwọn èèyàn wọn ní kọ́tọ́ fẹ́ ṣe fún àǹsìn yìí nìyẹn o wọ́n pè wá lójijì sáré ṣe mítì yẹn ni o tí wọ́n dẹ̀ yìí tiwa from the reliable source ni a ti gbọ́ ọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ ṣe lockdown àpapàǹdodo wọ́n wá bẹ̀rẹ̀ sí operate o wọ́n máa deploy àwọn army sísàlẹ̀ ń bí o àwọn ọmọ tí wọ́n agitate fún Yorùbá nation tí wọ́n lọ ṣe rally wọ́n ti máàkì ojú inú wọn náà tó jẹ́ ọ̀gá fún wọn so torí náà kónílé gbọ́ kí kónílé gbọ́ o kó sọ fún toko kí toko kó gbọ́ kó sọ fún tonílé o ẹgbẹ́radì o 26 and 27 up to 28 nọ́nà fẹ́ fi ṣe o ire o. Bàbá wa kí lẹ rí sọ sí irú àwọn àṣẹ yẹn. múṣẹ́yá nìyẹn múṣẹ́yá lẹ́ máa ṣe bá wa ń bí àwa ò sá fún wọn múṣẹ́yá náà fẹ́ ṣe yẹn wọ́n fẹ́ wá gbé àwọn wọn COVID-19 ń lọlẹ̀ Nàìjíríà irú èyí ní ìsìn kò sí COVID-19 case kankan tó ń rí ní Nàìjíríà kò ṣe yọ kan. US bàbá mi wọ́n ṣe lockdown US. ṣégbà tí COVID-19 ṣe ti kásẹ̀ lẹ́yìn yìí fẹ́ ṣe lockdown kẹwàá lè fìfẹ́ ṣe toró lè jò fi ń rìn kọ́ máa bọ̀ ṣẹ́rí múṣẹ́yá ni gbogbo a máa ṣe tètè ẹ mọ̀ pé òmìnira tá à ń jà fún yìí ẹni tí ò bá mòdò ẹni tí ò bá mòmù wẹ̀ kó má dodo òun lọ̀rọ̀ wà yìí so ẹni tí ò bá láìkí nǹkan tó gbóná kó má wọ̀ kitchen tó má dẹ̀ fẹ́ kọ́ wọ́n ń bọ̀ ń bíbà yín sí à ń dúró dè wọ́n
and anywhere tó máa gbà yọ Oòduà nation must stand. We are going. Nǹkan tá à ń sọ fún àbá yín jà àfẹ́ sọ yín dọ̀tá ṣùgbọ́n tẹ́lẹ̀ bá sọ pé ẹ fẹ́ dọ̀tá wa ẹ fẹ́ bá wa jà ẹ máa bọ̀. Yorùbá nation wà kọ́ńkà dìrí ẹjọ́ tó lọ́lọ́run ẹ jẹ́ kí ọkàn gbogbo wa lọ léwu. Ẹni tí ò bá mọ̀ ọ̀wẹ́ kó má dé di odò yẹn. Àti dojú àgbà mi sìn tó máa sọ pé kó máa bọ̀ ṣùgbọ́n tó ń bá láìkí ara wọn torí wọ́n máa tá tẹ́lẹ̀ lè gbà wọ̀ yìí ni wọ́n máa tá tẹ́ tó máa láìkí ara wọn kó má gbé nǹkan ọjà wọlé torí tó máa gbé nǹkan ọjà wọlé wọ́n máa tẹ́ ni. Ẹ jẹ́ kí àwa ò háì dojú wa o àdè háì dọ̀rọ̀ láti sọ à ń sọ fatafata ni kò yé anybody àti ń sọ for 4 years sísìn we are going. Aláàbáyín ṣe mọ́ tí wọ́n bí sórí mẹ́ja ni àṣemọ́ we want Yorùbá nation ẹ máa pariwo ẹ̀ with all boldness Yorùbá nation la fẹ́ public la fẹ́ let everybody know it. Bàbá wa ẹ ṣe gan ẹ pẹ́ fún wa sà Yorùbá nation. ṣe rí bàbá o ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ẹni tí ò tó nínà tó ń dènà déní àjẹkúnyà ni ó jẹ bẹ́ẹ̀ ni ìbéèrè kó wà ń bí bàbá tí a fẹ́ kí sáré bá wa yànnàná ẹ̀sà torí bàbá ò sí around. Ìbéèrè tí wọ́n béèrè ni wípé pépà tí wọ́n gbé kalẹ̀ tí bàbá wa sọ̀rọ̀ nípa ẹ̀ wọ́n ní kí ni ìyàtọ̀ tó wà láàrin òun àti pépà tí wọ́n gbé kalẹ̀ fún sovereign fund or Yorùbá security trust fund pé ṣé òun ni àbí àwọn kan ló gbé yẹn kalẹ̀. Ṣé mo lè sọ̀rọ̀? Ilé ìta nǹkan yìí tí pépà tí ìyá wa Olúṣọlá Sàlà kan ń sọ tí bàbá wa Akíntóyè tán fẹnu bà lẹ́ẹ̀kan tí ìlànà ọmọ Oòduà nìyẹn o. Central General. Ṣé rí gbogbo tí ìlànà ọmọ Oòduà worldwide nìyẹn. Bọ̀ ṣe rí another one tó bá tí Yorùbá ń gbélẹ̀ káàkiri tó Yorùbá National Fund ta lérò ẹ̀ tá a fẹ́ ṣe tí gbogbo wa lájọ fẹ́ ṣe yẹn gbogbo ọmọ Yorùbá àti tó belong to any of these organizations gbogbo aláfẹ́jọ kóra wájọ tá a fẹ́ jọ ṣe yẹn ìyẹn la fẹ́ yan accountant àti lawyer tì tó máa wá fi di pé just like the Jewish National Fund ni just like the Israeli National Fund tẹ́ pé kò sẹ́nibọ̀dì tó lè lọ gbà á ṣùgbọ́n tó bá nídẹ̀ tí Yorùbá bá nídẹ̀ Yorùbá a máa apply ni láti sọ pé a fẹ́ nǹkan báyìí a fẹ́ nǹkan báyìí a fẹ́ lò fún nǹkan báyìí a fẹ́ lò fún nǹkan báyìí so ìyàtọ̀ tó wà ní méjèèjì ni. Ẹ ṣé gan. Jẹ́ ṣé kí àwọn bàbá wa pásítọ̀ kan bá wa dáhùn ìbéèrè tí wọ́n béèrè. Mo rò pé ẹ ṣeun mo rò pé ìbéèrè náà ni wípé pásítọ̀ vice president Ọ̀ṣínbàjò wípé kí ló dé tí wọn ò ti resign bí mo bá mo gbọ́ tá a sọ fún wọn tí mo ṣe sọ fún pé ó yá òwe máa padà bọ̀ nílé. Èmi náà ò lè mọ̀ ṣùgbọ́n ní èmi fúnra mi nígbà tó lọ́n ti fi ń bá mi sọ̀rọ̀ kì í ṣe pé èyí tí mo ló bá mi sọ̀rọ̀ lórí Facebook yẹn nìkan gbogbo pẹ́tọ́ lọ́n ti ń bá mi sọ̀rọ̀ bọ̀ nígbà Abacha kú mo mọ̀ kó tó débẹ̀ kó tó ṣẹlẹ̀ nígbà Babangida kú ò ṣẹlẹ̀ mo tẹ̀ ní witness tó ní o máa lọ o máa ṣe báyìí mo ní àlá tí mo látọ́ lọ́n fi hàn mí ni báyìí wọn rí mú wọn dẹ̀ rí mú torí náà Ọlọ́run ti wà very consistent with me eléyìí náà a ti rí Ọlọ́run ti fi hàn mí pé ogun wà ní Nàìjíríà àwọn pléènì àwọn bíi Air Force plane from foreign land wọ́n bẹ̀rẹ̀ sí bomb everywhere mo ti rí yẹn mo dẹ̀ ti ń gbà aládùúrà kọ́lọ́ má jẹ́ orí bẹ́ẹ̀ torí náà mo ṣe fi ara mọ́ nǹkan tí bàbá Akíntóyè ṣe pé láìsí yá ọlọ́dẹ gbà fún wa ṣe wá rí pé ti bàbá vice president èmi fúnra mi ti pé ẹni tí mo mọ̀ kó bá wọn ṣiṣẹ́ rí tó jẹ́ lọ́yà ẹ̀ńdẹ̀ wà lamẹ́ríkà pé nǹkan tí bàbá yìí dúró sí bíi fún òye mi o ẹ̀ẹ́dẹ̀ bá mi ríìchì wọn mo ṣàbẹ̀ nìyẹn ó ní ò bá wọn sọ̀rọ̀ máa forúkọ bò láṣìírí tèmi náà bá mọ abẹni tó béèrè ìbéèrè yẹn tó bá mọ bí mo ṣe lè gẹ́ẹ̀tì wọn ẹ mọ̀ pé rìdíìmù wa ó tóbi ó pọ̀ olórí wa níbí gan mo ti bá wọn sọ gbogbo nǹkan tọ́lọ́run fi hàn mí pẹ̀lú nínú rìdíìmù fúnra ẹ̀ gan pàápàá ṣùgbọ́n ẹni tó bá ti lórúkọ tó jẹ́ ẹni tó jẹ́ olókìkí wọn rò pé bóyá Ọlọ́run ò lè bá ẹni náà sọ̀rọ̀ torí náà
tí n bá mọ ibi tí mo ti lè bá wọn sọ̀rọ̀ kò sẹ́ni tẹ́mi ò lè bá sọ̀rọ̀ máa bá wọn sọ̀rọ̀ kógbé àkèrè kan máa fún mi láàyè máa sọ tinú mi fún wọn ṣùgbọ́n ó yẹ kán resign torí pé Jésù àwọn mẹ̀kúnnù ló wá fún. Bàbá wa ẹ ti parí ẹ̀ torí. Kì í ṣe church mẹ̀kúnnù ló wá fún nígbà tó máa wá sáyé ó tó ní ò máa lọ torí àwọn ọmọ tó ń jìyà àwọn mẹ̀kúnnù nígbà tó tún máa padà lọ sọ́run ó tún bá Peter sọ̀rọ̀ pé sórí àwọn ọmọ ìjọ mi yìí please bá mi tọ́jú wọn tend them feed them not feed on them Ọlọ́run ní kí àwọn ní pastor máa feed on them ó ní feed them take care of them. Ẹ ṣeun bàbá oríṣiríṣi kan ló wà. Torí àkókò wa ẹ ti yàn náà pé tẹ́ bá ní àǹfààní. Ẹ jọ bí táyì wo Dr. Adéyẹyẹ bá mute lọ́dọ̀ yín. Mama Oba. Yes, ma'am. Can I ask that people who are listening, wherever they are, if they wish to join us, to leave their numbers? Yes, ma'am. Can you please make an announcement? If they wish to join us, please leave their numbers. Thank you. Thank you, ma'am. Fún gbogbo àwọn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ìlànà ọmọ Odùduwà tí bàbá wa Bánjí Akíntóyè tí wọ́n ṣe aṣíwájú fún àti àwọn èèyàn wa tó wà lórí ìkànnì yìí fún gbogbo àwọn tá a bá fẹ́ darapọ̀ ní ti USA àwọn èèyàn tí ń táìpù ẹ rí iṣẹ́ kan táwọn èèyàn ń táìpù kiri pé tẹ́ bá fẹ́ join ti USA ẹ kọ email síbẹ̀ yẹn ṣùgbọ́n gbogbo ẹni tó bá fẹ́ darapọ̀ ní gbogbo ibikíbi tá a bá ti fẹ́ darapọ̀ ẹ jọ̀ọ́ nọ́mbà tí wọ́n pin down sílẹ̀ yẹn ẹ wo ìsàlẹ̀ wọ́n ti pin nọ́mbà méjì títí tèmi àti ti bàbá wa Ìjìnlẹ̀ tẹ́ bá ti send àwọn orúkọ yín àti nọ́mbà yín sí wa ẹ̀yin tẹ́ bá lè lókè àti orílẹ̀-èdè tí wọ́n wà orílẹ̀-èdè ibi tẹ́ ẹ wà àwọn nǹkan mẹ́ta tẹ́ ẹ máa fún wa nìyẹn orúkọ yín orílẹ̀-èdè yín àti nọ́mbà yín ẹ send ẹ sórí nọ́mbà tí wọ́n tẹ̀ sísàlẹ̀ yẹn àwa máa get back sí yín láti mọ bẹ́ẹ̀ ṣe máa register ẹ ṣeun gan gbogbo ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ ìlànà Oòduà àti bàbá wa Bánjí Akíntóyè ń ṣe aṣíwájú fún ẹ bá wa kàn sí orí nọ́mbà tí a tẹ̀ síta yẹn ẹ ṣé gan ni. Ìbéèrè kan tí wọ́n tún béèrè afẹ́mi ṣe pápápá torí èní bóyá a máa ṣe ìpàdé bàbá mi Ìjìnlẹ̀ lọ́jọ́ kan tó jẹ́ pé àti ẹ̀ ní gbà àkókò a kàn máa ní general kínní ni àwọn èèyàn ìbéèrè kí ìbéèrè tó bá rú yín lójú nípa ìrìn àjò self determination yìí káwọn èèyàn máa béèrè ṣùgbọ́n mo ní ìbéèrè kan bí báyìí bàbá wa heritage àmọ́ bóyá ìbéèrè wà látọ̀dọ̀ yín o bàbá wa Yorùbá kingdom àmọ́ bóyá ẹ ní ìbéèrè látòrí platform yìí àti Africa Crystal TV the African Portal ẹ jọ̀ọ́ ṣá ní ìbéèrè látọ̀dọ̀ yín kó má dàbí wípé àwa ni a kàn ń béèrè tá bá ti ní ìbéèrè jẹ́ ká sọ wípé ìbéèrè ti wà níbi chat yìí a máa jẹ́ nígbà tí à ń dúró de àwọn ìbéèrè láti ọ̀dọ̀ àwọn bàbá wa ìbéèrè wa kan lọ sọ́dọ̀ bàbá wa Bọ́lárìnwá tó sọ wípé kí ló dé tí ọmọ Oòduà tí ìlànà ọmọ Oòduà tí wọn ò ní ẹ̀rọ amóhùnmáwòrán tí ṣe TV station. Ẹ ṣé púpọ̀ mo rò bí ìbéèrè yẹn Mr. Marcus Ogunjimi the media secretary of ìlànà ọmọ Oòduà ní diaspora ẹ̀yin ló yẹ kí ẹ dáhùn béèrè yẹn ẹ̀yin lẹ́ẹ̀ bá wa dáhùn ẹ ṣé púpọ̀. Ó dáa ẹ ṣé gan adúpẹ́ lọ́wọ́ yín ẹ ti sí wa kò sí wàhálà máa dáhùn ẹ̀yin èèyàn wa tí ẹ bá wo láti the African Portal. Okay. Ìbéèrè kan tí àwọn èèyàn jù béèrè tó pọ̀ wọlé ṣùgbọ́n ìkan tó ṣe pàtàkì nínú rẹ̀ tí mo fẹ́ kí àwọn bàbá wa sáré fi ojú wò kán bá wa fẹnu sí òun náà ni àwọn ènìyàn ń béèrè nípa àwọn tó jẹ́ àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè mìíràn bí àwọn tó wà lórílẹ̀-èdè Brazil tó jẹ́ pé wọ́n ti lọ láti àìmọye ọdún wípé ṣé nígbà tá a bá gba òmìnira yìí ṣé àǹfààní yóò wà fún àwọn náà láti wà nínú ètò ìṣèjọba nítorí pé wọ́n jẹ́ ọmọ
orílẹ̀-èdè Yorùbá ṣùgbọ́n wọn ò gbé lórílẹ̀-èdè Yorùbá wọ́n ń gbé ní àwọn orílẹ̀-èdè ṣùgbọ́n ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni wọ́n nígbà tí wọ́n wo ìsàkún ìrìn àjò wọn wọ́n rí pé ọmọ Yorùbá làwọn ìpè ṣé àǹfààní ó wà fún àwọn náà pẹ̀lú láti wà nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè tuntun tí orílẹ̀-èdè náà bá bẹ̀rẹ̀. Ẹ ṣeun bàbá wa the Porters African TV. Wọ́n máa bàbá wa Akínọlá àbí bóyá Madam Ṣọlá náà dẹ̀ máa bá wa dáhùn. Ẹ jẹ́ kí bàbá ìjìnlẹ̀ kan sáré ní kíákíá ẹ bá wa dáhùn ìbéèrè tí wọ́n béèrè lákòókò yìí. Ẹ ṣeun púpọ̀ ẹni tí wọ́n béèrè àwọn tó ń béèrè ìbéèrè bóyá ẹ̀rọ mọ́wòrán Yorùbá bọ̀ ìyẹn àgbà bọ̀ ẹni ṣe ló ń hù kó tó fà ebì kan báyìí ló ti ń fà wá. Lóòótọ́ a ti gbé ẹ̀rọ ojú àgbàgbé wa sílẹ̀ tí ẹ bá rántí nígbà tá a bẹ̀rẹ̀ ètò lónìí a sọ̀rọ̀ nípa Facebook a sọ̀rọ̀ nípa àwọn ẹ̀rọ ayélujára wa bíi ojú ayélujára bíi ìbánisọ̀rọ̀ ayélujára bíi Facebook, Twitter, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Instagram wa ibi tá a ti bẹ̀rẹ̀ náà nìyẹn. A ti gbé ìkànnì wa kalẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ọmọ Oòduà media láìpẹ́ láìjìnà TV station radio station ó máa jáde ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ nípa eléyìí ẹ kàn sí wa lẹ́yìn ètò a máa sọ bí ó bá ṣe jẹ́ ẹ̀yin tí ẹ bá ti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́ dáadáa tó lè sọ̀rọ̀ ẹ kàn sí wa lẹ́yìn ètò lóòótọ́ kò sí ọ̀rọ̀ púpọ̀ tá a fẹ́ sọ lórí eléyìí àwọn olóyìnbó wọn ní action speaks louder than voice bó pẹ́ bóyá tí ó bá ṣe tán tá a bá ṣe tán àti ṣe gá wọn ní fùrọ̀ àlà bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá dé ọ̀dọ̀ ìlànà ọmọ Oòduà ẹ máa rí iṣẹ́ takuntakun táwọn media platform tí wọ́n ń ṣe a sì ṣe bẹ̀rẹ̀ ní lóòótọ́ lára àwọn iṣẹ́ yìí náà òun náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí bẹ́ẹ̀ rí bó ṣe ń lọ ẹ ṣé gan. tó dádì wa ẹ bá wa dáhùn ìbéèrè tí from the Porters. Okay. Nípa ọ̀rọ̀ àwọn èèyàn wa. The African ó máa mọ́ mi lára ẹ má bínú. Ṣé kí n máa sọ̀rọ̀ lọ? Ẹ máa sọ̀rọ̀ lọ sà. Ṣé kí n máa continue? Bẹ́ẹ̀ ni sà ẹ máa sọ̀rọ̀ lọ sà. Okay. Ṣé mọ̀ pé diaspora Yorùbá méjì ló wà. Diaspora kìíní àwọn tó ń ti kó lẹ́rú lọ 500 years ago or less. Diaspora kejì ni àwọn tó ń lọ ní 50s and 60s tó ń ti lọ sí àwọn ìlú Europe káàkiri àti America àwọn kan tiẹ̀ lọ India àwọn lọ gbogbo ẹ̀ ṣẹ́rẹ́ àwọn yẹn wọ́n ti bímọ sọ́hùn rẹpẹtẹ àwọn ọmọ wọn kan wà tẹ́pọ̀ wọn tẹ̀fẹ̀ wálé so diaspora kejì nìyẹn so táwọn yẹn lè bá fẹ́ di táwọn fẹ́ tíjọba gba Yorùbá nation tán kí ni dúró wọn báwo náà ṣe wà ṣé a ní ìlànà fún wọn bọ́n ṣe máa di ọmọ Odùduwà Republic àbádálẹ̀ ni ṣe rí ìlànà ọmọ Oòduà ti ṣe gbogbo àwọn ẹ̀tọ́ yẹn ńlẹ̀ a ti ṣe structure who is eligible to be called a Yoruba person ọmọ Yorùbá ẹ má gbàgbé pé Nàìjíríà nìkan kọ́ ni Yorùbá land o Yorùbá land wà ní Togo Yorùbá land wà ní even Ghana Yoruba land wà ní Republic of Benin so àwọn yẹn náà wọ́n qualify láti jẹ́ ọmọ Yorùbá ṣe rí gbogbo level of citizenship yẹn gbogbo ẹ̀ láti ṣètò ẹlẹ̀ ní gbogbo Latin America gbogbo South America gbogbo wọn ìwọ ní Trinidad and Tobago ìwọ ní Haiti ìwọ ní Dominican Republic ìwọ ní Jamaica, Cuba, Brazil and so on and so forth St. Lucia gbogbo àwọn ìlú yẹn they all have qualifications to fulfill to become ọmọ Yorùbá so citizenship yẹn are defined lóríṣiríṣi ni so that by the time we all get our nation you could be a Venezuelan but to bá dey prove ancestry you have the Yoruba gene and you have ancestry that is linked to Yoruba there is a level of citizenship that you are entitled to. Báwa ṣe gbé kalẹ̀ nìyẹn. Can I add to that? Yes, please. I just wanted to say, I don't know if some of you are aware that there's something called Ancestral Visas, which the British give to Australians and they give to South Africans. So going back X number of generations, you can
access something called an ancestral visa. So there's lots of models that the Yorubas can choose to use for the Yorubas in the old diaspora. Ẹ ṣeun màmá wa, ẹ ṣeun gan ni. A ní kọ́là kan lórí bíbá yìí. Ẹ káàbọ̀ màmá wa, ẹ gbóhùn sókè. Yes ma, yes ma. Orúkọ tèmi ni Àjọkẹ́ Arógundádé aka Kòríkòsùn. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé bàbá wa Akíntóyè, Professor Akíntóyè, wọ́n sọ nǹkan tí wọ́n tó lọ, wọ́n sọ̀rọ̀ nípa discipline. And discipline yẹn dẹ̀ lè ní fẹ́ sọ̀rọ̀ nítorí tá bá gba orílẹ̀-èdè Yorùbá, a ní ìdí discipline gidi láti fi òfin múlẹ̀ nítorí àwọn èèyàn ẹ̀kọ́ táwọn èèyàn ń sọ ọ̀rọ̀ wípé àwọn ọ̀fẹ́ they don't want to go from fire pan to fire. Wọn ọ̀fẹ́ kò ẹrú pọ̀pọ̀ ẹrú kejì. Nǹkan tí mo dẹ̀ fi ń yé wọn ni wípé kò sí bó ṣe lè jẹ́ ilẹ̀ máa jẹ́ kó wọn lè jẹ́ ẹrú lórí ilẹ̀. That's number one. Number two ni wípé àwa àwọn comrade Bọ́lárìnwá wọ́n sọ ọkàn. Wọ́n ní wípé àwọn baba ńlá wa pé jagunjagun ni wá. Fúlàní ìbá ti mú wa lẹ́rú ti pẹ́ ṣùgbọ́n àwọn baba ńlá wa wọ́n fèsì wọn wọ́n dẹ̀ bá wa jà. Kí ni ó dé tí àwa ọmọ Yorùbá nísinsìnyí fún ìjà Fúlàní? Kí ṣe báwọn Fúlàní náà kí ṣe pé àwọn náà lórí mẹ́wàá àbí wọ́n lórí mẹ́jọ àbí wọ́n lórí mọ́kànlá. Àwa kan ó wà nínú ìtàn wa wípé àwọn baba ńlá wa they are great warriors. Why can't we face us? Bí àwọn baba wa kí Tọ́lá ṣe sọ wípé ọmọ bá ṣe ṣe wá mẹ́. Uncle, we lost the voice. Hello ọmọba. So ẹ̀yin èèyàn ṣe ṣe wá mẹ́. Ó wà ń bíbá iṣẹ́ ń gbọ́ mi. À ń gbọ́ yín. Okay. Màmá wa kan náà pè wọlé, wọ́n sọ contribution wa ni láti ké bàbá wa lẹ́yìn pé a ò gbọdọ̀ ṣojú pé ọmọ akọni ni wá. A ní àwọn ìbéèrè kan, àwọn èèyàn wá ń send ìbéèrè gan, bẹ́ẹ̀ làwọn èèyàn ti ń fi nọ́mbà wọn ránṣẹ́, àwọn tó ń fẹ́ darapọ̀ mọ́ ìlànà, ṣùgbọ́n a fẹ́ dáhùn bàbá wa lágara tó dá ti wà ní bíbá yẹn sìn ìjìnlẹ̀, ó ti tó wákàtí mélòó? Ó ti tó bí wákàtí mẹ́ta. Àwọn ìbéèrè gbàǹkọ̀gbì kan wà ní bíbá yìí tí wọ́n fi ránṣẹ́ sí mi o. Ẹ mú nǹkan tó ṣẹlẹ̀ mọ́, a máa wá ọjọ́ kan sílẹ̀ tí a máa gbé àwọn bàbá wa wá sí orí ètò. Tó bá ti kù bí ọjọ́ bíi mélòó kan tá a máa gbé wọn wá, ẹ ti máa prepare àwọn question yín, àwọn ìbéèrè yín lẹ̀ tí ẹ máa béèrè lọ́wọ́, because tá a bá ní ká fàyè lẹ̀ lónìí káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní béèrè ìbéèrè àní kúrò bí o tilẹ̀ máa fi mọ́ tí ó máa fi ṣú gbogbo nǹkan ló ní ètò. Wọ́n jẹ́ kí n sáré béèrè ìbéèrè yìí lọ́wọ́ àwọn bàbá wa. Ẹ ṣeun. Ìbéèrè tí wọ́n béèrè, wọ́n ní bàbá wa ẹ sọ̀rọ̀ nípa referendum pé àwọn tó jẹ́ pé non-Yorùbá tribes tí wọ́n fẹ́ràn Yorùbá tí àwọn agbègbè wọn sì kún ó súnmọ́ títí wa bíi Ẹdó, Èbìrà, Òṣì, Ìgalà, Núpé, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ṣé wọ́n máa ní àǹfààní láti participate nígbà tí referendum yẹn bá tiẹ̀ dé, àbí ó ní qualification kan tí èèyàn máa fi lè participate, ó láwọn kan tó gbọ́dọ̀ tọ́ sí? Àwọn ti diaspora ńkọ́, ṣé àwọn ètò kan lọ tó jẹ́ pé àti ẹ̀mọ́ category of people tó máa ní àǹfààní láti participate? Ó jẹ́ ìbéèrè tí ẹni yẹn béèrè. Àti pé ẹnìkan tún wá béèrè wípé kí ni likely period láti present case wa before United Nations, torí pé ẹ sọ pé ìrìn àjò yẹn kì í ṣe kò ń ṣe nǹkan wùrùwùrù bẹ́ẹ̀ yẹn pé a ní láti ṣiṣẹ́ rẹ̀ débẹ̀ ni, pé ṣó ní likely period tẹ́ máa lè sọ wípé okay o United Nations here we are or here we are. Ẹ jẹ́ ká mú pápápá torí ṣe mọ̀ pé mo sì tún ní ìpàdé mi pẹ̀lú àwọn láàárọ̀ ọ̀la lọ́dọ̀ wa ń bí so mo láti lọ prepare fún yẹn náà. Ṣe rọ́rọ̀ àkọ́kọ́ pé àwọn Ìgbìrà, àwọn kí lorúkọ wọn náà, gbogbo àwọn tó wà ní Kogi nǹkan kan táwọn kì í ṣe ẹ̀yà Yorùbá pọ́nbélé, ṣe ráwọn yẹn ẹ jẹ́ kí Yorùbá kọ́kọ́ gbára ẹ̀ lẹ̀ náà. Tí Yorùbá bá ti gbára ẹ̀ lẹ̀, ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, tó bá béèrè, tó bá satisfy condition, ẹ má gbàgbé pé ìlànà ọmọ Oòduà
kọ́ ni gbogbo Yorùbá o àwọn ẹgbẹ́ mi wà oríṣiríṣi àwọn èèyàn ẹ̀dùn wọn sì wà ń bẹ̀ o tẹ́ pé gbogbo àjọ máa jókòó ni tájọ máa pinnu pé ok àwọn eléyìí o a lè gbà wọ́n wọlé àwọn eléyìí a lè gbà wọ́n wọlé a ti sọ̀rọ̀ ìṣẹ̀kírì ìsìn ìyẹn clear ṣùgbọ́n àwọn tó yẹ pé wọn ò kì í ṣe Yorùbá by ancestry tán dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ Yorùbá nation ó lè ní ìpinnu tájọ máa ṣe pẹ̀lú wọn tẹ́ pé wọ́n fi lè darapọ̀ mọ́ wa torí a lot of them will be looking for the Yoruba power for protection. ṣé wọn pé Yorùbá lágbára gan àwa lákan sọ́ra wá di yẹpẹrẹ tá a sọ̀rọ̀ àwọn di bọ́ọ̀lù tí aráyé ń gbá ṣùgbọ́n tí Yorùbá nation bá ti wà tí defence force wa tó nípọn dáadáa a lot of countries a lot of little nations we want to come under us a ṣèpàdé kan sí ní last week bàbá kan wá ó lóun àpọ̀ ìyẹn Ondo state náà ti wá àpọ̀ ìtẹ̀mí mọ̀ ìjọ ni wọ́n ó ní náà ó nífẹ̀ẹ́ làwọn ti wá ṣe mọ̀ pé wọ́n ti ń darapọ̀ mọ́ wa díẹ̀díẹ̀ nìyẹn so ìyẹn máa wáyé then nípa àwọn èèyàn tó fẹ́ nípìn nínú referendum àwọn wo ló qualify láti nípìn nínú referendum referendum Yorùbá only Yorùbá ni o ṣùgbọ́n Yorùbá tó yẹ pé ó jẹ́ Yorùbá tó dẹ̀ wà ní diaspora a máa ẹ mọ̀ pé ẹnìkan ò fi jà wá dé gbogbo àná la máa jọ jókòó tá a máa jọ ṣe tá a máa jọ pèrò bí a ṣe máa ṣe àwọn planning pé báwo làwọn èèyàn wa tó wà ní òkèèrè báwo náà ṣe máa nípìn nínú referendum yẹn ṣùgbọ́n referendum tí United Nations ń bọ̀ wá ṣe yẹn ẹ mọ̀ pé a máa ṣèpàdé pẹ̀lú United Nations gbogbo pàtí tá a bá ṣe pẹ̀lú wọn àmọ́ bá a ṣe máa fi àwọn ẹ máa bá yẹn máa jẹ́ kí kó kárí káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè tí Yorùbá ti pọ̀ sí tó yẹ pé wọ́n lè nípìn nínú referendum yẹn gbogbo ẹ̀yẹn la ṣe máa ṣe we will still perfect all those ones àti perfect wọn tán then lórí the last question pé ìgbà wo ló likely ṣe rí by gbogbo nǹkan tá a ti kà á lẹ̀ yẹn bí mo sọ fún yín ìwé yẹn ti fẹ́ kún so ẹ jẹ́ ká máa wo towards the end of the year ká má tanra wa jẹ ṣùgbọ́n mi ò lè sọ̀rọ̀ tán mi ò lè fi gbogbo ahọ́n sọ̀rọ̀ yẹn torí ìpàdé la ṣe wà oríṣiríṣi àwọn give and take la ṣe ń ṣe gbogbo ìwádìí oríṣiríṣi náà la ṣe ń ṣe tá a ṣe fẹ́ fi kún gbogbo ìwádìí wa kíwé yẹn lè kú ṣùgbọ́n àwa gan ẹ mọ̀ pé gbogbo ìgbèkùn yìí ti sú wa so we are in a hurry but we want to make haste slowly and do all the needful crossing all the T's and dotting all the I's so that gbogbo yẹn à ní tún ìrìn àjò ìrìn lẹ́ẹ̀kan sí bí Scotland ń sìn wọ́n ń tún ìrìn àjò ìrìn lẹ́ẹ̀kan sí àwa ò fẹ́ tún rìn torí ó ti sú gbogbo wa so that's why we are taking our time to really do a good solid fantastic job ó jẹ́ bó ṣe jẹ́ mà. ẹ ṣeun bàbá mi ṣùgbọ́n kẹ́ tó lọ lórí ìgbé yẹn ṣé ó ní nǹkan kan tẹ́ ti ń ṣe láti rí i pé nígbà tẹ́ ti sọ pé àwọn ọmọ Yorùbá ni wọ́n máa ní ìpín nínú referendum yìí kí ni ìgbésẹ̀ àbí ó ní ìgbésẹ̀ tẹ́ ti ń gbé so that ẹni kò ń ṣe ìlànà nìkan ló máa participate so that kí gbogbo àwọn ẹgbẹ́ yòókù náà kan lè fi inú wa dùn gbàtà gbọ́ bàbá wa tí wọ́n sọ pé àwọn àti Lógún Ọ̀fẹ́ wọ́n sọ̀rọ̀ wọ́n jọ ṣe meeting wọ́n ti di bí ẹ̀mẹ́ta báyìí ṣé àwọn nǹkan bẹ́ẹ̀ náà ṣì ń lọ tó jẹ́ wípé gbogbo ẹgbẹ́ OPU kinní kan o igbá ni o gbogbo yín máa parapọ̀ ká lè torí ẹ sọ pé kinní referendum yẹn petition yẹn àbí post yẹn ó gbọ́dọ̀ kún lẹ́kùnrẹ́rẹ́ kí wọ́n tó lè sọ pé lóòótọ́ a ti ṣetán a fẹ́ lọ. ok ṣe rí àwọn ẹgbẹ́ kàbìtìkàbìtì bíi Afẹ́nifẹ́re bíi eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ pé àwọn jẹ́ olórí fún and so on and so forth. Àwa àti Ààrẹ Gani Adams àti mọ́ra ń sìn àti mọ́ra fọ̀tọ̀ ẹgbẹ́ àti 25 years so kì í ṣàjòjì ara wa a jọ bẹ̀rẹ̀ gbogbo self determination struggle yìí ni so gbogbo àwọn yẹn àjọ à ń ṣe afẹ́ kí ìpàdé yẹn kó máa dán sí torí ó kù díẹ̀ káàtó ń gbà kan so ṣùgbọ́n bọ́rọ̀ ṣe wà ń sìn gbogbo wa la ti ń bára wa sọ̀rọ̀ tá a fẹ́ pa ọgbọ́n pọ̀ ká lè fi délẹ̀ lérí papọ̀ so one way or the other àwọn ẹgbẹ́ ẹ má gbàgbé pé ìlànà ń sìn ló lẹ́gbẹ́ tó pọ̀ jù gbogbo ẹgbẹ́ wọ́n fẹ́ wọ́n sábẹ́ bàbá Akíntóyè ní gbogbo àwọn èèyàn wọ́n fẹ́ farajọ ìlànà ọmọ Oòduà ní
So one way or the other, we are coalescing. We are all coming together. Because Yoruba, we are very funny people. Education makes a people easy to lead, difficult to enslave. But till Yoruba get here right, our education is going to make some people easy to enslave us, easy for them to enslave us, and difficult for us to get out. So education is an unknown thing that we mobilize. So àwọn gbogbo àwọn èèyàn wá ń sìn ọ̀rọ̀ ti yé wọn, ẹ wá rí pé gbogbo wa ń sìn làwa ń papọ̀. Táwọn a rí pé òṣùṣù ọwọ̀ ó ṣòro láti ṣẹ́, ṣùgbọ́n ẹ yọ ìgbálẹ̀ kan ẹ mọ̀ pé a máa kan ni. So òṣùṣù ọwọ̀ yẹn ni gbogbo wa ṣe ń ṣúra wa pọ̀ ń sìn ká lè rí gbogbo kíní ìṣe lẹ́ẹ̀kan. Ẹ ṣeun sà. A ní ìpè kan lọ́dọ̀ tiwa ń bí. Bàbá wa ẹ káàbọ̀ sórí ètò. Lákòókò ẹ má bínú gbogbo ẹ tó ń bá. Ẹ káalẹ́ sà. Orúkọ yín ibi tẹ́ ti ń pè wá, then kí ni ìbéèrè yín ní kíákíá? Orúkọ tèmi Olúṣọlá Adébíyì láti ìlú Germany. Ẹ káàbọ̀ sà. Ok, mo dúpẹ́ lọ́wọ́ àwọn atọ́kùn ètò yìí àti gbogbo àwọn bàbá wa tó ti tọ́ wa sọ́nà látọ̀ ìrọ̀lẹ́. Gbogbo ojú mi ń dùn gidigidi gan. Ṣùgbọ́n mo ní bóyá ìbéèrè ni o àbí mọ̀ràn ni o. Lórí ọ̀rọ̀ bá ṣe máa jẹ́ òṣùṣù ọwọ̀ àwa ọmọ Oòduà, bá ṣe máa dira mú gbọ́ òṣùṣù ọwọ̀. Mo gbọ́ ìtàn nípa ègún kan tí ó ṣẹlẹ̀ nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò tán ṣígbá fún àwọn ọba àrólé. Mo fẹ́ béèrè pé ìgbésẹ̀ wo là ń ṣe torí àwọn àpẹẹrẹ ègún yẹn à ń rí Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀ níbikíbi ló ń ṣẹlẹ̀. Ó ti yé wa. Nígbà ìpè míì mọ́ kí àwọn bàbá wa wọ́n sáré bá wa dáhùn ìbéèrè yẹn torí àsìkò wa. All right. Ṣe rọ́rọ̀ èpè àólẹ̀ ẹ lọ dànù ẹ dà sínú omi. When the people are not ready to liberate themselves, wọ́n máa wá excuse kan pé èpè kan jà níbì kan. Gbogbo èpè yẹn nǹkan láti ń bá fà á láti 1996. Gbogbo ẹ̀ láti lọ ṣe ètùtù, láti lọ ṣe àdúrà. Mo pẹ̀lú àwọn tó lọ sí orí òkè méje lórí ọ̀rọ̀ tá lọ gbàdúrà ń bẹ Christianity. Àtúgbà àwọn kan dìde náà tó lọ ṣe àdúrà ní mọ́ṣáláṣí. Àwọn kan dẹ̀ tún wà tó yẹ pé agbẹ́dìde tó lọ fi ìpò àólẹ̀ yẹn tó lọ sí orí àólẹ̀ fúnra ẹ̀ tó lọ ṣe gbogbo ètùtù ìṣẹ̀ṣe tó lọ ṣe ń bẹ̀. So gbogbo yẹn ẹ wo, why do you think that the trend of the Yoruba nationalistic movement is moving at such a rapid rate? Àti sọ gbogbo èpè yẹn di eérú, àti dá gbogbo ẹ̀ sínú omi. So forge on relentlessly towards your liberation. You only have one opportunity now, and this is it. So ẹ jẹ́ ká gbàgbé pé èpè kan èèyàn kan ṣépè kan bí kan ṣe gbogbo ẹ̀ ó ti di tàn, ó ti di nǹkan tó ń wọ́nlẹ̀ ẹ gbàgbé ẹ̀. So that one is not a problem anymore for us. When we are ready now for our liberation and we are getting it. Believe that. Ẹ ṣeun púpọ̀ bàbá wa. Láti kín bàbá wa lẹ́yìn, ẹ wo àwọn Amẹ́ríkà ńgbà tí wọ́n fẹ́ jà tán fẹ́ gba òmìnira, àwọn 5 péré ni wọ́n bẹ̀rẹ̀. Mo yọ ọmọ Yorùbá tó ti dìde lẹ́ni ni. Ìgbà tí Cuba àwọn mélòó ni wọ́n dìde. Jẹ́ á gbàgbé nípa ìpè àólẹ̀ ká tẹ̀síwájú. Gbogbo wa kọ́ lájọ máa bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Àwọn kan máa bá wa láàárín àgbèdè méjì ọ̀nà. Àwọn kan á bá wa ńgbà tá a bá fẹ́ parí. Tá a bá ń sọ pé ẹnu Yorùbá òkò, a jẹ́ pé àwa gangan fúnra wa gan ẹnu wa fúnra wa òkò. Ṣùgbọ́n àwọn tẹnu wọn òkò jẹ́ fi wọ́n lẹ̀ wọ́n bá wa wájú. Ẹni tó bá lè bá wa, ẹ̀dá tí ò bá lè bá wa náà, ẹ jẹ́ ká máa ṣe lọ. Nígbà tá a bá débẹ̀ tán, ayé gbogbo wa pátápátá pé ẹ wo gbogbo ẹnu kò sórílẹ̀-èdè tẹnu wọn lè kò tán ká má wulẹ̀ tanra wa. Ẹ ṣeun púpọ̀ bàbá wa. Ọmọ ọba jẹ́ á máa palẹ̀mọ́ díẹ̀díẹ̀ lórí ètò lónìí. Bẹ́ẹ̀ni o.
tó ẹ wò ó lágbára lónìí a kí àwọn bàbá wa àti màmá wa ó tẹ̀yẹ kí ẹ wò ó bàbá mi kan ti ń sùn bẹ́ẹ̀ ni wọ́n yán mo ní àlàáfíà ní bàbá wọ́n gbìyànjú torí àgbà ní tara wọn ẹ wò àwọn màmá wa yẹn wọ́n sùn wọ́n á ti ṣe mítí oríṣiríṣi lẹ́ẹ̀ni yìí ojoojúmọ́ dẹ̀ ni ẹ gbọ́ bàbá wa náà wọ́n tún fẹ́ ṣe mítìn aago 6 àárọ̀ tẹ́ tún máa bá wọn pàdé ní kínní ẹ wò ó in fact Ọlọ́run nìkan ni agbára àti okun wa a kí gbogbo wọn a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá ààyò ẹnikẹ́ni sílẹ̀ àti bàbá wa Akíntóyè Banji Stephen tí wọ́n ti yọ̀ǹda tí bàbá ti lọ sùn kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn a dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n á kó wa jẹ wọnú ilẹ̀ lérí yẹn báyìí a dúpẹ́ lọ́wọ́ màmá mi Olúwaṣọlá Sàlàkọ SS màmá pè yín SS mi ẹ ṣeun gan ni may the Lord continue to strengthen you ẹ ní ṣìṣe ẹ ní ṣílẹ̀ bẹ́ẹ̀ bàbá mi tèmi ta ẹ wò ó mi lè sọ̀rọ̀ yín tán pọ̀ a dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa George Akínọlá ẹ ṣé gidi gan ní gbogbo ìgbà wa kò ní rẹ̀ yín o kò ní ṣubú ogun òdẹ ní borí yín kò ní borí gbogbo wa gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo náà ló ń kó jáde gbogbo wa báyìí kájọ ń rojú ara wa a máa kóra wa délẹ̀ lérí ṣé wá rí àwọn bàbá mi má jẹ́ kó dùn mí bàbá mi Ọmọ́tọ́ṣọ́ bàbá wa ìjìnlẹ̀ ràn mí lọ́wọ́ náà kí ló ń ṣẹlẹ̀. bàbá wa Bọ́lárìnwá pásítọ̀ májẹ̀kódùnmí olùṣọ́àgùtàn bàbá wa Yọ̀ǹbọ̀ láti ìlú Amẹ́ríkà déwòye bàbá wa Akínọlá George bàbá wa pòfẹ́sọ̀ bàbá tó rò tí ò fẹ́ sọ mọ́ bàbá wa Akíntóyè. pátápátá a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mídíà wa inú mi dùn ẹ wò ìṣọ̀kan máa dùn ìfẹ́ dùn bàbá wa Heritage. ODTVR Heritage TV Crystal TV mélòó ni kákà nínú eyín adípèlé wọn ní àfidí ẹlẹgbọn tẹlẹ Ọlọ́run ọba ní bá wọn gbọ́ tiwọn Ọlọ́run abá gbogbo wa gbọ́ tiwọn pátá. àwọn bàbá wa láti South Africa yẹn a dúpẹ́ lọ́wọ́ yín the African Portal Radio TV a dúpẹ́ gidigidi lọ́wọ́ ìjìnlẹ̀ bámbámbám àwa nìyẹn bá. a dúpẹ́ lọ́wọ́ gbogbo alága bámbám ìlànà mídíà. ọmọ ọba agbólóhùn bí ọ̀jẹ̀. ẹ ṣeun gan ni bàbá mi. ẹ bá ti ń gbọ́ apèdè bí ẹni ńlá yẹn ẹ̀yin olólùfẹ́ wa àwọn náà nìyẹn o láti ìlú Amẹ́ríkà ibẹ̀ ni wọ́n fi ìkàlẹ̀ sí tí wọ́n ti ń dábí ẹdun tí wọ́n rọ̀ bí òwe. ẹ ṣeun bàbá mi ẹ ṣeun a dúpẹ́ gidigidi ni ibi ìlà máa fi àdàgbà ètò lé lónìí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè la wá kí pátápátá àwa gan a lè ṣe nǹkan kan láìsí yín bẹ́ẹ̀ ni ta ni wá àmọ̀rọ̀ àmọ́ Ọlọ́run ló ní ọ̀rọ̀ òun ló ń fún wa òun la máa fi ìbà yẹn fún torí pé kíni tó bá ní kẹ́nu yẹn má gbé kò sí ní tá a fẹ́ fi ṣe tó bá ní kójú yẹn má ṣí kò sí ní tá a fẹ́ fi ṣe kábíyèsí Olódùmarè adúpẹ́ tòní a sì tún dúpẹ́ pé lọ́la ẹ̀ tún máa tẹ̀síwájú nínú ayé wa ti ní orí ìran Yorùbá a mọ̀ wípé gbọ̀ngbọ̀n ilẹ̀ ń tì wá lẹ́yìn fún òmìnira wa gbogbo ọmọ káàárọ̀ òjíire ẹ má sùn o má jáyà torí pé kíni ilẹ̀ ìlérí yẹn ó ti di dandan ká wọnú rẹ̀ ẹ má ṣí ẹ lọ ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn gbogbo ẹ̀yin mídíà ẹ jẹ́ ká parapọ̀ ẹ jẹ́ ká finú tánra wa ẹ jẹ́ ká sì ná owó wa ẹ jẹ́ ká ná gbogbo ẹ̀ tá a bá fi lè gbára wa nínú oko ẹrú yìí ò ní jẹ́ ká ṣe the sovereignty of YorubaLand belongs to Yoruba people èmi àti ẹ̀yin ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ lẹ́ni pé èmi àti ẹ̀yin ìjọba wa òmìnira wa àkóso ilẹ̀ wa ọwọ́ tiwa gangan ló wà á ní pé ẹnikẹ́ni sí ǹjẹ́ ẹ ti ṣe tán ṣé a fẹ́ wo palẹ̀ ni àbí a fẹ́ gbèrò padà ṣé a fẹ́ dá dúró ni àbí a sì fẹ́ tẹ̀síwájú nínú oko ẹrú ìbéèrè yẹn ò ní kẹ́ jẹ́ ká lọ ṣiṣẹ́ lé lórí bàbá mi ìjìnlẹ̀. ẹ wo ọmọ ọba ẹ jẹ́ tún fìlà mi gẹ̀ kí n kí àwọn èèyàn wa lé ẹ má bínú o àwọn ìkálẹ̀ ni wọ́n máa ń kọ orin kan wọ́n ní yọ̀túnwẹ́ òhì jóhìwẹ́ ọ̀tọ́ o jáwá pa ara wa pọ̀ o jáwá di ọkàn ṣoṣo ìyẹn ni pé kọ́tún òwe òsì kó sí òwe ọ̀tún ká para wa pọ̀ ká di kan ṣoṣo ọmọ Yorùbá pátápátá adúpẹ́ pẹ́ òkun adúpẹ́ pẹ́ ọ̀sán gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa tẹ́ dìde lónìí láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ̀ nírun gbé sọnù bí ò ṣe bí ọmọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá tẹ́ wò wá lónìí ojú tẹ́ ẹ fi wò wá ò ní fọ́ bẹ́ẹ̀ náà ni etí tẹ́ ẹ fi gbọ́ wa kò ní di o láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba gbogbo abiyamọ ayé ẹrù tábíyamọ ayé ò kì í tú Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbé wá ka yín mọ́lé o
láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ilé kókó ń tagbé àjò lè dùn kó dídẹ ọmọ rẹ̀ wò ó ilé ẹyẹ bá ilẹ̀ yẹn ń lọ ẹ wá sọ fún wọn àwọn ọ̀tá ilẹ̀ Odùduwà tó ní ànídélẹ̀ ìlérí ẹ wá wí fún wọn wípé igba ọkọ igba àdá wọn bókè dìtẹ̀ lọ́jọ́ sí òkè òjẹ òkè òmu òkè báyìí lórí ẹ̀yìn gbogbo wọn ìkeke ní lékè ọ̀kẹ́ àwa báyìí la máa lékè àwọn ọ̀tá wa adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa pátá tẹ̀dìdè lónìí o láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ wò ó wọ́n ní ọ̀pọ̀ akàn afẹ́fẹ́ ní gbé lọ. ẹ jẹ́ àfijọ́ ẹ̀ wò orí kan tiẹ̀ wọ ẹ jẹ́ àfi gbá àwọn bàbá wa kán lọ sun àlàáfíà àtàwọn màmá wa kán lọ sun àlàáfíà. Bóyá ẹ gbé sókè. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ń gbé sókè. Àwa la làwọn lójú àwa la jẹ́ kán já sí oyoyoyoyo. Àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Odùduwà. Ayé wa o. Àwọn ọmọ Yorùbá. Ayé wa o. Àmọ́ ṣá ẹ jẹ́ ká fura ká fìmọ̀ ṣọ̀kan ayé bára wa jà. Pánsá ò fura pánsá fi já síná. Ajá ò fura lájà fi jì. Odùduwà gbè wá o. Àwọn ọmọ Odùduwà. Ayé wa o. Àwọn ọmọ Yorùbá. Ayé wa o. Àmọ́ ṣá ẹ jẹ́ ká fura ká fìmọ̀ ṣọ̀kan ayé bára wa jà. Pánsá ò fura pánsá fi já síná. Ajá ò fura lájà fi jì. Odùduwà gbè wá o. Tán bá ń sọ̀rọ̀ nípa ọ̀làjú. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ nípa ọ̀mọ̀wé. Àwọn ọmọ Yorùbá ni. Wàláì tán bá ń sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ níbi kágbáfẹ́. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ níbi kájayé. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ nípa kátẹpá mọ́ṣẹ́. Àwọn ọmọ Yorùbá ni. Àwa la làwọn lójú àwa la jẹ́ kán já sí oyoyoyo. Odùduwà gbè wá o. Gbogbo ọba aládé. Ọmọ ọba gẹ̀fẹ̀lẹ̀ ó wé gèlè sórí ó dúró wáwá wọ́n fìlẹ̀kẹ̀ sọ́rùn àbẹ́ẹ̀rí bójú ṣe gúnrégé àṣà Yorùbá èdè Yorùbá ká sọ̀rọ̀ káyọ̀ kò mọ́ òkun ẹ̀ ká sọ̀rọ̀ kó dúró wámwám ṣé tàṣàyàn ọ̀rọ̀ ni ká sọ ni àbí tí a kàn lo èdè ṣé tòwe ni ká sọ ni àbí ibo ni àbí ìkínilédè Yorùbá kò sí iṣẹ́ kan ìgbà kan àsìkò kan tàbí sáà kan tí Yorùbá ò ní bí wọ́n ṣe ń kíni lọ́tọ̀ọ̀tọ̀ béèyàn bá yaṣọ lásán ó ní bí Yorùbá ṣe kí wọn o béèyàn ń ṣe gá ó ní bí Yorùbá ṣe ń kí wọn béèyàn ń jẹun lọ́wọ́ ó ní bí Yorùbá ṣe ń kí níbẹ̀ béèyàn ń ṣoúnjẹ gan èèyàn dáná lọ́wọ́ èèyàn fẹsẹ̀ kọ́ ó ní bí Yorùbá ṣe ń kíni tòyìnbó àwọn olóyìnbó ni pé good morning good afternoon good night ó tán ṣùgbọ́n Yorùbá wọ́n á kíni láàárọ̀ wọ́n á kíni ìdájí wọ́n á kíni ìyálẹ̀ta wọ́n á kíni lọ́sàn-án wọ́n á kíni nírọ̀lẹ́ wọ́n á kíni lálẹ́ wọ́n á kíni láṣálẹ́ wọ́n á kíni láàjì ẹ rí pé àṣà wa pé ìṣe wa pé èdè wa pé gbogbo ohun tó jẹ́ ti Yorùbá pátápátá òun ló pé tó yàtọ̀ sí gbogbo àwọn àṣà tó kù pátápátá ẹ wo ọmọ Yorùbá ilé ti tó lọ ilé kòkó ń tagbe ẹ ṣe gan. Tó
gbogbo ẹ̀yin èèyàn wa ó dàárọ̀ ibi la máa dúró sí o ẹ má bínú sí wa tó bá tún di ìgbà míì ní ìgbà tá a máa béèrè ìbéèrè wa gbogbo ẹ̀yin tí ẹ lè pè wọ tẹ́ ẹ̀ ń pè wọlé tí a gbé kọ́ọ̀lù yín ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wa àwọn bàbá yìí wọ́n ní láti lọ sùn a kí gbogbo yín o ẹ̀yin bàbá wa ó dàárọ̀ o màmá wa ó dàárọ̀ o ẹ̀yin mídíà wa ó dàárọ̀ o gbogbo ọmọ Odùduwà ká sùn re ká jí re lágbára ṣe Elédùmarè. Ẹ má gbàgbé tẹ́ ẹ bá fẹ́ sùn kẹ́ ẹ díjú o. Ó dàárọ̀. Ẹ jẹ́ akọrin Odùduwà ká tún máa lọ. Ọ̀nà àlà pérégede fún wa. Ọ̀nà àlà pérégede. Ẹ fún wa lórin Odùduwà ká máa lọ. Okay. Yorùbá. Àkórí adé o pẹ̀lú ìjòyè o. Délé Blanco ti gbórin dòde o. Délé Blanco ti gbórin dòde o. Ẹgbẹ́ òkìkí olókìkí olóríire. Ẹgbẹ́ òkìkí olókìkí olóríire. Délé Blanco ti gbórin dòde o. Délé Blanco ti gbórin dòde o. Délé Blanco ti gbórin dòde o. Ẹgbẹ́ òkìkí olókìkí olóríire. Ẹgbẹ́ òkìkí olókìkí olóríire. Odùduwà ò fọ́tẹ̀ túnṣe nìyẹn kò sóṣì kúrò bẹ́ẹ̀ ọmọ onílẹ̀ fẹ́ lò lẹ́ o.